mo mà tún kí wa káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè tòní o l'Abala Lerefe náà la gbà yọjú o àwa náà kúrùsì wọnú agodo ìròyìn lónìí ni pẹ̀lú skútà ìkànnì àwọn ọba yín ní Nàìjíríà rèé o atúwàṣe of Warri ọba Warri lẹ́ǹwó yìí lórí skútà àwọn kan lọ́mọ kékeré ló ń ṣe mo níbò lẹ́sìn ní ọmọ kékeré ló ń ṣe. àwọn kan ní ó yẹ kó ti mọ̀ wípé orí oyè tó ń wà kó yẹ kó mọ̀ ṣe báyìí mo nílò òyìnbó àmọ́ ń gùn skútà ò mọ̀ wípé èèyàn kan ó wà lórí oyè kan àbí òsì lórí oyè ní tó bá ti máa rọrùn fún wọn ní kó gun o mo ní ẹ fílẹ̀ o ẹjẹ́ ó jẹ́ ayé ọba rẹ̀ pẹ́ ibi tí ayé ti bá ní ti ń jẹ́ bó bá sì ṣubú fúnra rẹ̀ náà ni ó dìde ṣùgbọ́n títì tuntun ni kò sí gálọ́ọ̀pù ńbẹ́ ẹjẹ́ kó ńbẹ́ ẹjẹ́ wá dẹ́kọ̀ Dirty December rèé o wọ́n ní Dirty December ń fi ojú àwọn èèyàn hàn ìmọ̀ o wọ́n ní bọ́n ṣe ń gbádùn ara wọn tó wọ́n ní tráfíìkì ò jẹ́ kán rí mú mi Èkó lẹ́ ń wò yìí Òzìbà Mbàdúwe gangan lẹ́ ń wò yìí ní Island abẹ́rí bó ṣètò rẹ́rẹ́rẹ́ súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ó ń sún díẹ̀díẹ̀ náà o ṣùgbọ́n Dirty December tún wá dákun bẹ́ẹ̀ náà la rí Burna Boy tó náà rè kó àwọn kẹ̀kẹ́ ológere ẹlẹ́sẹ̀ mẹ́ta àbí ẹlẹ́sẹ̀ mẹ́rin tán máa ń lò ní ibi tán ti máa ń gbá golf ló náà rè kó jọ mo ní bó ni ó ṣe kọjá ń bí mo sì ṣe ń wo traffic mo sì miss traffic I miss you traffic Ìkòròdú ni ẹ wá rè wo ilé ìkéré jọjọ àwọn èèyàn ti jó epo lọ epo tó wọ́n tán ló ga nǹkan sí ẹ Nàìjíríà ṣùgbọ́n nínú gbogbo tírátíra náà kan ti ń dúpẹ́ o wípé ẹ̀gbọ́n àwọn ò lè wálé wọ́n ní wọ́n fi nǹkan ránṣẹ́ ìkànnù àwọn tó fi nǹkan ránṣẹ́ ó ní Italy ló wà wọ́n wá bá kó bàtà ránṣẹ́ ojú sì ń gbà mí tí ẹ̀jẹ̀ àgbọ̀ bó ṣe lọ Dirty December náà ni o. Yado fiji wege ni mona na biesi abiesi amena se fi ebo wa mugbo e asilo. What's this? Afa, the open now. But let's try the shoe. See miracle, but thank you. But thank you. But the rest, you fuck carry on. Master the way they be. Me do the 10 euros now. Me do the 10 euros. If I was sending the 10 euros. Àwọn ọmọ yìí bọ̀dá náà àwọn kìíní tó ń da aṣọ sí ń bí gan-an béèyàn lọ ọbẹ̀ yóò raṣọ gidi kó ìran ìtàlùkọ́lẹ̀ nìyẹn wà ó parọ́ fún ọ ni kí ló dé reaction mọ́ mi Tóyin nọ́rì ni mò ń wò bí mò ń fojú ẹ̀mí wò pé bó lẹ sí rí àti sí ó dá ibi tá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́ náà lárábìnrin kan ti pariwo pé ẹ̀yin just come back ẹ padà lọ́bi tẹ́ ti ń bọ̀ o ẹ kò wó wá mọ́tò gbẹ̀ngbẹ̀ngbẹ̀ tẹ́ ń gbé kiri àmọ́ bóyá ẹ yá ni ẹ wá fi dá tráfíìkì lẹ̀ ẹ ń disturb àwọn ẹ padà síbi tẹ́ ti ń bọ̀. I just got back. At this point, you people have to go back. What is all this? Everywhere is blocked. There is no road. I told you guys just came. Don't be so carry money come. You come empty-handed, still come block road. What is all this? Please go back. Go back, I beg. I've missed my nails appointment. I've missed hair appointment. Now lashes. Now I pray I don't miss my lashes appointment. Eh? Just carry big cars. Come back. Empty pockets. Go back, Idare. Go back. Go back. I didn't buy Chicken Republic land. I saw hunger for finish me. Eh? Very last month. Jesus. Go back. ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan náà tó wá látàbúrọ̀dù wọn náà múra wọn wá ní o arákùnrin kan lẹ́wọ́ yìí ó ti rèé ṣe arúmọjẹ hero àwọn olúwọlé olóhùn kó dání ni ó nítorí wọ́n máa ń disturb àwọn èèyàn àwọn tí bá ń bọ̀ látàbúrọ̀dù ní ẹnu bodè ní airport ó ní fake note lòun ó hà léèyàn lọ́wọ́ mo ló fẹ́ tán bá mú ọ lẹ̀ Nàìjíríà ní ìsìn ó tún sóòjú ara rẹ̀ kó fake kìíní kiri ní airport tán bá mú ọ ní ìsìn ìyá ni ó fi jẹ́ ọ. Yọ̀rọ̀ àlọ́yà àfẹ́ ràn lọ́wọ́ lọ́wọ́ wọn òkè àhọ́ náà mọ̀tí àhọ́ ẹni kan èsì àrẹ̀kọ́ bẹ̀rù ká fún tó àhọ́ tiẹ̀ tó ọgbọ́n tó lọ́wọ́. ó bẹ́ẹ̀ ìgbàmíláyè kí introduce àwọn tẹ́ ń wò àtọmọdé àtàgbà ọkùnrin lóbìnrin wọ́n ní àwọn tí wọ́n jí gbé ni o àwọn ajínigbé wọn bandits àwọn náà wá ń fi wọ́n hàn síwájú kámẹ́rà ní gbangba wípé kán mọ̀ rawọ́ ẹ̀bẹ̀ síjọba ẹran ti arábìnrin tá a gbé wá tó kó sọ́wọ́ àwọn Boko Haram fún bí ọdún 4 lọ́jọ́ sí oníbọ̀sẹ̀ sí fídíò àwọn náà rè ẹ wá wo àwọn ọjọ́ ọ̀la Nàìjíríà ẹ wà túnbọ̀ táwọn lórí yín nínú gbogbo bọ́n ṣe ń push propaganda kiri Kogi lélẹ̀ tún ti ṣẹlẹ̀ báyìí o ẹ rí wípé wọn èèyàn onídìí àti ṣépè fún wọn nídìí àti gbé gbètúgbètú síta fún wọn képè tó mú àwọn lórí yín síbẹ̀ náà kí wàá níṣẹ́ tán ń ṣe tán láwọn ń ṣiṣẹ́ tán láwọn ń ṣèjọba ń gbò jẹ́ wípé
ètò ààbò ní nọ́mbà 1 nínú iṣẹ́ ìjọba. Ekwa Church náà ló ti ṣẹlẹ̀ ní Kogi State, àwọn bandits ló pàréèdì wọn. Ẹ tiẹ̀ wá ara àwọn ọmọ kéékèèké yìí ẹ̀wọ̀n tó ń fojú àwọn ọjọ́ ọ̀la rí. Ó ṣe fún orílẹ̀-èdè yá sì kìlọ̀ fún wọn tó bàbá Sunday Igboho náà pa láriwo. In fact mo tún gbọ́ tí bàbá fohùn lẹ̀ tán sọ wípé ní Ìgbòho ní Ọ̀yọ́ wọn náà pa àwọn méjì kan wọn láwọn Fúlàní militant. Ó mà ṣe wà ìsílẹ̀ ológbò ilé di ilé èkúté. Kódà yóò sojú gbogbo wa, kò ní sẹ́yìn wa, yóò sojú wa. Ẹ jẹ́ kó ń bẹ́ẹ̀ jẹ́ wá dé Akwa Ibom ní Cross River, níbi tí arákùnrin tẹ̀ ń wò yìí ó ní party chairman wọn nínú ẹgbẹ́ APC náà bá gbé lọ ilé ẹjọ́, wọ́n fẹ́ lé pò ń bẹ̀ ló bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sókè wípé wọn ò ní dákẹ́ torí wọ́n ní béèyàn bá dákẹ́ tààrà èèyàn ò bá dákẹ́. òun gbìyànjú fún gómìnà wọn ṣùgbọ́n ẹni tí òun ní kó kìn lẹ́yìn ẹ̀gún ló fi sọ́wọ́. ẹ jẹ́ lo bí ìṣẹ́jú kan ká fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ bí. Loyal to him. I am the first state chairman to endorse a sitting governor and his deputy. In this country, the records are there. I have given my blessing to the governor. I cannot work against him again. And so people should know who Alfonso Sogaiba is. My character, my integrity. Even if the governor tells me today, I do not want you again, I will say, thank you, Your Excellency. What have I done? Even if he gives me no reason, I will say, let me go. But to go and allege, when I came and complained to you and the chief of staff, that chapter ESCO members and ward ESCOs came and complained to us in the party, and the minute of the party is here, I will send to you to scan and see that chapter chairman were not remitting the monies we normally give to them. And I carried out investigation and discovered that it is true. And I said, we will hold your salary until you come and explain why you are not paying your colleagues. And they turn around to accuse me, and you use that as a basis without withdrawing it. It is not fair to my image. It is not fair to my image. So when the national chairman intervened and said this matter should be resolved, he will take me to the governor. From the 9th, 10th, and 11th, I was always in the house of the national chairman, waiting to see my governor. My governor did not give access for me to come, only for the national chairman to tell me on the 13th, after I had received my invitation letter for this neck, that I should go and see my governor will work out an arrangement and compensate me, and I should resign. And I said, Your Excellency, you told us in a meeting day before yesterday that only NEC has power to make us resign. The NWC met on the 12th, and they said they have no power to tamper with NEC decision. Why should I go and do this? And he said, obey me. I said, okay, let me go to my governor. I sent a message to my governor. The evidence is here. He did not welcome me. And the chairman came back, I reported to him. He said, no, you must bring that resignation because the governor wants to compensate you. And I said, please, that's the only compensation I want. I don't need any money. I don't need any appointment from my governor. But now that you have told him that what the state did was wrong, tell them to withdraw that. And I will postdate my resignation to the 31st of this month, when the extension ought to have elapsed. I gave all these windows, but nobody took me serious. A day later, I saw that the party was trying to progress in error. And I needed to save the image of the party, not to progress in error. Because Article 7, Roman figure 10, which deals with our aims and objectives, Article 7, Roman figure 6, that also deals with that, tells us clearly, do not allow suppression and oppression. All right. Adìyẹ ń jẹ fún ara wọn ní ẹgbẹ́ APC ló ti ṣẹlẹ̀, ọ̀rọ̀ yóò ti yé yín. Ó ní chairman party wọn ní Cross River. Gómìnà wọn ò wá fẹ́ mọ́, kò fẹ́ mọ́ rárá, ṣe mọ̀ pé ó ṣe òun náà ti defect. So òun ló fẹ́ jẹ gàba tí ó ṣẹlẹ̀ nínú party APC nìyẹn. Gbogbo ilé ìtàn rò pé àwọn fi PDP pa ní ìṣẹ́ mọ́ ohun tí ó ṣẹlẹ̀, gbogbo àwọn tó defect tó já lágbára, àwọn tó wà ń bẹ̀ wọ́n á fẹ́ dissolve wọn, wọ́n á fẹ́ dissolve party yẹn. Ẹ ṣàgbọ́ tí bàbá kan ṣàlàyé fún wa lọ́jọ́ sí, wọ́n á dissolve irú Similaye náà nísìn tí eléyìí tó wà ń bẹ̀ tó jẹ́ APC chairman tó bá ń bẹ̀ tí tó bá fẹ́ yọwọ́ kí láǹkó ẹ̀ kúrò láwo yóò dissolve, wọ́n dissolve ẹ̀ kó ń lè rí mú mi ni. Nǹkan ó yan nínú ẹgbẹ́ APC á fi wọ́n pa wẹ̀ẹ́dẹ̀ dáadáa. Ó ń rúgbó bọ̀. Ó dẹ̀ jẹ́ àkóńbẹ́ jáde ọ̀dọ̀ Sheikh Gumi àtàwọn ìyekan rẹ̀, wọ́n ń sọ̀rọ̀ kan jáde lẹ́nujọ́ mẹ́ta yìí, wọ́n sì ń gbóhùn sókè. Ẹjẹ́ àkọ́kọ́ dọ́dọ̀ Yusuf, lára àwọn tí ọwọ́ bà lọ́jọ́ sí, ìmọ̀ ń sọ̀rọ̀ sókè gan tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ àwọn Northern Hausa Arewa nkankan. Wọ́n mú sọ́wọ́ lọ́jọ́ sí, wọ́n fẹ́ probe ẹ̀ lórí owó kan tán ní ó pààrọ̀ ọwọ́ lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ ilẹ̀ Hausa pariwo lé federal government lórí lábẹ́sẹ̀jọba olódòdó náà ni o. Àṣẹ ń tán mú pamọ́ ní gbogbo wọn. Òun náà ló ń jáde tó ń pariwo lẹ́nujọ́ mẹ́ta wípé
òun ò fọwọ́ sí kí wọ́n fi ogun ja àwọn agbésùmọ̀mí pé kán negotiate pẹ̀lú wọn ni kí wàásù nìkan ní sọ oníbejì ni wọ́n ìdá olójú méjì nídà òun àti Gumi wọ́n jọ lẹ̀pọ̀ ni wọ́n kọ̀yìn síra wọn wọ́n wá kọjú sọ́ọ̀mọ Nàìjíríà wọ́n wá ń sọ ọ̀rọ̀ kò bá kùn gbé wọ́n ń fi ọ̀rọ̀ ẹnu wọn da ìlú rú wọ́n ní kán máa reconcile pẹ̀lú àwọn Boko Haram àwọn èèyàn wá ń pariwo fatafata sókè pé kò sí ń tẹ́ fi ẹni tó jẹ́ mínísítà tuntun fún defence kò sí ní tẹ́ fi ṣe o ẹ fojú ẹ̀ hàn màbọ̀ ẹ̀yin náà lẹ́dí àpò pọ̀ tẹ́ ẹ jẹ́ kí wọ́n sáàkì ẹ̀. ṣùgbọ́n nígbà tí Ọlọ́run ó gbèsè rẹ̀ dé tó gbèsè rẹ̀ gbé yọ mutìyà gbé yọ ní orin tí mínísítà of defence tuntun ìyẹn Musa Christopher tó ti fìgbà kan jẹ́ CDS ló kọ padà wá sórí àga ó wá gboyè ńlá ẹ wá ń pè pé wípé kò gbọ́dọ̀ dáná yá wọn yóò sojú yín kò ní í ṣẹ̀yìn yín bẹ́ẹ̀ bá kóra yín kó wájú ẹ bá lọ àfi bí gómìnà tún ṣe ganu sí Mike ó ní they say negotiation does not work ó ní irọ́ ńlá ni irọ́ bàǹtàbàǹtà ó ló ṣiṣẹ́ láàrin government àti militant Niger Delta Greeks ó ní rádà it was war tí wọ́n gbé wá sílẹ̀ Haúsá wípé ogun náà wá gbé kojú àwọn wípé gbogbo àwọn làwọn lọ́mọ líle inú tèmi sàn dùn wípé gbogbo bí wọ́n ṣe ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ yànmọ́yànmọ́ lẹ́nu ara wọn báyìí kò sí ní tó kan Yorùbá ń bẹ̀ Yorùbá nìsan dá dúró ni ẹ wá jẹ́ a lọ sí ó sọ nǹkan mi ẹ bá ń tẹ ìkejì tó sọ sí ká tó lọ sọ́dọ̀ Lérè Ọláyínká ìyẹn agbẹnusọ Wike òun náà dá lóhùn. bẹ́ẹ̀ náà ni ó wá ní problems created by violence can never be solved by violence pé gbogbo ìṣòro tó bá fi ara hàn látàrí jàgídíjàgan àti wàhálà tó gun àtọ̀tẹ̀ wípé ẹ lè fi ogun àtọ̀tẹ̀ yanjú rẹ̀ mo wá bú sẹ́rìn ó ní ẹ lo àlàáfíà ni you will be gentle pé bẹ́ẹ̀ bá ti rí ejò tí ń bọ̀ ẹ̀yin kẹ́ ẹ ṣe bí àdàbà bí ẹ mọ̀ ṣe bí ejò mo ní wèrè lárakùnrin ó ní Allah is gentle ṣé Allah ló bá yín dá sọ̀rọ̀ lẹ̀ àbí ìsorúkọ Allah náà lẹ fi ń gẹ̀yàn lọ́rùn àbí ìṣe Allahu Akbar là ń gbọ́ tẹ́ fi ń gẹ̀yàn lọ́rùn ẹ̀yin mùsùlùmí alálàáfíà dà òkè ẹlẹ́yìn náà kọ̀yìn sí gbogbo ayé ti kọ̀yìn sí ẹjẹ́ wá gbọ́n tí Lérè sọ ó ní I think Dr. Ahmad ó tún fi doctor sí ráàyè Gumi knows what we all don't know about these terrorists in the north. Niger Delta militants made demands. They stated their grievances, which included oil pollution. What are the demands of the terrorists? Tán pa tán jí àwọn èèyàn gbé tán sì tún ń fipá bá àwọn obìnrin lò pọ̀ nílẹ̀ Haúsá. Gumi needs to be asked these questions. Ó ti ẹ̀dá abẹ́ bóyá kó bá wa pé àjọ DSS sí kán bí léèrè àti pariwo títí àti sọ bí ẹni wípé wọ́n lè dààmú ni àwa àmọ́dí tán fi lè dààmú bóyá ẹ̀gún pọ̀ lára rẹ̀ gbogbo ara kìkì ẹ̀gún náà fi lè mú àbí kò yé wa ó ní ìdí kan bí láwọn béèrè silence ìjọba ẹ wo àwọn ọmọ tá a fi hàn yín tán kó ẹ wò wọ́n ẹ wo ohun tí bandit ń ṣe bẹ́ẹ̀ náà ni bàbá Fágbèmísì náà jáde lánàá kọ́mọ̀dájọ́ kú fún wọn ni tí kankan náà àwọn ọmọ olórí yẹn bá wà nù àwọn ọmọ tán kó yẹn táwọn bandit tán showcase ṣé wọ́n á ní ẹnu àti sọ̀rọ̀ wípé kọ́mọ̀dájọ́ kú fún wọn ó dáa o ẹ jẹ́ àtẹ̀síwájú àròjọ mùsùlùkùn àmọ́ wò wọ́n ràn ìran ní ọ̀rọ̀ Nàìjíríà gbà lọ́dọ̀ tèmi báyìí. ó rẹ̀ já rìn gẹ̀rẹ́gẹ̀rẹ́ bí ẹni ẹgbẹ́ ń dùn ẹ jẹ́ àdọ́dọ̀ ọkọ ìyá Gumi Reverend Ezekiel Dachomo wọ́n lòun ló ti wá jáde tó sọ wípé wọ́n ti ń tágẹ́ẹ̀tì àwọn ọmọ òun o wọ́n ní wọ́n fún ọmọ òun ní admission ní yunifásitì wọ́n deny ẹ̀ ní admission lórí ọ̀rọ̀ tí bàbá wọn sọ wípé wọ́n ní bàbá yín ní pariwo genocide ẹ lọ kẹ́rì wọ University of Genocide tí bàbá yín dálẹ̀ mo ló ga o ara genocide náà rèé o deliberate tí wọ́n deny àwọn ọmọ kìrìsìtẹ́nì tán deny wọn ní ẹ̀tọ́ wọn nílùú ìlú kan náà tá a jọ pé nílùú wa kò sì ní í yẹ àwọn ará bíi ó dáa jẹ́ ń padà sórí ìran wíwò mi á fi ìran wíwò báyé wọn jẹ́ yóò sojú wa kò ní sẹ́yìn wa.
ṣe àṣẹ̀yìndè fún àwọn 12 tí wọ́n pa láìpẹ́ lọ́ndì 16 nínú ọ̀sẹ̀ tó kọjá yìí náà ni nípínlẹ̀ Plateau, ṣùgbọ́n a gbọ́ pé wọ́n ní àwọn Fúlàní wọ́n tún ya bò wọ́n. Mo ní Nàìjíríà sì ń wòran. Àwọn tí Gumi àti Yekan rẹ̀ tán ń wá negotiation àti reconciliation fún rèé o. Bẹ́ẹ̀ náà ni pásítọ̀ yìí ò sùn kò wó kò sinmi àti ẹ̀rí pásítọ̀ míì láti ilẹ̀ Yorùbá tàbí ilẹ̀ Ìgbò kan ti ẹ̀rí kún lọ́wọ́. Ṣe ní sàǹsìnkù sáà tí sàǹsìn àwọn èèyàn àwọn 12 tán pa láìpẹ́ yìí ní Plateau níjẹ̀tẹ́ on the 16 yóò ti ìjànkàn lọ́ndì 16 ni wọ́n tún wáá fẹ́ rí ẹ̀ràn báyìí o kí Gumi tó sọ wípé kò sí nǹkan kan nínú àwọn pósí tán lélẹ̀ pé afẹ́fẹ́ náà kó bẹ̀ wọ́n padà gbé Gumi gan fún ẹ̀ sínú rẹ̀ nítorí ó ń fẹnu rẹ̀ wá rọ́ọ̀fù gan ṣùgbọ́n níbi tí wọ́n ní wọ́n ti kóra wọn jọ pọ̀ sí wọ́n ní ṣẹlẹ̀ míì tún ṣẹlẹ̀ ń bẹ̀ mo ní wọ́n náà kófìrí wípé Fúlàní herdsmen lágbègbè ibẹ̀ náà wọ́n ní wọ́n ti lọ rẹ̀ rólẹ̀ wípé àwọn ti mọ̀ wípé wọ́n á wá sìnkú àwọn ò ní jẹ́ kán tún sin lálàáfíà. I'm reporting right now. We're here from the burial of the 12 people who were killed, and right now they're saying Fulani people are here again or something, and people are running away. I'm moving towards that direction. If anything is happening, we need to be able to get you the videos. We need to be able to get you there. We have one of our cameraman is over there. Abẹ́rẹ́ rí wípé ibi tí Nàìjíríà ń lọ yìí yóò dé sáà kan wọ́n ní tó bá lé àgùntàn kan ògiri yóò pojú ẹ̀yìn àwọn èèyàn ó mú destiny wọn into their hands tán máa gbèjà ara wọn wọ́n rè sin òkú àwọn tẹ̀sẹ̀ pa ẹ tún lọ yàbò wọn bẹ́ẹ̀. Abirú ayé wo lélẹ̀ Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ń lọ wọ́n ń bọ̀ bí ilẹ̀kẹ̀ dì wọ́n ṣe bí ẹni pé kò kan àwọn orí kí ló genocide ju eléyìí lọ ìwọ Ọlọ́run ẹ jẹ́ á wo díẹ̀ ń bẹ́ẹ̀ kẹ́ lè mọ̀ pọ́n Kristẹni náà pa Reverend Dachomo náà rè ṣe ètò ìkẹyìn fún wọn ń bẹ àti ẹ báwọn ti ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò tiẹ̀ lè lọ ṣé kò tiẹ̀ yẹ kán fohùn ránṣẹ́. Nigerian government have already handed us over to terrorists by saying there's no genocide. So now the terrorists are busting. So they are really working to send more of us in the grave. They have gone to America through Ribado, the NSA, with their team to water down that there is no genocide so that they will continue to keep in silence. And I know the world is not stupid or coward. They will say they don't know what is happening. Rather, the Nigerian government, Ribado and his team, they look stupid before the whole world. Yes. Coward. Yes, sir. Praying the day that I will come face to face with Ribado. Even in the mix of crowd, I will challenge him openly. Yes, sir. And God is going to give me that day that will confess. Amen. Tí a bá ń gbọ́ pé máa yóò rán wọn kò rán ìyá láyà wọn rárá kò sì sí nǹkan fi ṣe bí ọ̀pọ̀lọ́ ṣe ń yan níwájú ẹlẹ́gùsí ni wọ́n bí wọ́n dá kan fọwọ́ kàn àwa múròyìn kan bọ̀ níbi tí Sowore àtàwọn kan ńlẹ̀ Haúsá àtàwọn oníjàgíjà kankan tó ti ń rò pé àwọn ń fi àwa Kìrìsìtẹ́nì pa wẹ̀ẹ́dẹ̀ wípé sótàn bí ò tán ṣe bí àwa láre fẹjọ́ sùn nígbà tí USA wá ń bànú tán revoke visa ní ìsìn ṣe bí gbogbo Nàìjíríà ló bá àti Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì mo ní òótọ́ ni mo ní ṣùgbọ́n ibi tẹ́yìn gọ̀ sí àbí kí n mọ́ ti dàn án lóhùn bíi torí mo dán án lóhùn gan o àwọn èèyàn tán pa yìí o wọ́n ń fi ẹ̀mí àwọn èèyàn wọ́n fi ń ṣe value wọ́n fi ń ṣe ìdíyelé wọ́n gbé kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ visa ban bó ló ṣe jọra wọn èwo ló ní ìdíyelé jù tán bá ní báwọn lè ṣe máa ṣe your money or your life tán bá sọ wípé visa or your life kí ló sọ ó ní ó gba visa kan mú ẹ̀mí rẹ̀ ó dẹ̀ jáde nínú àkójọpọ̀ ròyìn mo dán án lóhùn díẹ̀. Headquarter FIRS lẹ́ ń wò l'Àbújá Federal Inland Revenue Service àwọn tó ń gbowó orí yín ṣàdédé la gbọ́ tán ní iná ṣẹ́yọ iná kọrin débẹ̀ mú níta ló mú máìkì fún nọ́mbẹ̀ ẹ̀yin ará bíi lóòjọ́ wípé ẹ ṣe àṣemọ́ṣe lórí ìwé tax ẹ sì ti yá ń kì í sàn náà jùlọ sí
kí n mọ̀ sọ́ntì mi ò ó ṣe wá jẹ́ dàí táìmù yìí náà ni wọ́n ṣe audit táìmù yìí náà là ń béèrè wípé ìwé tán fi lọ tọwọ́ bọ àjọṣepọ̀ pẹ̀lú orílẹ̀-èdè France lórí ọ̀rọ̀ owó orí ńkọ́ táìmù yìí náà la gbọ́ tán fẹ̀sùn kàn wọ́n wípé wọ́n ṣàyídáyidà lórí owó orí ọ̀tọ̀ ní tán gbé lọ ilé ìgbìmọ̀ asòfin ọ̀tọ̀ ní gazette tán lò ní ministry kí ló wáá dé tó jẹ́ dàí náà ní iná ṣẹ́yọ ní iléeṣẹ́ owó orí yín Nàìjíríà. ẹ jẹ́ akúnfẹ́ jẹ́ agbọ́rọ̀ arákùnrin yìí ó ní tóun bá jẹ́ pírẹsidẹ́ǹtì ó ní gbogbo àwọn tí ń ṣe rádaràda lórí ẹ̀rọ ayélujára ó lóun ó lé wọn wọlé òun ó fi pàṣán tó dáná wọn ó dárúkọ àwọn kan ó dàpọ̀ dárúkọ pẹ́là náà mo ní ibi tí ọgbọ́n rẹ̀ mọ náà ló sọ̀rọ̀ dé bó tiẹ̀ jẹ́ pé àwọn kọ́ńtẹ́ǹtì tán push ní Nàìjíríà lóòótọ́ ó rí bákan ṣùgbọ́n ibi tí àwọn èèyàn ti rọ́nà lọ nìyẹn nígbà tí ìjọba kọ̀yìn sí wọn tíjọba ò gbọ́ bùkátà wọn. The government to ban all those streamers. They are not in our society. They are not pushing out content that are not educative, that are not impactful. They are just there wasting their time and energy and deceiving young people. I saw a video of a primary school boy saying he wants to be a streamer. What do you want to be streaming? Like Ataife? If I am the government, I will ban all of them. And I hope they also persecute Pella, put them for Kiri. Maybe they persecute their way. ẹ jẹ́ wá gbọ́ díẹ̀ nú ọ̀rọ̀ under my put yín ó tiẹ̀ ti pẹ́ tá a ti gbọ́rọ̀ ẹnu rẹ̀ níbi tó ti sọ wípé gbogbo èèyàn kéèyàn tàbí ẹgbẹ́kẹ́gbẹ́ kan tó bá kóra wọn jọ lòdì sí Ààrẹ Olódòdó 2027 ó ní ìrìn àjò àlọ́ọ̀dẹ́ ló pọ̀n lé o wípé ó fẹ́ mọ̀ọ́mọ̀ fi okùn síra rẹ̀ lọ́rùn kó sì para rẹ̀. But today it's a different ball game. We are 28 states strong. Only a pool hell-bent on a map or an outright imposter can dare to challenge President Bola Ahmed Tinubu in 2027 elections. But we are in a democracy and people are free to contest elections. But elections are not won by noise or nostalgia. Elections are not conducted, to borrow the words of Obasani, elections are not conducted on Facebook or on Twitter. They are won by coalitions, credibility and conviction. With the experience of our president is our shield, and the lessons of the past is our guide. I believe that. gbọ́ kí ni wọ́n ṣe àwọn àbòkí tán máa fi p pé f náà bull lọ́rọ̀ kan náà lẹ́sìn bá lẹ́nu rẹ̀ yẹn o ṣùgbọ́n àwọn ò ráàyè tiẹ̀ láti tètè kúrò ní orí míkímí rẹ̀ kéèsì kó mọ̀ bá a kùn á ẹ já wa lọ sọ́dọ̀ ara àwọn tí ń bá wípé wọ́n ń pariwo ara àwọn credibility wọn la fi hàn yín o àwọn ọmọ kéékèèké tán jí gbé tán tọrọ pé kan wá gbà wọ́n lẹ̀ ẹ já dọ́dọ̀ Òbí Peter Òbí dán lóhùn. I have a son, he's 29. And I'm sure, when I said, because he lives in different parts of the world, he was born in the UK and he lives in the UK. And I tell people, since my son left university, I have never given him 1 naira. And he doesn't want 1 naira from me. Because he has a job. He has a physical support for what he does. And he lives it. And we have that relationship. How can Abia State governor be the best governor in Nigeria? Tell me what Abia State governor don't do for people. We reach half of what Edo State governor don't do for people. If I talk of best governor in Nigeria, when I talk of Edo State governor, Mona come Edo State, all the power line, the shops where the buildings where they don't demolish everything for the safety of the people. You can't even use the sand, go to fill all the holes where the GROA, where they Bini. Now they make unnecessary comparisons, say Abia State governor is the best. How is he the best? What has he done for the safety of the people? Edo State governor is the best. That's why Edo State people, they say they'll still vote Tinubu 2027 so that they'll feel secure this their governor again for his second tenure. Edo State governor say they put flyover for even places where not supposed to put flyover for the safety of the people. Ṣé pé wọ́n ti fi àríyànjiyàn báyọ̀ ọmọ Nàìjíríà jẹ́ lórí àwọn tí ò ṣe dáadáa fún àwọn aninilára wọn náà ń jà lé lórí o ilé ìdájú tèmi lọ ìwọ dájú wọ́n wá ó náà ń ṣe flyover síbi tí ò yẹ kán ṣe sí níbi tí owó wà lẹ́dẹ̀ẹ́ ibi ẹ wo ń gan bó ṣe rí ẹ wo ń gan ọtí sẹ́ ẹ̀ka lójú rẹ̀ ni mo ṣe ń wò yìí. Wow, síbi ni o Edo is shining na who no go no. Na who no go no. Look at on the first day of Christmas my true love sent to me a palm tree in a pear tree. A palm tree in a pear tree. What? Wow.
ẹdún náà lámú ìgbà arábí tán náwó wọn sí rèé o ọlọ́run ló mọ iye bílíọ̀n tán máa kọ sórí ìwé wípé wọ́n fi ṣe àwọn iná kérésì fún wọn o lọ́dún tí ń bọ̀ sí rèé wọ́n ní preserve ẹ̀ wọ́n ní kó pamọ́ lọ́dún tí ń bọ̀ ìmí ìná tún ra project míì tún nìyẹn. ìmọ̀ ẹ̀rọ lè jẹ́ ká rí epo òyìnbó nípa oògùn yìí à ń lò nígbà yẹn ewé tegbòrè wọn lò yìí wọ́n fi ṣe ìwòsàn ara wọn ṣùgbọ́n lẹ́sẹ̀ oríṣiríṣi oògùn ni ìmọ̀ ẹ̀rọ rẹ̀ gbé kalẹ̀ yìí a fi ṣiṣẹ́ rẹ̀ a fi mú ara wa yá kíákíá ìmọ̀ ẹ̀rọ rẹ̀ ṣe oògùn yìí àmálò nígbà yẹn níṣẹ́rẹ́ wọn a máa jáwé jágbò kó tó di pé wọ́n wó ra wọn sàn bàbá lẹ́kọ̀ọ́ tún gbé tọ̀ máa lu wà fọ́mọ ìgbà yẹn rẹ̀ ọmọ aṣọ́kú a máa kú pípí ìgbà yẹn rẹ̀ ṣùgbọ́n lẹ́sẹ̀ bó bá délé wòsàn oògùn ìbáyẹ̀ lára mu rẹ̀ wọ́n á máa wí fún rẹ̀ rẹ̀ wọ́n á sọ fún rẹ̀ pé kò lò ẹ kò ṣe wọ́n á máa fògùn orí fífọ́ wò nínú. ǹjẹ́ wọ́n máa gbo ọmọ àgùnbà tó ń dàgbà. bẹ́ẹ̀ ni sà. àgùnmú ń kọ́. a kì í lò yẹn sà. ẹ kò lágùnmú àgùnmú àtàgbò ni wọ́n fi tó àwọn àdàgbà lára wa ṣe sí báyìí. wọ́n sọ wọ́n pé àbáṣìṣì ẹ lọ gbé bọ̀ wá lẹ́ẹ̀kan náà èsì tí wọ́n fọ̀ fún mi ni pé àṣọ fẹ́ sórí búdàmù ni wọ́n ní à èmi ò lè sórí bú èmi náà wá ṣẹ́ èpè tèmi náà padà lẹ́ẹ̀kan náà àbáṣìṣì kọ́ dìde ni wọ́n kọ́ fún mi ní ìgbà tí lẹ́ẹ̀kan náà mo kò sáré lọ inú ilé èṣù lò mí lẹ́ẹ̀kan náà. èṣù lò ọ́ bẹ́ẹ̀ni èṣù nílé kéwù. mo lọ mú orógbó àmàlà mo wá sáré jáde padà mo fẹ́ fọmọ ní orí báyìí mo kọ. kí lórúkọ tiẹ̀ ìwọ. Daniel Joy. kí ni ìtumọ̀ Joy. ó jọ ìrẹ̀ mọ́ra wọn. ẹ pàtẹ́wọ́ fọmọ yìí. ó dé àwọn ẹjẹ́ get serious padà akànfìyẹn sí àwàdà lò nífẹ̀ẹ́rẹ́ jogi ni ẹjẹ́ adé ọ̀sùn ẹ má mind ẹni tí ń gbá bọ́ọ̀lù yóò jókòó tó gbá bọ́ọ̀lù dáadáa yóò ṣe gbogbo ohun tó bá fẹ́ ṣe bí ṣe ń múnú ara rẹ̀ dùn ó náà ló wá jẹ́ àmọ̀ ní ìsìn wípé lọ́sùn state wọ́n ní àwọn bandits àwọn agbésùnmọ̀mí wọ́n ní wọ́n ti ń yọjú sáwọn kọ̀ọ̀kan ìjèjì wọ́n ní Kwara bọ́dà Kwara náà sì ń gbà wọlé mo ní kó náà kórè ìjó fún wọn àbí mo wà ní. Police fighting. Police are fighting. Yo. Type shit. Get out. Police àwa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ó bá yá rọ́bì tó sọ wá dọ̀dún èyí ò nílé dúníyàn jáṣẹ́ mi abẹ́ ọlọ́run ọdún tuntun tó ń bọ̀ yìí ò kó bá wà láàyè jáṣẹ́ mi abẹ́ ọlọ́run kérésìmesì tó ń bọ̀ yìí ò kó bá wà láyọ̀ o jáṣẹ́ mi abẹ́ ọlọ́run àfọlá ọ̀rẹ́ rẹ̀ bẹ̀ ọba yá rọ́bì jáṣẹ́ mi abẹ́ ọlọ́run wọlá ọ̀rẹ́ rẹ̀ tí ń jẹ́ Muhammad jáṣẹ́ mi abẹ́ ọlọ́run. Happy New Year to you jọmọ́ dúkà o gbogbo wàhálà ó ṣe púpọ̀ ọdún láyé o ọ̀pọ̀lọpọ̀ lájọ ṣọdún tó kọjá lọ o tí wọ́n ti ré kọjá lọ sí kìyà ọmọ o àwa ń bẹ láyé àwa ń bẹ láyé ṣùkúrà ìláyé ẹ̀rù ń dúpẹ́ o ó yá ṣùkúrà ìláyé ẹ̀rù ń dúpẹ́ o ṣùkúrà ìláyé ẹ̀rù ń dúpẹ́ o ẹ má máa ń di ohùn mi orin Dr. Sikiru Ayinde Barrister òun la gbà wọlé la fi wọlé mo wá dedicate ẹ̀ sí gbogbo ẹ̀yin mùsùlùmí alálàáfíà pátápátá ni mo dedicate ẹ̀ sí o torí adárúkọ kérésìmesì ń bẹ adárúkọ ọdún tuntun ń bẹ kò sí èyí tó jẹ́ ọdún mùsùlùmí ń bẹ tá a bá fẹ́ lọ pẹ̀lú ìsọ̀rọ̀ àti ìhùwà àwọn oníjàgíjàgan àwọn onímọ̀lélẹ̀ tá a bá fẹ́ lọ pẹ̀lú ọ̀rọ̀ wọn kò sí èyí tó jọ ọdún wọn ń bẹ wọ́n ní kàlẹ́ndà tí wọ́n ní gbogbo ẹ̀ ṣùgbọ́n ẹni ọdún bá bá láyé àjọ mọ́ ṣe ni ń táwà dé bá nìyẹn àwọn mùsùlùmí alálàáfíà pọ́n bíi so nídé yìí mo fi dedicate ẹ̀ fún yín o ìbáròyìn náà ní ìbágbọ́n ọdún bẹ̀jẹ̀ àdúpẹ́ lọ́wọ́ ọlọ́run àdedicate ayé wa fún yín àdedicate ẹ̀ fún yín ayín lógo àdedicate gbogbo ọpẹ́ wa ìyìn wa ògo wa gbogbo àlámọ̀rí wa gbogbo ẹ̀ la dedicate fún ọlọ́run
àjẹ́ nǹkan kan níwájú rẹ o lẹ́yìn ọlọ́run ọlọ́run ní oníwájú ọlọ́run ọlọ́run lẹ́yìn ọlọ́run ọlọ́run lẹ́gbẹ̀ẹ́ ọlọ́run ọlọ́run lókè ọlọ́run ọlọ́run nísàlẹ̀ ọlọ́run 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 náà ló síwájú ọlọ́run ọlọ́run ló kẹ́yìn ọlọ́run ọlọ́run ní the first ó ní the last ó ní alpha àti omega ìbẹ̀rẹ̀ àti òpin mo fẹ́ mọ́ sọ̀rọ̀ bàbá Gbénga Adébóyè ìbá ròyìn náà rèé ìbá gbọ́n débẹ̀ ìbá Sanawole èmi náà ní ìbá kanjú abẹ́ǹkó ìbá lọ tààràtààrà tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ òtítọ́ àtòdodo style tọ́lọ́ fún mi lélẹ́yìn ẹ̀gẹ́ ń padà wálé èmi náà ń pè ní ìbá mọ́nà tán bí wọn náà bá ti kófìrí pé ẹni tó ń bá lájọṣepọ̀ tẹ́jọ́ ń ṣe wọlé wọ̀de ẹni tó jọ́rẹ́ rẹ tó jẹ́ ìyàwó rẹ tó jọ́kọ rẹ tó jọ́ ọmọ tó jẹ́ gbọ̀n tó jábò tó jẹ́ alájọṣiṣẹ́pọ̀ rẹ ojúlùmọ̀ rẹ ìyekan rẹ tẹ́jọ́ rìn tí ò wà rìn sàn pẹ̀lú rẹ jọ don't do a mistake mọ́ rìn sàn pẹ̀lú irú ẹni bẹ́ẹ̀ o mọ́ rìn sàn pẹ̀lú irú ẹni bẹ́ẹ̀ o tí ò bá sòtítọ́ pẹ̀lú rẹ wọ́n sọ òótọ́ pẹ̀lú ẹ̀ wọ́n ṣe mistake ẹni tí ò bá sódodo pẹ̀lú rẹ tí ń fi rọ́ bọ́ọ̀lù ìwọ náà pàkéèjì irọ́ rẹ̀ ni kò fi fún mọ́jì wa kọ́ ní rọ́mọ́jì òkó bọ́ o mọ́ fi ṣe àgùntàn tó bá bá járìn yóò jẹ̀gbẹ́ o ó dá òun náà ń pè ní ìbá kanjú abẹ́ǹkó ìbá ṣe lálàyé ìbá fayọ̀ pọ̀ tiẹ̀ ìbá nù mí dùn ayọ̀ mi kún ìbá lẹ̀jẹ́lì ìbá rìpọ̀tẹ́lì gbogbo tẹ́ ẹ bá gbọ́ lórí ìkànnì kíni ọ̀lẹ̀jẹ́lì rìpọ̀tẹ́lì ní àwọn òtàbùkù èèyàn kankan o ẹ tún lè pè mí ní ìbá ọ̀pàpà parada níbi tí àyà ti ń parada dì ní ọ̀gá rẹ̀ parada ní ìdá àyà nínú abala comment section abala yẹn lólùfẹ́ wa ìmílẹ̀ ní bá ọ̀pá kọkọ àwọn òpèké ọkọ̀ àwọn sweet 16 ìbá ẹ̀mí ọ̀gá ìbá kàbá lẹ́lẹ́ àdúpẹ́ lọ́wọ́ ọlọ́run o àyìn ọlọ́run lógo hallelujah kùrùsí alhamdulillah ẹ ṣe ìbà fún Elédùmarè ó dá ìbà kéde fún Yorùbá nation káàbàtà ayín náà rẹ̀ mọ̀jẹ̀ àdéhùn pẹ̀lú ká mọ̀ fagún ju gbogbo eléyìí tẹ́ bá pàdé inú Abala Lerefe ayọjú lójú fèrèsé ni ó ti wá dàfí ẹ̀yìn tẹ̀gún fi sọ ẹjẹ́ á mọ̀ gbẹ́nu ọ̀nà wọlé báyìí ká mọ̀ kanlẹ̀kùn torí ìfìdìmọ̀ sílẹ̀kùn ẹ ń bá ní kọ́kọ́rọ́ ní sí o Ọlọ́run sì ti mú kọ́kọ́rọ́ lé àwa lọ́wọ́ nítorí ẹ̀ a mọ̀ pèrò sọ́kọ̀ gbogbo bus stop tá a ti dúró gbogbo ẹ̀ náà lẹ́gbọ̀n ní ìsìn alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹjá dé ọ̀dọ̀ ààrẹ olódóodẹ a fẹ́ ṣe àtẹnumọ́ ọ̀rọ̀ tán sọ lánàá níbi tán ti sọ wípé gbogbo anybody tí ìbá ṣe wípé ìjọba ló ránṣẹ́ ìjọba sì pèsè ẹ̀ka mẹ́ta ìjọba àpapọ̀ ìjọba ìpínlẹ̀ subnational àti ìjọba tó jẹ́ grassroots gangan ìjọba ìbílẹ̀ wípé gbogbo ẹnikẹ́ni èèyàn kí èèyàn téèyàn tán bá ìbọn lọ́wọ́ wọn tàbí tó ń mú nǹkan ìjà olóró kiri tí sì ṣe ìjọba ló rán níṣẹ́ mo ní ọ̀rọ̀ gidi ni ká ní ẹ lè yọwọ́ kí là ń kó èèyàn kan tí ń bá yín ṣiṣẹ́ pọ̀ tán pariwo lé lórí tán bá orúkọ rẹ̀ àtọwọ́ rẹ̀ lára àwọn ọmọ mìyétí alàtàn mú tán ni wọ́n ń ká ìwà ajínigbé mọ́ wọn lọ́wọ́ àti ìwà bandits ní Kwara lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ká ní ẹ lè jẹ́ kí arákùnrin yẹn kó so agbẹjẹmọ́wọ́ kẹ́ ẹ yóò kọ rẹ̀ kúrò ní ọmọ ẹ̀yìn yín bí Júdásì ṣe yọra rẹ̀ kúrò ní ọmọ ẹ̀yìn Jésù ìgbà náà ni àṣẹ yín tó lè múlẹ̀ torí gbogbo ọ̀rọ̀ yìí ó ń kángun sí ọ̀dọ̀ àwọn Fúlàní darandaran pàápàá jùlọ tán ń gbébọn kiri wọn wà fẹ́ lò wọ́n mọ́ ní ìsìn wọ́n á fẹ́ mọ́ fi ṣe bójúbójú olóró ń bọ̀ wípé àwọn làwọn rán wọn ṣẹ́ wọ́n dà wọ́n pọ̀ mọ́mọ́tọ́ mọ́ àwọn fìjìláńtì àwọn ọdẹ àwọn náà wá ń gbébọn lé lọ́wọ́ àwọn náà ń sọ̀rọ̀ bí agbọ́n àwọn náà ń ṣe ìkà fún àwọn tó yẹ kí ìjọba dáàbò bò wọ́n ti wá ní no mercy ó ní àkọlé yẹn báyìí ṣùgbọ́n bí tá ń lọ gangan lórí ọ̀rọ̀ yìí á ṣàtẹnumọ́ rẹ o náà ni à ń lọ síbi tí ààrẹ ti sọ wípé local government yẹn gangan náà fẹ́ tojúbọ̀ ní ìsinyìí o pé bówù ìkẹ́ pé àwọn olórúkọ àwọn respect yín gbogbo ẹ̀yin gómìnà tẹ́ ẹ jẹ́ ti APC pátápátá gómìnà sì ti pọ̀ nínú ẹgbẹ́ APC ọwọ́ ti ká wọn báyìí ẹnu ká wọn ààrẹ lè pàṣẹ fún wọn ààrẹ lè dà wọn síbáṣíbó gbogbo àjẹ̀ndá APC náà gbọ́dọ̀ múṣẹ wá sì ti ń tẹnu ààrẹ jáde wọ́n ti wá ní gbogbo ẹni náà bá bọ́wọ́ rẹ̀ bẹ́ẹ̀ tí ò bá mú lè ríṣẹ́ pẹ̀lú ìdájọ́ tí Supreme Court dá láti máa fún àwọn ìjọba àbílẹ̀ lówó wọn directly wọ́n ní iṣu wà lọ́wọ́ àwọn ọ̀bẹ wọ́n ṣe sọ́nà nù àmúbọ̀ fọ́nrán rẹ̀ wá iṣu wà lọ́wọ́ àwọn ọ̀bẹ wà lọ́wọ́ àwọn àwọn lè bu iṣu bó ṣe wọ àwọn wọn ló dáa bẹ́ẹ̀. àbọ̀ mbẹ́ lónìí ni kò ní dọ́là bàbá kò ń bẹ̀ tán á tún wá padà sọ́dọ̀ Ọ̀gbẹ́ni òsì ọmọlẹ̀ àwọn èèyàn tàbùkù ẹ̀ wọ́n lọ́rọ̀ tó sọ ti pọ̀ jù wọ́n lòun náà ló sọ pé mú nǹkan lé ìròyìn Farouk Sanusi láòdù wọ́n nígbà tí
ọwọ́ Dangote ti wá dùn Farouk só yẹ kó wá mọ́ yọ ẹni ẹlẹ́ni pé ọ̀tá mi máa yọ mí ọ̀tá mi máa yọ mí o àwọn ò ní ṣubú lọ́lá Ọlọ́run ni pé Farouk ṣubú ilẹ̀ yọ ìwọ wá ń yọ ọ́ pé ìwọ náà wòra rẹ wò tí wọ́n bá ṣubú rú ẹ̀ gbogbo yín lẹ sì ní lọ́wọ́ wá ní inú rẹ̀ ó dùn wọ́n bá lè hàǹgì ẹ̀ kó bọ́jọ́ ọlọ́jọ́ lọ oh mind kí ló lè tó yìí à ń bọ̀ mbẹ́ á sọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ á dọ̀dọ̀ Rufai gangan ló ganu sí máìkì bàbá ti wá kó ń bẹ́ tán á dé ọ̀dọ̀ bọ̀dà láíláíláíláí ń rọ́ láíláí bọ̀dá yìí mọ̀ dá kéèyàn bá ọgbọ́n dàgbà ó dá kéèyàn ní ìmọ̀ àti òye dàgbà nítorí gbogbo èèyàn tí ń dàgbà kọ́ ní ń bá ọgbọ́n dàgbà ọgbọ́n ni ó sọ táìmù tó sọ̀rọ̀ ọgbọ́n ni ó sọ ìgbà tó yẹ kó o sọ̀rọ̀ tí ó make sense ọgbọ́n náà ni ó sọ fún wọn yóò sọ kúlẹ́kúlẹ́ sí ọ lórí wípé ó ti tó gẹ́ mọ́ ṣàṣejù ṣùgbọ́n bọ̀dá yìí lẹ́nu ìgbà tán ti dákẹ́ wím ẹ̀yìn náà lẹ́sìn lẹ́mí sí wọn bọ̀dà láì wọ́n ti wá padà wọ́n ti ń fún yín back to back ní ìsìn wọ́n náà fẹ́ sọ̀rọ̀ lórí genocide ó ló ṣẹlẹ̀ ní time àwọn náà pé ṣàrántí pé minister of information làwọn àwọn wà well informed àwọn ní information lọ́wọ́ láyé ìgbà Buhari lóòótọ́ ni àrántí kí lẹ fẹ́ sọ fún wa wọ́n ní àwọn rántí ìgbà tí Buhari tí Trump sọmọ Buhari ní first time tí Trump kọ́kọ́ sí pé ó sọ fún Buhari lójúkorojú báyìí pé kí ló dé tó ń pa àwọn kìrìsìtẹ́nì kí ẹ wá gbọ́ bí Buhari ṣe dá lóhùn pé wọ́n ti ń pariwo genocide yìí ti pẹ́ wípé ìṣe propaganda pé irọ́ gidi náà fi pè lo genocide àwọn kìrìsìtẹ́nì tó ń pa ariwo rẹ̀ yìí mo wá ní bọ̀dá ẹ̀ tó ti kan àwọn èèyàn lè gbó ẹni bàbá ni wọ́n jọ bàbá wọn sábẹ́ bàbá létí mi à ń bọ̀ bẹ́ẹ̀ ọmọ ọwọ́ mi gan ọ̀rọ̀ rẹ̀ mọ́gbọ́n wá ju ọ̀rọ̀ wọn lọ ń tán sọ àmúbàwà fún yín lónìí o lónìí náà ni kò ní dọ́là bá ti wá kó ń bẹ́ tán lórí ọ̀rọ̀ ìgbésẹ̀ visa tí Trump gbé báànù lé Nàìjíríà lábárí àwọn onímọ̀ líle náà ni mo fẹ́ pè wọ́n àwọn mùsùlùmí kan wọ́n kóra wọn jọ náà bẹ̀rẹ̀ sí fi ara wọn pàwọ̀ ẹ̀dẹ̀ wọ́n fira wọn ṣẹlẹ́yà wọ́n ní kò tán bí ò tán nígbà tí Trump sì ti wá gbé visa ban wá ní ìsìn wọ́n ló tún ti fi kíní lé ẹni tó bá fẹ́ di citizen àtẹni tó bá fẹ́ gba green card lamẹ́ríkà tó jọ ọmọ Nàìjíríà wọ́n náà ti stop gbogbo ẹ̀ ó ní kò tán bí ò tán nísìn ojú tìyìn kèrèbé wọ ojú ti gbogbo ẹ̀yin Kristẹni ojú tìyìn ọ̀rọ̀ náà bá mi lábàádì ó kan mí gógó lára ṣùgbọ́n òye wa sọ sí mi lọ́pọlọ wípé nítorí àìbá àmọ́ irú wọn pọ̀ ń gbòòrò ayé kì í ṣe èèyàn kan kì í ṣe èèyàn méjì ẹ jẹ́ káwa náà dán an lóhùn mo bá béèrè lọ́wọ́ Ọlọ́run mo díjú mo dójú sókè mo ní ìwọ Ọlọ́run ò fẹ́ sọ̀rọ̀ dànù n ò kàn fẹ́ jiyàn tí ò ní mínì fún mi ní ọgbọ́n àti ìmọ̀ òye tá a fi dáhùn lọ́lọ́run bá sọ bí ọgọ́ bí ló ti rọra fọwọ́ tọ́ mi ọgbọ́n bá sọ sí mi lórí mo wá ní ó dá n ó wá sí ẹ̀ láàrin èèyàn mi ọgbọ́n ló bá dé Ọlọ́run sí ni pé ìwọ ọmọ tó gọ̀ tó fẹ́nu ọ̀rá ẹ̀ ó dáa jẹ́ fún ọlọ́rọ̀ ọlọ́gbọ́n tó fi dán an lóhùn á dán an lóhùn lé ní o torí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan náà ń sọ wípé kò tán bí ò tán ṣé bí gbogbo wa ló bá kù bá gbogbo wa ìdí tí ò fi bá gbogbo wa à ń bọ̀ bẹ́ẹ̀ nítorí pé mi wà ń lo èbó àbí mo wà ń diaspora torí ẹ̀yin ò sí bá ní ló ṣe ń sọ̀rọ̀ báyìí ká ní ìwọ náà ó ti apply for green card ni tàbí tó jẹ́ wípé wọ́n fẹ́ gbé wọn náà wọlé sí USA tó sì ti bẹ̀rẹ̀ process tó ń wo ojú Ọlọ́run tó ti ń gbàdúrà pé o ò ní mọ̀ sọ̀rọ̀ báyìí ni mo ń bọ̀ bẹ́ẹ̀ à ń bọ̀ ẹnìkan ìjáwádìí bàbá tí wàá kó ń bẹ tán ẹran létí o kí n mọ gbàgbé ìròyìn yìí o bàbá tí wàá kó ń bẹ tán á yà lọ́dọ̀ olórí agbowó òde lórí ọ̀rọ̀ táàkì àwọn èèyàn fẹjú tó wọ́n tiẹ̀ ní àwọn èèyàn fẹ́ mọ́ protest lórí ẹ̀ wọ́n láwọn lawmakers kan náà protest mo ní ṣe wọ́n ní mẹ́rin ló kù nínú àwọn opponent lawmakers àwọn wo ló tún wá ń protest wọ́n ní ilé ìgbìmọ̀ asòfin green chamber house of representatives mo láwọn ẹlẹ́rìí ibẹ̀ náà làṣírí ti tú àti ìgbọ́n kankan lẹ́nu àwọn senate wọ́n sọ nǹkankan wọ́n kàn ń wò ní orin on your mandate náà ń kọ́ kiri. lọ́rọ̀ kan bọ̀dà Táyọ̀ bá jáde síta wọ́n bá bẹ̀rẹ̀ sí sọ wípé ẹ mọ́ bẹ̀rù ẹ mọ́ sojo àwọn òròyìn tó ń gbé fún yín wọ́n lẹ́ ń bẹ̀rù wípé ẹ ní kówó sí báǹkì mọ́ ilé lẹ́fẹ́ mọ́ kówó sí ẹ̀ẹ́rẹ̀ dáwòlù ẹ̀ẹ́rẹ̀ gbẹ́lẹ̀ nínú ilé
ẹ wà á da kápẹ́ẹ̀tì ẹ dèrú ẹ dàlẹ́ lórí ibẹ̀ lẹ́fẹ́ mọ̀ kó lè pé ẹ mọ̀ wulẹ̀ síbẹ̀ pé gbogbo owó tó bá wà ní àkáǹtì yín kọ́ làwọn máa tax o pápá jùlọ ẹ̀yin ti diaspora owó tẹ máa ń fi ránṣẹ́ sílé yẹn ẹ jẹ́ kó tún lé sí àlékún à ń gbàdúrà fún yín ọlá yín máa pọ̀ sí ẹ ṣá máa sẹ́ndì owó sílé mo ní ẹ̀yin mọ́ mi ẹ̀yin bá mi èmi ò ní discourage èèyàn kankan o ṣùgbọ́n sórí tán bá rè é sí ọ̀pàpà parada owó rẹ̀ owó inú òtútù bí ooru bá mú yóò tún mú kọjá àlà wá pa gbogbo ẹ̀pọ̀ owó làágùn rẹ̀ wá nítorí pé o fẹ́ dà sílé kó lè pọ̀ àbò ń ṣèèbù ẹ̀ nítorí ọjọ́ alẹ́ tó dé bá nǹkan. My God, sórí pọ́lísì tó gáìdì owó tó ń kó pamọ́ sí Nàìjíríà òun náà ń yí ẹ̀ o bó ló ṣe mọ̀ wípé kò ní àfẹ́tì owó rẹ̀ nígbà tó jẹ́ wípé ìtàn fi pinlẹ̀ṣẹ̀ kínní gan-an ó ti bá rọ́dé wọ́n wá ń gbé síra wọn wọ́n wá ń yí nǹkan gbé lọ lẹ́gbìmọ̀ aṣòfin kọ́ ló wà lórí tábìlì wọn tán fi ṣe gazette wọ́n tán bá rí gazette owó ìwọ̀nba owó rẹ̀ tó fi ń gara tán bá rí gazette yẹ wo má jẹ́ káwọn ọmọ Nàìjíríà fi ọ́ pawẹ̀ ẹ̀dẹ́ o kò ní í dáa o à ń bọ̀ ń bẹ́ẹ̀ á sọ púpọ̀ lọ́rọ̀ àmúfọ́nrán wọn bọ̀ níbi tán ti ganu sí máìkì believe them at your own risk. bàbá tí wàá kó mẹ́ta á dé ìpínlẹ̀ Niger níbi tá a ti gbọ́ wípé ọlọ́pàá kan ìròyìn yìí ó ti jáde láti bí ọ̀sẹ̀ tó kọjá ṣùgbọ́n update ẹ̀ ló jẹ́ kó tún wù mí gbé ń táìmù yẹn ṣùgbọ́n update yìí ó jẹ́ okun sọ́sọ́ dáadáa ó jẹ́ kí n ti believe ẹ̀ báyìí wọ́n ní DPO kan múra rẹ̀ ó sì para rẹ̀ kò sì dúró káwọn akẹgbẹ́ ẹ̀ ń mú òun wọn ló ṣẹ̀ṣọ̀wọ́ ó sì ti rí pàṣírí ní ti tú wípé wọ́n ka ìbọn tán kó sí station wọ́n rí pé ó ti miss ìbọn dà àwọn ọ̀tá rẹ̀ dà wọ́n náà bá ṣe investigation náà bá tọ̀ bá ṣe ń tọ̀ náà bá tọ̀ dé ọ̀dọ̀ àwọn bandit pé ìbọn tó yẹ kán fi mọ́ dáàbò báráàlú wọ́n lóun ló ń supply àwọn bandit nígbà tó bá wá supply wọn ṣé wọ́n ìdá padà ní rent ṣé bẹ́ẹ̀ fi rent fíbọn rent ṣé bẹ́ẹ̀ fi rent ní àpòrán tí ìgbà tá a mọ́ rent ṣíà ní ìlú òkè ń gbà náà à ń rent ṣíà wá fẹ́ ṣe nǹkan ṣíṣe ṣé bẹ́ẹ̀ ń fìbọn rent ni káti ẹ̀ sọ pé ẹ̀kọ́ ta fún wọn wọ́n bá ti yin ọta ebi ìbọn wọn sì dá padà àṣewọ̀n dábọ̀ padà sí 37 kan náà ló mí sí àbí 17 àbánú àkójọpọ̀ ròyìn wọ́n sá ló para rẹ̀. láti wá kó mẹ́ta á dé orílẹ̀-èdè UK níbi tá a ti gbọ́ tán sọ wípé ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ̀ mọ iyì ara yín. mo fọ́nrán arábìnrin kan lánàá níbi tó ti ń sọ ọmọ Nàìjíríà kọ́ ó dàpọ̀ ọmọ Uganda ni níbi tó ti ń sọ wípé ó yẹ káwọn gangan protest lòdì sí orílẹ̀-èdè UK. mo ní kí ló ṣẹlẹ̀ kí ló ṣe ọ́ ó nítorí pé àwọn ní táwọn ṣe nílùú àwọn náà invite àwọn wọ́n sì promise àwọn wípé bọ́n bá ti lo 5 years nílùú àwọn o táwọn bá ti tọ̀ bọ́ ṣe ń tọ̀ àwọn ó di resident àwọn ó dọ́mọ onílùú kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọn náà di citizen bọ̀ ó ní ìsìn táwọn ti wá dé àárín méjì àgbàmì wọ́n wá yọ life jacket lọ́rùn àwọn wọ́n wá fẹ́ dà wọ́n sí oh God pé kò yẹ kó rí bẹ́ẹ̀ mo ní pọ́lísì ìlú wọn ni lóòótọ́ ń jọ bí ẹni pé wọ́n tàn yín wọ́n fi tàn yín ni ṣùgbọ́n pọ́lísì ìlú wọn ni wọ́n ti gbá tọwọ́ yín ẹ ti dà á lẹ̀ fún wọn ṣùgbọ́n wọ́n wá ní ó bá ojú ó bá imú kan ọmọ Nàìjíríà kan náà pàápàá jùlọ àwọn ọmọ Nàìjíríà tó ń ṣiṣẹ́ ní ọgbà ẹ̀wọ̀n wọn lọ́mọ Nàìjíríà ló pọ̀ jù bẹ́ẹ̀ mo níbo ni ọmọ Nàìjíríà ò pọ̀ sí wọn náà ọmọ Nàìjíríà làwọn wọ́dà àwọn tó pọ̀ jù wọ́n ti wá kéde wípé kán máa lọ sílùú wọn ò kó ní kálukú gbà ló ẹ lọ ọmọ Nàìjíríà sì ti múra wípé wá jẹ́ tó bá dé náà nù wàhálà yín nù á padà lù wá wọn náà ti ń di ẹrù wọn ti ń retí ọjọ́ àfi bí UK ṣe wá ka iye àwọn ọmọ ẹlẹ́wọ̀n wọn tún wá fi vacancy síta wọn rí páwọn ọmọ ìlú wọn gan-an wọn dán lóhùn torí yín la ṣe ń gbé gbogbo ìgbésẹ̀ yìí káwọn aráàlú ọmọ ìlú gangan original aboriginals kán lè rí iṣẹ́ ṣe ká ẹ mọ̀mọ́ sọ wípé foreigner ti gba iṣẹ́ yín tó ń bo foreigner ti gba iṣẹ́ wọn tán UK kún lóòótọ́ gbèmí náà lọ mo rí mo ní mo kó tó rí funfun ẹyọ kan ó ti rí dúdú bíi 8 sí 10 dúdú pọ̀ UK bó bá rí dúdú ó rà àwọn paki àwọn náà tiẹ̀ máa ń ṣe wúbàjú àwọn Pakistan mo wá wo mo ní lóòótọ́ ẹni UK kún ṣùgbọ́n ọmọ ìlú yín bí ìgbà táwọn àtọ̀rìnwá wá ń ṣiṣẹ́ fáwọn ọmọ ìlú yín ni wọ́n tún complain. ebi kan ni wọ́n interview lọ́jọ́ sí tí mu ọtí mu bí à ń ta ó sì tattoo UK sí gbogbo ara flag wọn wọ́n wá àbí ó ní àwọn foreigner ti bá gbó sí àwọn tán náà wá sọ wípé kí ni qualification ti educationally ó ní àwọn foreigner ti gba qualification àwọn
wọ́n ti gba qualification náà lọ́wọ́ rẹ̀ ẹ̀lẹ́ ni o mọ́ lọ school kọ́ ọmọ lọ university lọ́rọ̀ kan àmúbọ̀ ìdí tí wọ́n ṣe pa ẹnu dà sáwọn ọmọ Nàìjíríà yìí wọ́n lọ́mọ Nàìjíríà ni wọ́n pọ̀ jù ń bẹ̀ sán máa dúró àbọ̀ ti make up mind wọn à ń bọ̀ lónìí náà ni kò ní dọ́là mọ̀ pé ìjọba ò ní gbàdúrà kan padà wálé kan dúró sàn kan máa fowó wọn ní kan fi ránṣẹ́ sílé bàbá tí wàá pọ̀ mẹ́ta adékìtì lórí arákùnrin kan tó sọ wípé ara rẹ̀ ò yá ara rẹ̀ ò lé ó dà kó ní ìjàmbá mọ́tò náà bá rọ̀ dìgbàdìgbà ló bá dọ̀ hospital Èkìtì àtàn máa gbédé Èkìtì wọ́n ní iná bá ṣiṣẹ́ abẹ fún un ṣùgbọ́n wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ wípé wọ́n fẹ́ ṣiṣẹ́ lórí kíndìnrín ẹ̀ wọ́n ní kanu kíndìnrín òun ó da ó ti fẹ́ daṣẹ́lẹ̀ ìkan da ó ní wọ́n bá ṣiṣẹ́ abẹ fóun wọn ní kó ń tọwọ́ bọ̀ wípé wọ́n máa fọ́ kan kíndìnrín kejì pé àfibọ́n ṣe yọ kíndìnrín méjèèjì bóun ló ṣe wá yè bóun ló ṣe ń sọ̀rọ̀ ẹ̀yin náà fẹ́ mọ̀ kí ni ìgbésẹ̀ tí ìjọba ìpínlẹ̀ Èkìtì gbé àwọn èèyàn tí ń pariwo àbòsí kiri tẹ́lẹ̀ wípé ẹ̀yà ara náà ń yọ kiri lọ́sibítù yẹn o wọ́n ní ìjọba Èkìtì ti wá dá sí báyìí ṣé lóòótọ́ náà ń yọ ẹ̀yà ara kiri ó dà ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ̀la ń tó ṣẹlẹ̀ gangan afẹ́ mẹ́nu bà. ó dà ní ìjọba lọ́nà abala àkórí ìròyìn àti ẹ̀sìn pẹ́jù ń bẹ̀ gan ìwọ̀nba láṣẹ lálàyé wà bá dénú àkójọpọ̀ ìròyìn ẹni kí n gbà yìí ó dà àní pẹ́ rárá sá ṣùgbọ́n ẹ já wá bọ́ọ̀dì sínú abala tí ó mọ̀ tẹ̀lé ìwọ̀n mọ̀dé fìlà padà Abala Sanawole Abala fi pàkà kí n sí fìlà kí n fi ya fọ́tò àbí. adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lásìláṣó ẹlẹ́yà ti lọ ó ti kẹ́rù rẹ̀ o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé wọ́n ti gba transfer lọ sí ọ̀dọ̀ bàbá wa Akínyẹmí Òní wọ́n níbẹ̀ làwọn fẹ́ ṣẹ́tù sí mo wá ní bàbá wa Emmanuel so ti wá ń kọ́ wọ́n ní bọ́n bá ti kọ́kọ́ bí kan sọ́dọ̀ bàbá Akínyẹmí Òní wọ́n rè bí òkú sọ́dọ̀ bàbá oníbúrẹ́dì Lágége mú ló ti dá bẹ́ẹ̀ ó dá ẹjá tilẹ̀kùn wọn rẹ̀ kéèyàn kankan gbójú wíńdò wọlé ẹ̀yin ìyálé mi ẹ̀yin ẹ̀ṣẹ́ ẹ̀kọ́ àgbàlẹ̀ mi ò mú rọ́wọ́ yín o iṣẹ́ jẹ́ iṣẹ́ dáhùn bàbá mi orí ọlá náà ń sà ó dẹ̀ ẹjá ṣe pọ́ ẹjá ṣe Mùsìn ẹ̀ṣẹ̀ olóòṣà sínú ẹ̀ṣẹ̀ àbòsí kan lé ẹgbẹ́ ìborùn ẹ̀yin obìnrin lórúkọ Jésù àní dààmú lórúkọ Jésù àní dààmú ẹgbẹ́ ìborùn àwọn ọkùnrin á gbé fìlà wọn ò tó gbé fìlà mi lé ní ìsìn ó yá ẹwọ ẹyẹ o àfi pákà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o mo sì ti mísì ẹlẹ́yà mi o ẹ mọ́ bínú ẹ̀yin ìyálé mi yọ́ yẹ kò ní yẹ ẹ̀lẹ́ ó dá alákọ̀ọ́kọ́ nu abala ti Sanawole ẹ jẹ́ adé ọ̀dọ̀ bọ̀dà Wàsíù ọ̀dọ̀ wọn gangan kọ́ là ń lọ tààràtààrà bàbá kan náà sọ̀rọ̀ mo wá ń gbọ́rọ̀ ẹnu wọn mo wá ń gbọ́ oríṣiríṣi story àti history pé wọ́n ti amúkun ẹrù ẹ wọ́ wọ́n ní òkèlè ń wọ ẹ̀wù sàlẹ̀ pé àti ilẹ̀ lọ́rọ̀ ti wọ́ wá lórí ọ̀rọ̀ ọba Àwùjalẹ̀ nígbà tó jẹ́ pé tó kọ́kọ́ jẹ́ gan kò tọ́ sí mo ní ta ni wọ́n ní bọ́lá Síkírù Adétọ̀nà tó ṣe é kú mo náà wàjà ni wọ́n ní wọ́n sọ bẹ́ẹ̀ mọ́ wọ́n náà kú ni o wọ́n ní ọba ìṣe bẹ́ẹ̀ yẹn ọba tó bá wàjà bẹ́ẹ̀ kọ́nà sí mọ́ sí mo ní ọ̀rọ̀ ìṣá ó máa bá nǹkan dé o wọ́n ní èèyàn kan ló yẹ kó jẹ ọba wọ́n ti tún dárúkọ bàbá Awólọ́wọ̀ mẹ́mu ní wọ́n lè yàn ìdá kó mọ́ kù síbì kan gbogbo ala ní lọ́wọ́ wọ́n ní kùdìẹ̀kùdìẹ̀ lára bàbá náà wọ́n lòun ló fà wọ́n náà gbè sí ẹni lẹ́yìn tí ìwàásù wa báyìí èmi ò bóyá sórí wọn bóyá gòsì o mi ò wá mọ̀ bóyá sórí gòsì o ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ ó ń jọ bí ẹni wípé àwọn tá a ti ń lérò pé yóò bá àlàáfíà dé yóò sì tètè yá èmi ò rò pé yóò rí bẹ́ẹ̀ mọ́ pẹ̀lú bọ́tẹ̀ sí ń lọ ilé ẹjọ́ tí bọ̀dà Wàsíù ti yarí ìtàn ń gbé odidi gómìnà lọ ilé ẹjọ́ ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ kí ni bọ̀dà Wàsíù fẹ́ gbà nù òwèlè ilé ẹjọ́ ṣẹjọ́ lágbàtẹ́ tí ń kọrin gbogbo kárí àyín àgbọ̀pẹ́ ṣẹjọ́ ṣe kí wá dọ̀rọ̀ ọba ní ìsìn ṣé wọ́n máa ń fi ipá jọba ni ó dá nígbà tó jẹ́ pé wọ́n ti sideline Ifá bẹ́ẹ̀ náà láti wá gbọ́ tí bàbá yìí ní Ifá kọ́ ló mú Adétọ̀nà mo létí mi nìkan kọ́ ni ó gbọ́ ilé hear no evil see no evil ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ ìjà gbọ́ ni. mo sì ń bèèrè lọ́wọ́ kábíyèsí kan lánàá wáì ṣe bí amòye pé èèyàn bá bí olóòwò ṣe tiẹ̀ tí ojú ṣe gán ọkùnrin ẹ̀ tó ó gbà mí lẹ́nu tó mo ti sọ̀rọ̀ sí rí ó sọ̀rọ̀ kanjọ́ kan ó ní àwa ni ọba àwa ni ìjọba tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti ìṣèjọba kí àwọn olóṣèlú tó dé lára nǹkan tí bàbá Awólọ́wọ̀ ṣe nìyẹn tó kù jẹ́ káàtó ó jẹ́ kí nǹkan fúnra máa mọ̀ yín pé èèyàn ò ní da títí láyé yìí kó má kù sí kankan nǹkan tó ṣẹlẹ̀ ń jẹ́ náà mo ṣe tún gbọ́ ni pé bàbá Awólọ́wọ̀ lọ́wọ́ náà kí ló ṣẹlẹ̀ ń jẹ́ ẹ ṣeun
nígbà tí wọ́n sọ wípé wọ́n dá Ifá jọ́nà lọ́hùn kì í ṣe Síkírù gangan ní Ifá mọ́ bẹ́ẹ̀ ni ìtọ́kọ̀ gbàgbá kì í ṣe Àwùjalẹ̀ gangan ní kì í ṣe ìjọba Síkírù gangan ní Ifá mọ́ ẹ̀gbọ́n bàbá ẹ̀ ní Ifá mọ́ bàbá ni bàbá yẹn bẹ́ẹ̀ ni bàbá ni bàbá yẹn òun ní Ifá mọ́ nígbà tí Ifá mọ́ sọmọ pé lẹ́yìn ìgbà yẹn 60 kọ́ má tẹ̀ ní aṣọ wọ́n máa dùn síbẹ̀ ni wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá máa rí àrà látọwọ́ Ọlọ́run bá Olódùmarè wọ́n ní bàbá Ọlọ́run wọ́n wá sọ fún bàbá Ọlọ́run pé àti bá débì kan ẹni tí Ifá mú ó máa lọ́wọ́ pé wọ́n ní bàbá Ọlọ́run wá sọ pé ṣé ó kàwé wọ́n wá sọ fún bàbá Ọlọ́run pé kò kàwé ẹ sì máa lọ mọ́ ẹni tí ó kàwé ẹni tó kàwé ń kẹ lọ́mú wọ́n bá stop bàbá yẹn ní ìmọ̀ bàbá náà yó torí wọn ti fi àná gbà yẹn náà wọ́n ní bàbá yẹn wá pé bàbá Síkírù Àwùjalẹ̀ nítorí oníkí Síkírù máa bọ̀ lẹ́ nígbà tó ní pé kìíní ẹ fẹ́ kúrò nídìílé àwọn ẹ̀wọ̀n nǹkan tí bàbá Ọlọ́run ṣe orí sọ́ọ̀mù ìjà bàbá yẹn tó wá sọ̀rọ̀ bàbá yẹn dárúkọ rẹ̀ tó sọ ìtàn yìí ó sọ ibi tó ń gbé ń jẹ̀bú òde gan pé ẹni tó bá ní kò ní bẹ́ẹ̀ kó wá bá wọn wọ́n ṣe lọ ránṣẹ́ pé Síkírù nìyẹn láti olóyìn ìbò kó máa bọ̀ nílé mo wá àgọ́ bàbá yẹn pé kí n bèrè pé ṣé nígbà tí Àwùjalẹ̀ délé ìjọ ń dáfáwò because nígbà yẹn a mọ̀ pé tí wọ́n bá ti dáfáwò jíbi tí wọ́n bá ti kọ́ ní ṣe náà máa ń ṣe wọ́n ọ̀dẹ̀ kí n kábàámọ̀ kì í ṣe ìsìn owó rẹ̀ ló ń pè ní fáǹsìn bàbá yẹn wá parí ọ̀rẹ́ síbi kan ó ní gbogbo ẹ̀yin tẹ́ ń gba orí olóore fún ẹlòmíì ó ní ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí ó ní ẹ̀rí pé nígbà yẹn náà Awólọ́wọ̀ gbégbá president ó ní wọ́n tẹ̀ gba orí tiẹ̀ lọ́wọ́ ẹ̀ àyà mi já gbì ó ní kò débẹ̀ ó ní ìjọ yẹn ó ní kò tó ń pè ní ìsọ̀lì sí wà láyé ó ní tó bá ní kó sì bàbá Ọlọ́run pàṣẹ pé ó kè é sékò kàwé ẹ jẹ́ kó sáré lọ ṣe oṣù kan àbí oṣù méjì ní skul káwọn wá pèsè ìbò bàbá yẹn ó ní àtàwọn máa fi oṣù méjì ó ní bàbá yẹn bẹ̀rẹ̀ sọ ìbò ọ̀pẹ̀rẹ̀ ó ní wọ́n tún pa tíṣà fún ó ní ìgbà wọn kọ̀ ní bàbá yẹn wọ́n gbá orí ẹ̀ wọ́n gbé fẹ́lẹ́ lẹ́nu ẹ̀ wá òbí tọ́rọ̀ yẹn gbẹ̀yìn sí bẹ̀rẹ̀ síbi tá a lè lọ ṣùgbọ́n a dúdú lọ́wọ́ Síkírù náà torí ó ṣe nǹkan tí mo sọ pé àlè ní àwọn bàbá yẹn àrà tí bàbá Síkírù dá Àwùjalẹ̀ tó dá láyé Abacha àti Díyà èmi ò ní bá tó lè ṣe rẹ̀ ẹ wu àrà tó dáńgbà yẹn òun ní òde kan pa Díyà Mustapha tó ń gbé fún ó sọ fún Díyà ó ní ìwọ̀nba tó wà lára ẹ pé òjijì kan pa ẹ́ dànù nígbà tó lọ wò ó dẹ̀ ń sọ fún Abacha yìí pé igbá ni wọ́n ń pa o ẹnìkan kì í pa o ẹni tó bá ní kọ́ mọ òun kó ń tọ̀ máa ṣáájú ẹ̀kọ́ wọn ló dẹ̀ dìde ó lọ sí ibi tí wọ́n ti Díyà mọ́ bá ṣe gbọ́ wọ́n ní ó sọ̀rọ̀ sí Díyà dẹ̀ ń wa okun ẹ̀mí ó dẹ̀ ń wa ẹ̀gún ó sọ̀rọ̀ sí pé ó kọ́ ilé ó kọ́ sẹ́gbẹ̀ títì àmùgbà tó ń wọlé àmùgbà tó ń jáde ẹ̀mẹ́ta ni Díyà ló escape bomb torí mo tún ní àbúrò ẹ̀ tó wà lọ́dọ̀ wa lọ́hùn tí mo mọ̀ wọ́n dáadáa tàbí máa ń sọ̀rọ̀ àkọ́kọ́ àbúrò ẹ̀ ní àwọn jẹjẹun tán ni òun ti lọ sí òun ti lọ sí gbogbo tó bọ́lẹ̀ báyìí mọ́tò tí wọ́n jẹ bọ́ǹbù sí ló wà láàrin méjì Díyà dẹ̀ kọjá lára ẹ̀ ó lọ wẹ̀ tó wà wájú wọ́n máa start ní báyìí bọ́ǹbù dáhùn ni ìkejì tí mo rántí wọn ló wá sẹ́kọ̀ọ́ wọn wá ṣe meeting plane tí ó yẹ kó wọ̀ bó ṣe wọnú támínà báyìí ṣe ni iṣẹ́ àwọn bàbá wa dáhùn lára ẹ̀ ló bá di pé kò lè wọnú plane láti lọ toilet so tí toilet lọ toilet ló bá pàṣẹ fún wọn ló bá ní kí plane máa lọ plane ò tí ì di Agége tí plane ti blow bàbá Àwùjalẹ̀ wá fún gbogbo yẹn sọ̀rọ̀ sí ó wá padà dé wọn ní bó ṣe ń bọ̀ gàràgàrà kò sí sùúrù àwọn ọba yẹn mọ́sìn kàṣàtì bó ṣe ń bọ̀ gàràgàrà báyìí níbi tí káwọn bàbá tó ti ń dáhùn bó ṣe ń bọ̀ gàràgàrà wọ́n ti lọ gbé àpò ṣaka wọ́n ti gbé sí ẹgbẹ́ ibi tó máa jókòó sí wọ́n ní ẹsẹ̀ tó mú wọlé báyìí gbàm báyìí lákọ̀ọ́kọ́ ló bá kọjú sí Abacha owó wọn ta Díyà bí wọn wá gba Díyà lọ́wọ́ ẹ̀ ni bí èèyàn bá ní kọ́ mọ̀ òun kó tó máa ṣáájú ẹ̀kú wọn Mustapha èmi ló lọ gbówó fún ní ìwà ta Díyà bí ẹgbẹ́ wọn yàn kò wọlé mọ́ ẹsẹ̀ kan ló mú wọn ló ń mọ̀ṣẹ̀ padà bàbá yẹn dẹ̀ yìí ṣe padà o ìtúgbà lọ sí airport yẹn wọn ló gbọ́dọ̀ ṣe dídẹ̀ bóde wọn wá ní gbogbo nǹkan ìbílẹ̀ tó bá ní pátápátá kó ń gbé jáde láti ọkùnrin wa lójú dùgbọ́nú gbogbo ọlámọ agbára tó lọ́n fún wọn bẹ̀ wọ́n dá àrà gbogbo la ní nǹkan tó ṣe pẹ̀lú Abacha àmì nǹkan tó wà náà tó ṣe o ìgbè tó ṣe tó jẹ́ ẹ̀mí lójú for him láti máa kojú Abacha ta ló rìn ojú ẹ̀ nígbà yẹn. ó dá ẹ̀ka àbọ̀ padà ẹjẹ́ àkà síwájú ẹjẹ́ àwọn adẹ́nuròyìn tí ó mọ̀ tẹ̀lé o nínú àkójọpọ̀ ìròyìn a gbọ́ pé bàbá Tinubu wọ́n ní wọ́n fẹ́ tọ̀ Nàìjíríà mo ní kán lọ bẹ̀rẹ̀ ní Borno wọ́n ní bò ní mo ṣe mọ̀ wípé wọ́n náà máa dé Borno mo ní wọn sí ní mọ̀dé Borno wọn sí lọ yé wátà nígbà lọ́jọ́ ogun lé nígbà tó ti rí pé ọwọ́ àwọn ọmọ iléeṣẹ́ ológun àtòkè àti ìsàlẹ̀ àti tààrin àti torí omi àti tójú òfurufú ti ń dun àwọn ISWAP wọ́n wá fẹ́ lọ mọ̀lódà àwọn fẹ́ lọ jíńjà àwọn ará bí náà ni wọ́n ní wọ́n gbàbẹ̀dẹ̀ bá jí bẹ́ẹ̀ náà láti ń gbọ́ wọ́n ní wọ́n ti ń palẹ̀ mọ́ pé gbogbo títì náà fẹ́ tì ẹ ṣe ti gbogbo títì torí pé olódòdó ń bọ̀ wọ́n náà fẹ́ fi pọ́n wọn lé ni mo ní ṣé gómìnà bá jí ó sì wà ní ẹgbẹ́ PDP ṣébí ni mo ń lérí lẹ́ka tí mo ń léfùrù tètè mọ́ olódòdó wọ́n ní wọ́n mọ̀jọ́ ajé kò ní sọ ojú àwo làwọn fi gbọ́ bẹ́ẹ̀ wọ́n náà tún bọ̀ lẹ́kọ̀ọ́ lọ́jọ́ sátidé mo ní bàbá fẹ́ wá ṣe 30 December a ní a sọ fún yín bọ́n ṣe rìn ní bàbá ti wá kó ń bẹ̀ tán àwọ̀ àyà
lọ́dọ̀ bàbá Fágbèmí tán sọ̀rọ̀ lánàá àwọn èèyàn fún wọn gbàgbós pé kí ló dé tí bàbá Fágbèmí ó ṣe sọ bẹ́ẹ̀ tẹ́ ẹ sọ wípé kán mọ̀ dá ẹjọ́ kú fún àwọn ajínigbé stroke terrorist tó sì jẹ́ wípé láàkó iná ni ọ̀gá ayé tó jólódó dẹ́ganu sí Mike tán sọ wípé àwọn ò fojú rẹ̀ wo anybody tó bá ti jẹ́ bandit terrorist àti ajínigbé mọ́ pé kàtígórì kan náà kó wọn sí pàápàá jùlọ ìbọn náà fi ń jí àwọn èèyàn gbé kò sí ìròyìn ajínigbé tá a gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta ìbọn náà fi ń jí wọn gbé pé anybody tó bá sì ti gbé ìbọn tí sì ṣe ìjọba ló àmú ẹ̀ ló gbébọn lé lọ́wọ́ mo ló tán àbí òtàn ọ̀rọ̀ ti ọ̀gá ó ti kó ọ̀rọ̀ bàbá Fágbèmí sílẹ̀ àwọn ọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí fún wọn gbàgbó ṣùgbọ́n bó lẹ́sìn sọ wípé kán mọ̀ dá ẹjọ́ kú fún kidnapper terrorist ẹ wá ní ó máa wọ́sìn insecurity yóò jẹ́ kí insecurity tún wà sí mo ní ọ̀rọ̀ yín gan yàtọ̀ sọ́rọ̀ Gumi kò yàtọ̀ sọ́rọ̀ àwọn èèyàn Gumi náà tán sọ wípé ẹ má fọwọ́ kàn wọn ẹ má nà wọn o ẹ má múnú bí wọn o kó mọ́ bá kí ẹ kò wà wọ́sìn insecurity ò wọ́sìn ni ṣé kò wọ́sìn so gbogbo bí wọ́n ṣe lọ ń pa wọ́n yẹn àti ẹ̀dùpẹ́ kò bá ẹjọ́ dé ẹjọ́ kú tọwọ́ bá bá wọn tán bá mú wọn láàyè nìyẹn ṣùgbọ́n àti ẹ̀dùpẹ́ tán lọ ń bọ̀ ń bá di wọn ibi tí ò tiẹ̀ ti ní iṣẹ́ excuse wípé wọ́n ń dájọ́ wọn dájọ́ àwọn sì ní Anthony General ara àwọn náà sì jẹ́ wá lábọ̀ wípé mẹ́ta tán lọ USA ní tí USA sọ ni wípé àwọn tí máa ń pẹ́jù kan tó dájọ́ bó lẹ́sẹ̀ máa fi tẹ́rọ́rìsì sínú túbú ẹ palẹ̀ wọn mọ́ àwọn Nàìjíríà fún wọn gbàgbọ́ ṣùgbọ́n wọ́n ní Ọ̀gbẹ́ni Akpabio wọ́n ló ń tẹnu mọ́ wípé láéláé àwọn ò ní dẹ̀yìn àwọn fẹ́ dá ẹjọ́ àwọn fẹ́ gbé àbádòfin òfin ikú ìjìyà ikú fún àwọn tó bá ń jiyàn gbé tó ń pààyàn tó jẹ́ bandit kàtíkórì kan náà jọ wà torí ààrẹ Tinubu ti ní no mercy for them kò sáànú wọ́n bá ń ka àwọn èèyàn tó fẹ́ fi sínú presidential pardon wọ́n ní kò ní wọ́n ní káwọn wọn ibẹ̀ náà la tún ti wá gbọ́ t'Akpabio tó náà wá ń dọ́gbọ́n ra owó ẹ̀bẹ̀ sáré olódóde nígbà tí wọ́n wá present budget iwájú wọn lánàá ó yá fi opportunity yẹn pé àwọn sáà ti kọrin mandate fún ẹ̀yin náà ṣe tàwọn wípé ẹ bá wọn review ọlọ́pàá tẹ́ ẹ gbà lẹ́yìn àwọn ọmọ ní kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ ẹ lè fi ṣe pàdípàdì bí olódóde bá ti pàṣẹ wọn pa náà nu ẹ wá fẹ́ kàn dá ọlọ́pàá padà ṣùgbọ́n àwọn èèyàn náà lẹ́nu ọ̀rọ̀ nítorí pé tó mú wọn gbà lẹ́yìn judiciary pé kí wọ́n gbà lẹ́yìn tiwọn náà mo ní kí wọ́n náà ń bà wọ́n lẹ́rù ṣé báwọn náà ń jẹ́ wa lábọ̀ wípé security ti ń sẹnu re ààrẹ Tinubu ti ń ṣe dáadáa kí ló wá ń bà wọ́n lẹ́rù nígbà tán bá ti gbà pé APC ti ń ṣe dáadáa ọwọ́ ti ń ran àwọn aráabí kí náwọn ń wá personal security fún ó yẹ kọ́kàn wọn balẹ̀ kò yé ó yẹ kọ́kàn wọn balẹ̀ wọn náà sọ fún wa wípé àwọn ọmọ Nàìjíríà endurance àti wípé security ti improve tó bá ti improve kí ni ẹ̀rù ń bà yín fún àbí. As we direct the security agencies to withdraw policemen from critical areas, some of the National Assembly members said I should let you know that they may not be able to go home today because they may be picking up. So on that note, we plead with the President for a review of the decision. May God bless you. May God bless the Federal Republic of Nigeria. And may God bless our National Assembly. Security bá ti gbà fún improve nínú Nàìjíríà kí wàá lẹ tún wá personal ọlọ́pàá fún ọ̀rọ̀ wọn ń takora wọn. ẹjẹ́ àpò ń bẹ́ ẹjẹ́ wá sáré fún yín níròyìn sport níbi tá a ti gbọ́ boxing lélẹ́yìí o abẹ̀sẹ̀kú bí òjò wípé Anthony Joshua wọ́n ló fi ẹsẹ̀ rán Jake Paul lọ sílé ìwòsàn. Paul ní egungun ẹ̀rẹ̀kẹ́ ẹ̀hún ti yẹ̀ lásìkò ìjà ẹ̀sẹ̀ kíkàn pẹ̀lú Anthony Joshua mórí tójú tiẹ̀ náà wú bẹ́ẹ̀ ṣùgbọ́n wọ́n ní àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ lópin ìjà wọ́n ní Anthony Joshua ló gbégbá òrókè òun ló jáwé olúborí o. wọ́n ní bọ̀bọ̀ náà wọ́n lórí YouTube ní tí wọ́n jẹ ẹ̀ṣẹ̀ ní tí wọ́n lẹ́nu mo ní bò la Anthony Joshua náà ṣe wá ń rè bá kùrúǹtù jà ṣùgbọ́n wọ́n sá ní Anthony Joshua lòun ìmú lórí ló yọ tí bọ̀bọ̀ yẹn bá rí ìwé yẹn kò ní láìkí ẹ o. ẹ jẹ́ á kú òǹbẹ́ o ẹ jẹ́ á wá sáré dé ẹ jẹ́ àyà lọ́dọ̀ mínísítà Umahi níbi tá a ti gbọ́ wípé ó lóun fẹ́ dá sẹ́nitọ́ Abaribe lóhùn wípé ìwọ wá ganu sí máìkì òǹgbò ọ̀gá àwọn olódóodẹ pé sóòmọ́ tí ń ṣe ọ́ ni wá ń dárúkọ Peter Obi kan ẹ̀rẹ́ tí ọ̀rọ̀ tí sẹ́nitọ́ Abaribe sọ tó lóhùn ò láíláì òun nìbọn kọrin kìnní mandate
on your mandate pé láéláé ẹ̀ lè gbọ́ lẹ́nu mò ń wà lánàá náà láàrin wọn pé sójókòó ṣùgbọ́n ìwọ̀nba ibi tí kámẹ́rà mú gbogbo àwọn tí mo rí ń bẹ̀ wọ́n náà rò wọ́n kọrin on your mandate. Ẹja gbọ́n tí mínísítà Umahi Fẹsọ̀ náà ló sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó sọ wípé wọ́n ti settle àwọn Yíbò all stations settle wípé kán mọ́ jà yìí kán mọ́ àwọn ò fẹ́ rí àwọn ọmọ àwọn kankan nídìí ìjàngbara mọ́ o, kò sí ti ń jẹ́ IPOB tàbí Biafra mọ́ o, wọ́n ti settle àwọn wọn marginalize àwọn adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ẹ bá ń tẹ̀sí ẹgbẹ́ abẹ́ ọ̀lẹ́nu ẹ̀ káwé èsì tó fi dá Senator Abala Lerefe lóhùn. Because the president has provided inclusive governance in the country. And he said that they are not support that what has he done for them, that they will support him. And I want to tell him what the president has done for the governors of Southeast and also for the zone. In the first place, the governor of Abia State is my cousin, Dr. Alex Oti, who is doing extremely very well. Not in a party. I want him to be in a party. And I've attended an occasion with, Governor Oti and also Senator Abala Lerefe. And he had praised, Dr. Oti, the governor, very highly for performance. And of course, I agree totally with him and Abia people. They love and support they show to the governor of Abia State because of his capacity and, a very serious shift in terms of dividends of democracy, judging from the past administrations. And so let me tell Senator Abala Lerefe that the performance of Governor Oti is a product of President Bola Ahmed Tinubu. If he didn't have the audacity and the courage to release more money to the governors, Governor Oti will not be doing what he's doing. And I'm happy that Governor Oti, in my presence, acknowledged that the subnationals are part of the national government. Of course, we have the head of government, which is Mr. President. So every success recorded by the governor, and in particular the governor of Abia State, is a success that the president has offered. And so I want him to be corrected and to note that, using his own governor as an example. But I want him to also know that, before now, we were never, in the past 8 years, of the former administration, they would share service chiefs and none would come to, Southeast. But President Bola Ahmed Tinubu has corrected, that, I would call it wickedness. Because how will a zone be totally excluded? And so in the first service chief's appointment, he gave us a, Naval chief, very strategic. And the Naval chief performed very, very well, that the president had to thank him. And when it was reshuffled, he also gave us a chief, very strategic, for our seat at home, which the Naval chief, I believe, is going to wipe away. Because we have lost so much, in terms of, the ungodly declaration of sit at home, which is, inflicting injuries, by ourselves, on ourselves. So, just last 2 weeks, the president directed that Army Depot be established in Ebonyi State. And Senator Abala Lerefe may not regard Ebonyi State as part of Southeast. And that's when I was governor, I made it very clear that even if Biafra were going to be, that Ebonyi will not be part of it. Because if he has regarded Ebonyi State as part of Southeast, he would have known that the president has favored the governor of Ebonyi State and by extension the entire governors of Southeast by providing Army Training Depot, to tackle our, insecurity. This is very key. The Enyimba City, power plant, it is under the president that, the place became functional. All the bottlenecks were, set aside. And last instance is a lawmaker. And he has been in the Senate for a very long time. I don't want to ask what he has achieved for his people, because I'm not part of his people, But if we put tangibles of what he has achieved and he's questioning me, then I have to question what he has achieved. Because by saying that I didn't care about the procurement process, it's an attack on my personality and integrity. And I think that after correcting him, that we have to withdraw the statement. Because if he doesn't, I will say more, so that we put our achievements side by side, and then the people of our region will judge, So there are 3 kinds of procurement process that the, Procurement Act prescribed. I want to tax him to go and study it and come back to tell me whether in the procurement of Lagos-Calabar Coastal Highway, whether there was any infringement in terms of the procurement process. And he was questioning the projects of Southeast by President Bola Ahmed Tinubu. And I continue to say, maybe because the Trans-Sahara Road is passing between, Ebonyi, through Enugu. It's not counting Ebonyi and Enugu as part of Southeast. Otherwise, I should have known that the president has, awarded 123.5 kilometers of Section 1 of Trans-Sahara, running from, Ndibe Beach in Ebonyi State and going through Benue, to Kogi, to Nasarawa, and ending in Abuja. And that's the third legacy project of Mr. President. That project is 456 billion, 50% paid by Mr. President.
ó dá àwọn ẹja wá fẹlẹ́ ìkábíkáde gbogbo rẹ̀ lẹ́ẹ̀já dé Àbújá yàtọ̀ sí gbogbo rògbòdìyàn wọn wọlé tí wọ́n ń pariwo lé Wike lórí wọn ló lọ sí ẹ́stéètì kan pé bó tiẹ̀ jẹ́ wípé ilé ẹjọ́ ti fi ìwé ìpẹ̀jọ́ tán ti fi hàn báyìí wípé mọ́ wo ilé yìí o ọ̀rọ̀ ń lọ lórí rẹ̀ lọ́wọ́ wọn ní Wike kọ̀ wọn ni àwọn èèyàn rẹ̀ FCDA wọn náà da ara ògiri tó lanú lẹ̀ wọlé bóyá náà sì fọ́ ògiri àmọ́ wọ́n sá wọlé wọn náà rè ṣe bẹ̀ bó ṣe wù wọ́n ṣùgbọ́n nǹkan kan tá a tún wá ń gbọ́ ni wọ́n ní àwọn rí dọ́kúmẹ̀ntì kan tó lu jáde níbi tí wọ́n ti ní Federal Capital Territory àwọn fẹ́ máa gba owó tó ń pè ní Generator Noise Pollution Tax mo lẹ́ẹ̀ tí ìmọ̀ nǹkan kan wọ́n fi tax ṣe yín léṣe àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí fà kò tóra wọn kí n tèmi fi kó ń bẹ mo ní ẹ mọ̀ sọ́dà rí yàn jiyàn mo ní gazette náà ni ẹ̀rì ìbéèrè fún so wà nù gazette ministry ọ̀rọ̀ gazette Nàìjíríà ṣùgbọ́n lọ́rọ̀ kan nígbà tèmi náà lọ UK lẹ́nu ọjọ́ mẹ́ta yìí èmi ò tí ẹ mọ̀ èmi fẹ́ gbé ẹni tó wá pàdé wa mo rò pọ̀ ń gbé mọ́tò bọ̀ ni nípa láwọn ò gbé mọ́tò wa wípé àwọn páàkì mọ́tò síbì kan ni pé a máa wọ bọ́ọ̀sì kìíní kan wọ́n fún wa ń kóòdì làánà bá wọ bọ́ọ̀sì mo wá ní kí ló dé tẹ̀ gbé mọ́tò wa náà bẹ̀rẹ̀ sí náwó mọ́tò wọ́n ń fi àwọn mọ́tò hàn mí pé mọ́tò àwọn kò wọ green wọ́n pẹ̀lú orúkọ kan green kìíní kan wọ́n ní global warming nítorí wípé ó níye tán máa já lọ́wọ́ àwọn tán bá wọ zone yẹn pé mọ́tò tó máa wọ zone yẹn bí electric cars nǹkan yẹn bí tá a wà lẹ́gbẹ̀ẹ́ Radisson Blue gangan ti mọ Radisson Blue tó wà ní Heathrow wọ́n wá ní mọ́tò tó bá ti from one wọ́n sàsọ wọ́n fún mi ní eligibility yẹn pé mọ́tò tó jẹ́ recent tó jẹ́ electrical wọ́n sàsọ pé àìjẹ́ bẹ́ẹ̀ mọ́tò tó bá wọ bẹ̀ yóò sanwó wọ́n jà á bóyá £20 tó bá tún fẹ́ padà àbí £10 wọ́n sàsọ ni mo ṣe wá fẹ́ fi dáwọn ọmọ Nàìjíríà l'Àbújá torí àwọn èèyàn ń pariwo lórí ọ̀rọ̀ ìgàn pé ẹ tún fẹ́ mọ́ owó jẹnẹrétọ̀ mo ní kì í sówó jẹnẹrétọ̀ náà fẹ́ gbà lọ́wọ́ yín owó pollution ní exhaust ti ń yé ìfín jẹnẹrétọ̀ Nàìjíríà sì rèé wọn ìlò àbẹ̀tá pass my neighbor wọn àwọn jẹnẹrétọ̀ kéékèèké tẹ́ rò pé wọn kì í yọ kíní ẹ̀ gbogbo tó bá ti ń lo gasoline wọ́n máa ń yọ ìfín bó ti ẹ̀ sí kéékèèké so nídìí èyí wọ́n gbà ń lo èbò náà o wọn ò ní pẹ́ lórí ó rà ní rí Dubai lọ́nu Abala Sanawole Abala àfi pàkà ní pápápá ẹ̀jẹ̀ ń pàyà wọlé káyà wá gbé èèyàn lólùfọ́ adébẹ̀ nú abala yín Abala comment section. tìfẹ́ ni mo fi kí yín káwọ̀ sínú abala èèyàn lólùfẹ́ wa ìyá wa Bùnmi Crystal nínú abala comment section àwọn la fi ṣíde ètò wọn tẹ ìfẹ́ sí àwọn wọn náwó ọ̀fẹ́ sí gbogbo ìdílé aláyọ̀ yìí. At Kudirat Ọláníyàn wọ́n ní welcome Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ Ọlọ́run á wà pẹ̀lú yín àmì o Yorùbá nation going back now Sunday Igboho wà á dalẹ̀ láyé lágbára Ọlọ́run ọba àmì o Jésù. Bẹ́ẹ̀ ni mọ́mí Agnes Ṣẹlẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àwọn mẹ́ta wọ̀nyí wọ́n ní ìtìjú àwọn wo lẹ́ ń sọnù ẹ̀ dárúkọ wọn. At Janet Adegbede mọ́mí ní Bobby Aláyọ̀ mọ́mí Janet Aláyọ̀ mi wọ́n ní kú iṣẹ́ o ọ̀dájú ni àwọn olóṣèlú yìí o Ọlọ́run gbà wá lọ́wọ́ wọn gbogbo àlùwàlà olóbò àti kẹran jẹ́ ní ẹ̀ràn ńlá ló fẹ́ gbé Yorùbá nation tètè dé o arare la máa fi ṣe ọdún in Jesus name amen wọ́n ti lọ́ọ̀fẹ́ àti nǹkan panu o. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Mama Dollar wọ́n ní at Abọ́láńlé Ògúndọ́là ibo la tún já sí Ọ̀gbẹ́ni Bobby wọ́n rò pé wèrè ní ó ń fà pé ìwúrẹ́ jìyàn kí ni ọkùnrin yẹn sọ pé ó ti dé kí ló sọ pé ó ti gbẹ́rẹ́gẹ́jígẹ́ oríṣiríṣi lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n bú sẹ́rìn ayọ̀ love from Mama Dollar wọ́n fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ mo rí wine tẹ́ fi ránṣẹ́ mo rí cake wọ́n náwó ìfẹ́ sí wa àti èso bẹ́ẹ̀ ni bá mi fọlọ́run sọ̀tà ní mọ̀lá kò sẹ́dá kan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Balógun oníròyìn tàyé ń fẹ́ Ọlọ́run lójú orí bẹ́ẹ̀ o ṣé bí Tinubu ní Nàìjíríà dìbò fún ṣùgbọ́n ó ti wá di family government kí Olúwa jẹ́ kí wọ́n ṣe eré gbogbo ohun tó ń lọ lórílẹ̀‐èdè yìí Ọlọ́run ló yẹ o Odùduwà nation going back bá mi tẹ́ lọ́ọ̀sì àti nǹkan panu. Bẹ́ẹ̀ ni àtolórí ọ̀rẹ́ wa tí mi wọ́n ní bọ́jẹ̀tì rádaràda tí kò fún àwọn mẹ̀kúnnù ní ìdẹ̀ra rárá Olúwa wá gbàkóso wàhálà Nàìjíríà wàhálà lẹ́ǹtìsì Olúwa ọpẹ́ lọ́lọ́run retí lọ́dọ̀ wa wàhálà lẹ́ǹtìsì ó dáa mo ń sí ẹni.
Mommy Victoria Badejo, one thank God it's Friday. Ìyẹn lánàá to everyone. I and my kid Bobby. Orí gbogbo àwọn olóṣèlú ti gbálẹ̀. Orin rádaràda ni gbogbo wọn ń kọ fún Tinubu. Ọ̀rọ̀ Nàìjíríà ti di àwàdà kẹ́ríkẹ́rí. Oòduà nation no going back. Happy weekend to all. Wọ́n fi nǹkan panu ránṣẹ́ sí àwọn thumb up. Wọ́n fi ìfẹ́ ránṣẹ́, wọ́n fi dá bẹ́ẹ̀ náà ni àríbọ́tù wine mẹ́ta. Mọ́mí Ọlábọ̀dé Ọlájúwọ̀n wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Ọọ̀ni lọ bá Aláàfin jà. Nǹkan fẹ́ kọ́kọ́ nìyẹn wọ́n farabalẹ̀ kọ́ ni jẹ́ ń wo nǹkan fẹ́ kọ́ mẹ́rin náà. Ọ̀gbẹ́ni Bobby Ọọ̀ni ò bá kò yẹ kó sí ẹ̀lì ń bẹ́ Ọọ̀ni ò bá Aláàfin jà, Aláàfin ló ń bá ara ẹ̀ jà. Ẹ kú òde ẹ kú iṣẹ́ náà fẹ́ kọ́ ẹ mọ̀ bá a fẹ̀rọ̀ ẹ̀lẹ̀ kàkínní ìwọ̀n dàrú ẹ mọ̀ pé dé Yorùbá tí kan bá ti yọ́ lẹ̀ ń bẹ̀ báyìí yóò dá gbogbo rẹ̀ lùrú ni. Bẹ́ẹ̀ náà ni Màámi Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà bọ́ba jíròrò ọ̀dájú abiyamọ eléré ibú ni obìnrin tó ṣe àwọn ọmọ báyìí o eléyìí lágbára o ó gbẹnu tán o ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àwọn agbésùnmọ̀mí Olúwa máa ṣẹ́gun wọn lágbára Ọlọ́run ẹ kí aya love you we love you too ọ̀rọ̀ Nàìjíríà mú mọ́ mi serious gan lónìí wọ́n tẹ lọ́ọ̀fù sí a wọ́n náwó ọ̀fẹ́ sí a wọ́n fi Jesus àdírẹ́sì wa o àti gbà o. Àtìmọ́bí Oyèmí Sàlá wọ́n ní mo kí Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ orílẹ̀-èdè kò ní sún kò ní rẹ̀yìn àmì o ohun tó yẹ kí wọ́n ṣe fún obìnrin aláyébàjẹ́ yìí ni kí wọ́n gé òun náà ní ọwọ́ àti ètè rẹ̀ kó rí bí ṣe ń rí bẹ́ẹ̀ ni ìgbà náà ni ó tó mọ irú ìrora tí àwọn ọmọ yẹn tàn jẹ́ wọ́n tẹ love sí àti nǹkan panu ṣe rí the best way to teach a wicked person is to do wickedness to him too wickedness tó ṣe yẹn ẹ ṣe fóun náà agbésùnmọ̀mí tí ń gé èèyàn lọ́rùn ẹ̀rẹ́ àná lọ́rùn bẹ́ẹ̀ náà ni Màámi Mary Odùnúyì àwọn kan ti ń preach bá wọn ní wọn ìfòró yarónú Kristẹni ó dáa wọ́n ní òbí tèmi nìkan àtàyà mi Màámi Odùnúyì tèmi nìkan ibà gbé wa débẹ̀ kú ọjọ́ mẹ́ta mo kí gbogbo ilé akú ìpalẹ̀mọ́ ọdún àbáwáláyọ̀ ẹlẹ́yà mo ti dé o ṣé dáadáa ni mo bá yín àyà ẹ̀kú ètò ẹlẹ́yà ò sì lé àti lé ẹlẹ́yà jáde kò ní rẹ̀yìn o àmì ọdún àyà fún gbogbo wa tẹ́lọ̀sì àti nǹkan panu ọ̀rọ̀ ẹlẹ́àìsà in fact bá mi òkè ńlá Adédọ̀tún wọ́n ní olùkù mi Bobby mú jẹ́ bá mi mo bá búbú wọ́n ní ó yẹ kí àwọn tí ó wà ní joint sitting realize wípé it's totally wrong kí wọ́n máa kọ orin on our mandate níbi presentation of appropriation bill ṣé wọn ò mọ ìyàtọ̀ official anthem àti various party slogan ní gbogbo activities wọn ló wà nínú record for unborn generations ẹ̀sìn kírunjàre wọ́n ń fira wọn pàwẹ̀ ẹ̀dẹ́ àwa láti fẹ́ fi wọ́n pàwẹ̀ ẹ̀dẹ́ o wọ́n wá ṣáájú wa wọ́n ń fira wọn pàwẹ̀ ẹ̀dẹ́ ó dáa àárín wọn fi pàwẹ̀ ẹ̀dẹ́ dáadáa náà ni. wọ́n ní olùkù mi Bobby kí ló wá kan ìjọba yìí tí wọ́n lọ ń dá sí ọ̀rọ̀ Burkina Faso àbí èèyàn máa ń sunkún ju ọmọ olóòkú lọ ni wọ́n ti gbàgbé wípé Burkina Faso ti kúrò nínú àjọ ECOWAS therefore wọ́n lè tẹ̀ sí ojú so-called big brother Nàìjíríà ń bó wọn ti ẹ̀ tó bẹ́ẹ̀ wọ́n ní problems Nàìjíríà tó wà nílẹ̀ tó láti dojúkọ dípò àyọjúràn sí Burkina ẹ kú ètò jàre ẹ̀sìn kírun kò tí ẹ̀ sí bórílẹ̀-èdè ṣe lè kéré tó bá ti ní sovereignty wọn tó bẹ́ ń sìn. Màámi Stella Ogunbade wọ́n ní Ọlọ́run bàbá wa tí ń bẹ lọ́run bá wa dáwọ́ ogun ìtàjẹ̀ sílẹ̀ ní ìlú Nàìjíríà Ọlọ́run bá wa dá dúró jọ̀ọ́ má jẹ́ kí aburú kàn wá ẹni tó máa kàn tí yóò fi kàn wá Ọlọ́run má jẹ́ kí ó kàn wọ́n àmì o àmì ẹ̀ pọ̀. Màámi Victoria wow tí Màámi fi lè kọ mẹ́sẹ̀jì lẹ́ẹ̀mejì yẹn ó ká wọn lára wọ́n ní what this lady said about dirty December is true. My daughter just told me that the hotel that she booked for 3 nights in Ikoyi was $750. But I told her that I can't afford it since I have home in Lagos. Nigeria will destroy the dirty December themselves. Abẹ́ẹ̀rí ojú kòkòrò náà fẹ́ẹ́ fi bá gbogbo ọwọ́ àwọn tó wálé. Wọ́n tẹ love sí àti nǹkan pa ni mo tún rí wáìnì bọ́tù márùn-ún eléyìí jẹ́ fruit wine. Ẹ̀yin tẹ́ bá kí mu ọtí ẹ̀yin ní kẹ́ mú yẹn. Bẹ́ẹ̀ náà ni báàmí Olúkáyọ̀dé Hamzat wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò àyáǹkọ́ náà wà bí ẹ̀wà o wọ́n ní bí gbogbo rẹ̀ ṣe ń jálu ara wọn yìí mo gbà ládùúrà pé láìpẹ́ láì jìnnà a máa dé ibẹ̀ òtítọ́ yóò sì lékè irọ́ àṣẹ ìdẹ̀rùn máa dé fún gbogbo wa àmín. Wọ́n mi Dọ́lápọ̀ Akins wọ́n ní Mr. Obi mi tó ṣúọ̀ mọ́ mi ẹ̀yin gan ṣúọ̀ jù wọ́n ní wicked woman ní arábìnrin yìí wicked soul may God help us báwo ni ojú ọjọ́ lọ́dọ̀ yín ojú ọjọ́ bright o
They put smile on their faces. Merry Christmas ti dé nìyẹn. One goat for each one. Ó mà ṣe o fún ọkùnrin yẹn. Kò rógo rẹ̀ lò fún orin tó ń kọ Orlando West. May so rest in peace. Amen. Every day, wọ́n ń pa àwọn ọmọ Nàìjíríà ó ga o. May God help us. Happy weekend, my brother Ireo Dolly from Dallas, Texas. Peace. Mọ́mí àlàáfíà ní fún yín. Bẹ́ẹ̀ náà ni a ti dé ọ̀dọ̀ mọ́mí Adésọlá Ọládèjì, wọ́n ní ìgbéraga àwọn Fúlàní yìí ti pọ̀ ju ìgbérasánlẹ̀ ní ó bá dé, ìparun ni ó sì mú wá fún wọn last. At Mrs. C. Power, when oh my God, how can women do this to innocent children? Our mighty Father, have patience. He sits on the throne and looking at the evil mind we have. Nigerian government should not pardon this woman at all because she will do more than this. God have mercy on us. Mo ti dọ́dọ̀ ẹlẹ́à, àyà mi ṣe kìkìkì. Wọ́n ní ohun tí mo fẹ́ lẹ́yìn tí mo bá bímọ. Bá mi Emmanuel náà bá kì í ṣe mí o. Ẹlẹ́à fọ́nmẹ́tì ẹ̀bùrẹ́dì wọ́n ní kí ọkọ mi baálé mi olólùfẹ́ mi adé orí ọ̀kín mi kó ra mọ́tò fún mi kí wọ́n sì kọ ẹ̀mí ọ̀gá capital letter náà tún fi kọ ẹ̀mí ọ̀gá. Sí ara mọ́tò náà Ẹlẹ́à fún mi ló sọ bẹ́ẹ̀. Plate number mélòó láwàá gbà? Ẹ̀mí ọ̀gá 1, ẹ̀mí ọ̀gá 2, ẹ̀mí ọ̀gá 3 ó dáa. Ẹ̀rẹ̀ kọ́ ní bakery bàbá Emmanuel. Bírèkì owó búrẹ́dì lẹ́rìí. Oh my God. Ẹjọ́ ẹ̀yin ìyáálé ẹ gbà mí ẹ rà mí kalẹ̀. Ẹ bá ń jáde sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ dé ọ̀dọ̀ Mọ́mí Ajékẹ́mi Balógun Chief Ìyámọ̀kun. Wọ́n ní ẹ káalẹ́ gbogbo agboolé aláyọ̀. I want to say thank you all for accepting me in the house. Ẹ ti wà lọ́dọ̀ wa ti pẹ́ ẹ kàn ṣe darapọ̀ mọ́ kọ́mẹ́ǹtì ni mọ́mí ẹ̀yin gan-an ló yẹ kẹ́ accept àwa báyìí. Wọ́n ní mo kí alákòóso wa Uncle Bobby Ọlọ́run ní ìṣàkóso gbogbo wa mọ́mí àti ìyàwó Ẹlẹ́à mi ò kó yín kéré o nítorí pé ìyàwó bàbá ẹni ìyá ẹni ní í ṣe o. I'm highly honoured to be part of you. Chief Ìyámọ̀kun bẹ́ẹ̀ náà ni Ẹlẹ́à ti dé bí wọ́n ní thank you so much for the love. Màámi ọjọ́ yín á túbọ̀ dalẹ̀ mà. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ àwọn ìyáálé mi fún yín mo ń bọ̀. God ẹ ti kó bá mi lọ́dọ̀ àwọn ìyáálé. Ó dà bí Ẹlẹ́à bá fojú mi gbolẹ̀ bí Jábìsì ṣe fojú Pẹ́lá gbolẹ̀ ní ìsìn ibo ni mo fẹ́ padà sí. Ó jọ pé a mọ̀ mú dírámà wọnú ìròyìn báyìí o. Bẹ́ẹ̀ ni ẹja dọ́dọ̀ are 2 questions. Wọ́n ní crazy. A well-known pastor said in November that both December and February months Pẹ́lá enemy go have accident. Crazy how December prophecy came to pass and I pray February won't have another incident similarly. This DJ chicken footage confirms a lot for me on what I heard for Pẹ́lá. These men known and are involved in things bigger than their age. You all remember this my statement. Pẹ́lá needs prayer. Ẹ jẹ́ kí gbogbo wa náà rántí gbà fún bó ti ẹ̀sìn ìṣẹ́jú kan Ọlọ́run ó sì gbà. Mọ́mí Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní àyè má gba tápà Túrjíbélò ó mà kọ́lé eérú ọkọ̀lé onígunnu. Wọ́n ní ìlú tó lọ́ba tó níjòyè ó ga o. Ìdájọ́ tó yẹ kí wọ́n ṣe fún obìnrin yẹn ni pé kí wọ́n gé ọwọ́ àti ètè rẹ̀ kó lè mọ̀ pé ayé pé méjì. Ọ̀dájú ènìyàn love from Amadola mo rí wáìnì rẹpẹtẹ. Mọ́mí Stella Ogunbájò cheese pọ̀ mo ṣeun lọ́ṣà wọ́n pèrò sọ́kọ̀ wọ́n tẹ love sí a. Mọ́mí Alhaja Modina Solomon wọ́n ní they are making money. Nigeria airline tickets are very very high, very expensive. Wọ́n fẹ́ kó gbogbo èrè tó yẹ kán pa fọ́dún kan wọ́n fẹ́ gbà lọ́wọ́ àwọn ará diaspora ní December, dirty December. Mọ́mí Ìyá Bobby Netherlands at Dorcas Jallo wọ́n ní cheese pọ̀ àfi pàkàpàkà Mushin olóṣà Ìjẹ̀ṣà ẹ̀ tún fi Ìjẹ̀ṣà sí i dáa. Wọ́n ní ẹ wọlé ẹ sì dáhùn ẹ wùlé ẹ sì dáhùn. Bá mi Olúadé sínú wọn tẹ love sí àwọn fi adé lé lórí ẹ ṣeun o sí adé Oòduà àbí adé Yorùbá. Torí ọ̀rọ̀ àwọn ọba wálé Yorùbá ò yá mọ́ o. Mọ́mí Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà rìnsán ajé ní mú ní pẹ́kọ́rọ́ ibà ọ̀pàpà párádà ibà ọkọ̀ àwa ọmọge bẹ́ẹ̀ ni inú mi dùn. Oníròyìn alálùbáríkà àgbọ̀ bá ọkọ̀ dọ́wọ́ ẹ̀kẹ́ta ṣubúlura wa. Aburú kò ní tọ́ sí yín láíláí in Jesus name mami I cannot love you less. Ẹ̀kẹ́ I love you much too. Wọ́n tẹ love sí àmórí carrot mo rí ọ̀gẹ̀dẹ̀. Bẹ́ẹ̀ náà ni at Clement Ọládẹ̀jọ wọ́n ní Ọ̀gbẹ́ni Àyá ẹ bá wa sọ fún Fágbèmí àti àwọn senators
tó bá fara mọ́ ìmọ̀ràn yìí pé kí gbogbo wọn lọ kó ọmọ wọn wá sí Nàìjíríà láti ìlú òkèèrè. Wọ́n ti sọ bẹ́ẹ̀ pé ọmọ Yorùbá ní ọ̀dàlẹ̀ tí kò jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kí ó rọ́kú. Ọmọ Yorùbá ní ẹgbẹ́ tó kún tó take state police. Kí ló ṣe yín náà ẹ wò ó? Mo sì ro ọ̀rọ̀ Yorùbá títí oorun gbé mi lọ ni. Bá a ṣe beautiful tó kìnnì kan bàjẹ́ ọ̀jẹ́ o, apá rẹ̀ gùn ju tán lọ o, a máa ń ṣera wa. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ adọ́dọ̀ bàbá mi Ganiyu Badmus, wọ́n ní Bobby, my uncle, was a police officer at Ikeja Police Cantonment Barracks in 1974. Police were recruited based on professional. Nígbà yẹn, the police need to recruit mechanics, tailor, cobbler, technician, bricklayer, and any sort of profession. It will help the police to manage their budget. Bá mi sọ mọ̀ so bàtà. Ok, bóyá àwọn náà máa ṣe bàtà táwọn ọlọ́pàá bá ń wọ̀. Àwọn náà máa ṣe aṣọ wọn. Nàìjíríà ò tí ì fẹ́ lójú débẹ̀. Mọ́mí Ẹ̀mígè wọ́n ní Kánà kò láò fi pàdé wọn lẹ́kìtì. Mọ́mí Dorcas dúró Olúwatúnmiṣe wọ́n ní àwọn abracadabra pásítọ̀ afẹ́ẹ̀rí ni wọ́n lò dé Dubai abẹ́ẹ̀rí. Wọ́n ní ọ̀dájú abiyamọ ní obìnrin tó sọ àwọn ọmọ méjèèjì di aláàbọ̀ ara. Ó máa pasán láyé ní Oòduà Nation no going back from Providence, Rhode Island. Wọ́n kú lè ti sọ fún pé kò lè bímọ. Àwọn tó sì bílẹ̀ fún tó yẹ kọ́ mọ́ wò ó fẹ́ pa wọ́n sáyé. Mọ́mí Comfort Adélẹ̀ wọ́n ní what a shame eating your children's future. Ìwà lára gbogbo yín. Mọ́mí Lújẹ̀sà Elizabeth Oníyà mọ́mí kà síwájú wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìrìà ìbá Ulẹ̀sà ìbá kà síwájú. Ọpẹ́ o kí ọwọ́ túnbọ̀ máa bá gbogbo àwọn ìkà yìí o. Ẹ̀rí wọ́n ṣe pa wọ́n pa àyà lánàá. Àwọn ọ̀dọ́ Nàìjíríà kò fẹ́ ṣiṣẹ́ tó ní agbára mọ́ ni o, and they are very smart. Ọkùnrin olóṣùká yìí máa rí ọwọ́ Ọlọ́run pẹ̀lú gbogbo èpè yìí. Orí ẹ̀ lè èpè tí ò kúrò nù lórí lábẹ́ òrùlé rẹ̀. Wọ́n tẹ́lẹ̀ ọ̀ sí her from Dallas, Texas, Oòduà Nation no going back. Mọ́mí Queen Christiana Sheba wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ òpèké ọkọ̀ àwa arúgbó sisi màmá èmi lọ́kọ̀ yín. Wọ́n ní ẹkú ìpalẹ̀mọ́ ọdún abá gbogbo wa láyọ̀ nínú ìdílé aláyọ̀ yìí àmì àwọn ìjọba ń fi irọ́ borí irọ́ ni o. Odùduwà ní ọ̀nà àbáyọ òbí àti àyà Ọlọ́run kò ní fi yín sílẹ̀ àmì o. Mama Sheba Minnesota USA wọ́n tẹ lọ́ọ̀bù sí amórí fla múra gbàdo ìbẹ́ òní nígbàdo ó jiná o pòróǹtò àgbàdo go bàbá àgbà. Wọ́n mi Olúfúnkẹ́ Fájimólú wọ́n ní òdòdó gómìnà Kogi kó 140 ìbò síta. Àwọn tí wọ́n gba ìbò lọ́wọ́ rẹ̀ ńkọ́. Àwọn ọmọ Kogi wà nínú aginjù níbi tí wọ́n kó wọn lọ. Ọkọ àti ìyàwó ní ṣọ́ọ̀ṣì aláṣọ funfun ni wọ́n ti pa nígbà tí wọ́n rí ìwòsàn. Wọ́n ti pa wọ́n. Ṣé lóòótọ́? Wow, ara mi ṣèṣì. Ẹ̀bẹ̀ àlùsí wo ni wọ́n fẹ́ bẹ̀ báyìí? Wọ́n tún ti pa ènìyàn 12 ní Plateau. Mọ́mí títí láàrin Bánjí rẹ̀ mi wá ní bí mo sì gbọ́ ìròyìn yẹn. Wọ́n ní ẹ jẹ́ kí àwọn ọmọ tí tó wọnú Microsoft yẹn kí ìjọba lò wọ́n fún ìlọsíwájú Nàìjíríà. Kò sí ìlú tí kò ní wọn, detectors ni wọ́n. Ẹ má rán wọn ní ẹ̀wọ̀n. Wọ́n wúlò ìjọba ẹ rehabilitate wọn. At Martins Wale Mark wọ́n ní Oriyomi Hamzat is part of Sharia law in Oyo State. Really? If he becomes governor, Sharia law will be established. Hey, àmọ̀ rogo báyìí o. Kí láti ṣe lé ìṣíwọ̀ lọ́hùn. Àtìmọ́rí Adéyẹmọ wọ́n ní adúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹni tí Ọlọ́run lò láti tú àṣírí tax yẹn o. Kò kíyèsí ara o nítorí pé ìjọba kò fẹ́ràn àwọn tó bá ń sọ òtítọ́ pàápàá jùlọ àwọn tó bá tú ìdí wọn síta báyìí. Lórí ọ̀rọ̀ Sharia, ṣé ẹ mọ̀ pé àwọn olóṣèlú yẹn náà pàápàá jùlọ tó bá ti fẹ́ dépò ó kàn dàbí bí Ọbásanjọ́ ṣe nígbà yẹn tó fẹ́ fi Sharia tó fẹ́ fi gba third term. Ṣé ẹ mọ̀ pé àwọn olóṣèlú yẹn náà wọ́n lè tún àjẹ́ndà burúkú ńlẹ̀ Yorùbá. Ọlọ́run a sì wúra wa ràn. Wọ́n ní mo fẹ́ràn ẹlẹ́yà gan-an ni mi ò jowú lórí ẹlẹ́yà mọ́. Orogún mi ti sọ dádì wa tí wọ́n fẹ́ kí wọ́n gba ẹbí wọn àsọ̀kalẹ̀ ayọ̀ fún orogún wa ilé olórogún. That's Martin Adébọ̀wálé bá mi ní great job Nigerian Air Force, more of that and let army do the mop up later. In fact káláwọn Air Force ti ń ṣe iṣẹ́ ribiribi báyìí tẹ́lẹ̀ ni kò bá mọ̀ ti pọ̀ lára àwọn ọmọléeṣẹ́ ológun orí ilẹ̀ wọn kà mọ̀ pa wọ́n pa àyà. Bẹ́ẹ̀ náà ni ẹja dé ọ̀dọ̀ Atolúyẹmísí Abégúndé wọ́n ní Thomas
Didamos, the spokesman of terrorists who said the Christian bury empty coffins in Gumi, should make sure he opens the coffins before their victims are buried. No, kò tiẹ̀ nídìí òun náà ó dínú coffin yẹn. Kò jù bá náà lọ. Ebe empty ni. Kàn gbé síbẹ̀ yóò gbà. At Ademola Samuel bá mi ní Bobby ará ìlú kò jèrè ìjọba nítorí tó iná bá wà. Tí iná bá wà mẹ̀kúnnù àrí iná ṣiṣẹ́. Tó ilé ìwòsàn tí ilé ìwòsàn ọ̀fẹ́ bá wà kí ló dé tẹ̀ ń fi tí pé tó bá mi ọkàn ará ìlú máa balẹ̀ tí gbogbo ọ̀nà ìlú bá dára ọkàn gbogbo mẹ̀kúnnù abalẹ̀ abala ni mo tún rí gbogbo iṣẹ́ bá mi kanjú kọ kọ́mẹ́ǹtì ni gbogbo iṣẹ́ olúkúlùkù yóò máa lọ déédéé wọ́n ní from Providence, Rhode Island, USA ayọ̀ ní o ayọ̀ rẹpẹtẹ musadọ̀gbọ́n kà Yorùbá lédi ẹ̀ tí ó bá ti di high báyìí làwọn ìpínlẹ̀ Yorùbá yóò ṣe ń jí ti ìtumọ̀ bẹ́ẹ̀ náà ni ajá dọ̀rọ̀ at Ahmed Akinlabi bá mi ni mú kí yín o bàbá Bobby mi náà kí yín wọ́n ní ẹ kú iṣẹ́ ribiribi o ọ̀dájú àjọkíra wa ni wọ́n ní ọ̀dájú obìnrin ni arábìnrin tó gé ọwọ́ àti ètè àwọn ọmọ yẹn o omijé gbọ̀n mi nígbà tí ìkan ké nínú wọn sàríà ní kí wọ́n tètè fi dá ẹjọ́ ẹ̀ kán ló sàríà fi dájọ́ rẹ̀ before it is cancelled pé kan gé lápá bẹ́ẹ̀ ni ẹjẹ́ àdọ́dọ̀ àtúlùyẹmísí abégún ni wọ́n ní ẹ̀ka lẹ́wọ́bì. People should first ask the leaders in Ibadan whether they don't have interest in Sharia. It's like Oyo State is biased. Ọ̀rọ̀ àwọn Ọ̀yọ́ sùn abẹ́rẹ́ ni at Kate Kukunana want to thank you Shiomole. No going back on the capital punishment for terrorists and kidnappers. Terrorist sympathizers and sponsors are panicking. No going back on the judgment on evil people from the north. Donald Trump should come soon. At Miami, wọ́n ní ibà ọkọ̀ powerful kaba lẹ́lẹ́ àkàbà àgbà ni. Ibà ya pay, ibà fi pàkà. So sad, the case was thrown out. Professor Awofala ó ní ẹkú iṣẹ́ takuntakun. Àwa la máa lékè òkùnkùn Sharia wọn kò ní borí ìmọ́lẹ̀ tiwa láìla àṣẹ. A kò ní dákẹ́ títí a máa fi wú wọn. Tí gbòǹgbò kúrò ní ilẹ̀ káàrọ̀ òjìrè o. Àwọn alábọ̀dé ẹrú Fúlàní distinguished media marshal ambassador Aya Kunduz bẹ́ẹ̀ sẹ́ wọ́n kí Aya ìmọ̀mọ́ jealous o. At Kate Kukunana wọ́n ní Ọ̀yọ́ is witnessing the evil of terrorists all over Nigeria but the Yoruba betrayers are deaf and blind to terrorism just because of Islam. Thank God many people are awakening. Shame on those Yoruba Islamic. Ní àwọn oníjàgídíjàgan lẹ́fẹ̀ẹ́ sọ ẹ mọ̀jà kó wo wọn pọ̀ àwọn alálàáfíà pọ̀ nù wọn. Àmì CNN Yorùbá wa àwọn yarí pátápátá wọ́n ní they need to stop all religious houses in Nigeria. Mọ́ọ̀mí Rafiat Yowa wọ́n ní Sharia law should be eradicated all over Nigeria. It should be abolished forever. Everyone should be entitled to their own principles of religion. President Tinubu should look to this issue promptly to bring peace. Mo ti ń wáyé látàárọ̀ àtò iná rí mọ́ mi ní honestly it is time to be giving these fake pastors a dirty slap on the stage whenever they do fake miracle. Ibá àwọn kan náà ló jókòó sí ẹ mo máa wò pé sanra wọn ń yè ni wọ́n máa ń yà mí lẹ́nu pé sanra wọn ń yè ni wọ́n á dẹ̀ máa pàtẹ́wọ́ àbí bóyá fake àwọn náà síbẹ̀ ni fake people ló pọ̀ jù. Àmì Adétayọ̀ Adégayè wọ́n ní OB ṣé bàbá tó ní kí wọ́n má pa jínigbé yìí tó bá jẹ́ ìyàwó tàbí ọmọ rẹ̀ tó san 100 mílíọ̀nù tó wá rí ẹni yẹn lẹ́yìn ọdún 5 tàbí 10 ṣé inú rẹ̀ yóò dùn láyéláyé. Wọ́n tẹ love sí àti nǹkan panu ìbùkún ní fún orílẹ̀-èdè Oòduà from network New Jersey USA ẹ̀kànjẹ́ àgbàdúrà pé kíró ẹ̀ ṣẹlẹ̀ sàn náà. At Olórí Adéwọlé wọ́n ní ìwà tí àwọn mùsùlùmí ìka ènìyàn yìí hù yìí ó ti wà ní àkọsílẹ̀ nínú ìwé mímọ́ Bíbélì wípé jàgídíjàgan ènìyàn yóò sì jẹ ọwọ́ rẹ̀ yóò wà lára gbogbo ènìyàn Genesis 16:12 kí Olúwa ṣàánú fún wa. Mo láìbẹ̀ ṣe yan lórí àwọn oníjàgídíjàgan nù wọn. Mọ́ mi mo dúpẹ́ Táíwò wọ́n ní Bobby mi ọ̀wọ́n mo pẹ́ díẹ̀ kí n tó gbọ́ ìròyìn aláyọ̀ yìí ṣùgbọ́n mo pẹ́ ráàyè àwàrà yìí wá kó ìpalẹ̀mọ́ ọdún àbáwaláyọ̀ àtàlàáfíà lórúkọ Jésù bá mi kí àyà owó tẹ lọ́ọ̀sì àti kan panu mo mí ìsìnyí díẹ̀ nú comment section o. Mọ́ mi Mabel Akínbọ̀bọ̀lá wọ́n ní ọ̀dájú ẹ̀dá ni obìnrin Ìgbò yẹn bó bí ìgbà ọmọ ìyá ló máa fi ìyókù ọjọ́ ayé rẹ̀ jẹ láṣẹ Ìdùmarè. Irọ́ ni àwọn Haúsá yẹn ń pa ò Yorùbá ẹ má fi ejò sí orí òrùlé sún ẹkú iṣẹ́ Ọ̀gbẹ́ni Bobby tiwa àtàyà
ayọ̀ àti àlàáfíà ní gbogbo wa máa fi ṣe ọdún yìí ní àṣẹ Èdùmàrè. àmín. Mrs. Akínbọ̀bọ́lá Mabel from Indianapolis, United States of America. mọ́ mi ìyáàfin Fáláyé wọ́n ní ó bí àtàyà kí Olúwa jọ̀ọ́ ọ̀nà àánú rẹ̀ kó gba Oòduà nation fún wa ní ọ̀nà àrà àti ìyanu. àwọn onígbàgbọ́ àti àwọn mùsùlùmí alálàáfíà máa ń sọdún lu ara wọn ní ilẹ̀ káàárọ̀ oòjíire ni o. Oòduà nation jọ̀wọ́ gbọ́ ohùn Olúwa rẹ̀. Oòduà nation no going back. wọ́n mi pé Oòduà nation jáde bẹ́ẹ̀ ni yóò sì jáde. wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu láti Canada. dédé aago 12 ni mo ka kọ́mẹ́ǹtì yìí níbí ní time tí mò ń ka kọ́mẹ́ǹtì lọ́wọ́. dédé aago 12 àdúrà yín ti gbà mọ́ mi. mọ́ mi tó yin nọ́ọ̀rì wọ́n ní if Jesus Christ has a signature these scammers will forge it. àwọn ọmọ oró wọ́n forge identity Jésù gan ti sọ wípé nígbẹ̀yìn ayé bá mi ò rí ìsòrí ọlá wọn ní àyà bá mi sọ fún bá mi Akínyẹmí kí wọ́n fọkàn balẹ̀. mo ti rin gbogbo ìrìn àwọn ni ẹlẹ́yà máa sí ojú fún láàs. wọ́n rí wípé inú gbogbo àwọn ìyáálé ti ń dùn iṣẹ́ wa ti down congratulations kí lẹ lò ń bẹ́ẹ̀ pẹ̀túpẹ̀tú àbí. Màámi Bridget ẹ lọ fọkàn balẹ̀ ẹlẹ́yà ti ń di ẹrù ẹ̀ orí olórí sọ̀dá. aráàlú ẹni lọ́ta ẹni o ẹlẹ́yà kàbá ẹlẹ́yà kàbá. kàbá mi náà rí nínú ìdílé aláyọ̀ yẹn kàbá báàbí orí olórí kàbá kan náà. mi fi káyọ̀ Victor wọn ní Ọ̀gbẹ́ni Bobby ṣé túrú jíbélò ń lo àfẹ́ẹ̀rí ni. ọ̀gá wọn ló yẹ kí wọ́n kọ́kọ́ mú balẹ̀ agbésùnmọ̀mí ní nọ́mbà àwọn asòfin lọ́wọ́. iná ti jó dórí kókó. Sókótó lòun wà ní tiẹ̀ lọ́dọ̀ Caliphate. wọ́n ń da umbrella Caliphate náà dàbò òun bọ̀ọ̀nù náà ti ju àdóló lánàá. wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. mọ́mí Fásà Garba wọ́n ní ibà kà síwájú. mo gbádùn orin àkọwọlé wa òní o ẹ fi kí àwa mùsùlùmí alálàáfíà bẹ́ẹ̀ ni ikú Jímọ̀ òní ẹ̀mí gbogbo wa ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé. mo sì dúpẹ́ lọ́wọ́ yín fún understanding tẹ́ ní fún mi torí àwọn kan understanding mi wọ́n rò pé mò ń sọ̀rọ̀ sáwọn mùsùlùmí. wọ́n ní ìwé irọ́ wo ni Láíláí Mohammed fi lọ́lẹ̀ àwọn aláìlójútì dédé a máa fi gbóyín pa wẹ̀ẹ́dẹ́ àti wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ bẹ́ẹ̀ ni ó rí kò ní yí padà. Jésù Olúwa wàá fi wọn pa wẹ̀ẹ́dẹ́. Inshallah àmín àṣẹ Ìdùmarè. ó rà àwọn ẹ̀ka àbọ̀ padà èmi náà dẹ́ngẹ́ post níbi ni o pẹ̀lú kángọ̀ mi èmi náà ń survey mo surveillance everybody. kódà ẹ wá nǹkan jókòó ẹ wá nǹkan tẹ́ fi sọ̀rọ̀ àjìjà as per weekend ẹ ṣẹ́tù dáadáa sára kẹ́ ẹ lògbà ẹ jẹ dúníà ẹ kẹ́ ẹ jayé orí yín ẹ mọ̀ wòye tó wà lákàntì yín o bẹ́ẹ̀ bá wò ẹ nífẹ̀ẹ́ gbèbèsè ayé orí jíjẹ yìí o ẹ jayé ẹ jẹ ayé sí mi lọ́rùn. bẹ́ẹ̀ náà ni bọ́wọ́ bá dilẹ̀ báyìí ẹ bá yọ ẹ bá pín kó kálé kó kákó. alákọ̀ọ́kọ́ nù ròyìn ti táàmù fi sọ̀rọ̀ àjìjà nù abala àkójọpọ̀ ròyìn ẹ já lọ tààràtàrà sí orí ọ̀rọ̀ sí ọmọlẹ̀ tó sọ̀rọ̀ lánàá wípé ó yẹ kí wọ́n fi okùn tó bá ní wọ́n fẹ́ hàǹgì èèyàn kán fokùn sí Faruku lọ́rùn ni pé kán hàǹgì ẹ̀ kó gbàbẹ̀ lọ sọ́run àrèmọ́bọ̀ wípé irú wọn àwọn ò fẹ́ wọn láwùjọ làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí kì fún pé ọ̀rọ̀ yìí ti pọ̀ jù kí ló dé ìbẹ́yìn náà ṣe jù bẹ́ẹ̀ lọ gbó yín ọwọ́ yín ò mọ̀ ọ́n. agbọ́n tí àwọn ará bí ìṣe lóòótọ́ bẹ́ẹ̀ bá fẹ́ mú èèyàn kì í ṣe èèyàn kan ló yẹ kẹ́ ẹ mú kì í ṣe Faruku nìkan wọ́n pọ̀ ńbẹ̀ èyí tó jó lórí wọn pátápátá gan-an NNPC ǹjẹ́ ti mú ǹjẹ́ fojú ẹ̀ gbolẹ̀ tó yìí mo gbọ́ kan ti gba passport yẹ ṣùgbọ́n kí ló dé tí ẹjọ́ máa ń falẹ̀ yàyà nìyẹn ẹ̀ ń wo yàyà ràn ẹ mú wọn kán gbogbo àwọn tó ń jọ ṣèjọba tán rojútùú tán bá ní kán máa mú ẹ̀yin olórí náà gbogbo ẹ̀yin tẹ́ ti wà ní House of Guinea àti Senate ọ̀pọ̀lọpọ̀ yín ló yẹ kán mú sí galo ọ̀pọ̀lọpọ̀ yín pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ bá Muhammadu Buhari ṣiṣẹ́ ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu wọn náà tú àwọn ọmọ Nàìjíríà kí náà ń sọ ọ̀rọ̀ yìí ti pọ̀ jù náà nígbà tí ìṣe wípé wọ́n ti dájọ́ ọkú fún gbogbo ẹni tó bá wo jẹ àjẹbánu sọ́n ti dájọ́ ọkú fún alájẹbánu Nàìjíríà ni àwa náà ń retí kán bẹ̀rẹ̀ sí dájọ́ ọkú fún wọn lélẹ̀ tí wọ́n ti ẹgbà kan dájọ́ ọkú fún tẹrọrìsàn náà wà dájọ́ ọkú fáwọn olóṣèlú tó ń kówó jẹ wọ́n mọ China fi ṣe example wọ́n mọ̀ pé China náà wọ́n olóṣèlú tán bá ká iṣẹ́ láabi mọ́ lọ́wọ́ iṣẹ́ ìbàjẹ́ ẹjọ́ ọkú ni ẹ bá ń tẹ́sí ilé abẹ́rẹ́ gí agbọ́rọ̀ lẹ́nu sí Rufai Kọ́lá á fi bẹ̀rẹ̀ báwọn. I'm sorry, I'm not surprised by what I hear from any senator in Nigeria again. I mean, yes, okay, strong words. I think it was very strong and all of that, but he has a very strong point.
we should not condone corruption. You see, Nigeria is so corrupt these days that when you hear the kind of allegations against regulators, that public officials, you shudder in righteous disbelief of what is going on in the country. So we shouldn't even be hearing it in the first place. But I think on the flip side, what I'm more concerned about is Dangote has evidence that this country needs based on his assertion, because you who alleges must prove. And what I have seen, I might be wrong on this, Dr. Abati. I mean, I don't know everything. I'm not like Octopus, Dr. Ruben Abati, that can predict that President will win the next election, hands down. Based on trends. Based on trends. I don't predict. That's why I say correct me if I'm wrong. What I see is that we are quickly sweeping this case under the carpet. That once Farouk has resigned, it's all gone. Yeah. And that should not be the order of the day, because if that happens, it will be a case of when the juggernaut fights, they go to the court of public opinion, they rile us up, gain our sympathy, but the corruption is not fought to a standstill. So I would like to beg Honorable Whistleblower Alhaji Aliko Dangote, please, cooperate with the ICPC. Let us all champion it. If Farouk spent 6 million on his kids, I want to see evidence. Even when the ICPC gets the evidence, let us also make it in public space. If the ICPC is not doing enough, you can go for that. Maybe you bought newspaper pages to be able to expose him in the first place. You can also buy newspaper pages and show the transaction. Even if I'm just asking for 1 or 2. Just 1 or 2. So that at least we see the line item with empirical facts. So that we are not left in the dark. Because it looks as though once the matter has been settled now, then they take it out of the Nigerian sphere. That's just my own. So because that's the way we fight corruption. Because I just hope this matter will not be like off the mic again. Only to think that even before he resigned, the National Assembly were already saying we'll call both parties. And you know, once any matter entered the rubber stamp National Assembly, Let me say Dr. Abati, then you can wrap up. Okay, go ahead. So I just a quick points that for you to be asking for this, you have to also understand the motive for why he actually went on this crusade. I believe it was more a fight against, they had spats around, the regulator and his Dangote refinery, and that has been in the offing for a while. So I don't think Alhaji Dangote was doing it because he wanted to fight corruption, which unfortunately is sad. But if he wants to prove that what he was doing was anti-corruption, then when ICPC, because the onus is on ICPC to investigate, and then when they call for evidence, Alhaji Dangote can then present his evidence. I don't think he needs to show us the evidence. What he needs to do is to show the investigating authority and for them to act, most importantly. But I doubt that, and the reason I'm saying that, you know why I asked for the evidence? I'm sorry, with due respect, I don't trust the investigating authorities. Okay, well, until then, I don't. We have to give them the benefit of the doubt. Until then, Kevin, Dr. Abati, remember Kevin made that point to you that we don't also trust the investigation. So that's why I say if Dangote can bring it, because at first Dangote did not write a petition. Sorry to cut you now. He didn't write a petition to ICPC at first. So he brought it to us in the court of public opinion by putting it in the newspaper. So he must continue with us and show us the evidence. That's why I'm asking the evidence. Just to respond to that. If he says that, okay, you're saying ICPC wouldn't act, which I believe that we shouldn't encourage, we should put pressure on ICPC to act. Because if he indeed brings out the proof for us Nigerians, public opinion, nothing will still be done. And so it's still that makes people can actually take it to court. Then it becomes justice here. People can now take it to court. Any lawyer somewhere I'm asking for you, ICPC needs to do their work. No. There are issues. The first thing is that this was at the confirmation hearing for Mrs. Urisemeyiwa Eyeson and also Engineer Mohammed. Madam Eyeson is the one going to NUPRC. The other person, Engineer Mohammed, is the one going to NMDPRA. And as for Madam Eyeson, Senator Shomole commended the idea of women empowerment. That that it was good that President Tinubu is looking at women for strategic positions. And then for Engineer Mohammed, and both of them, he spoke about public policy. That beyond women empowerment, what is more important is what you will do with the kind of policies that you come up with. And it was on that curve that he then started talking about Farouk Ahmed, whom he said should be hanged. Well, I don't know whether under the rules of privilege, senators of Nigeria now can summarily execute human beings and say that you are entitled to, you are due for extrajudicial. That responsibility belongs to the court of law. But out of passion, I guess Senator Shomole said this is a person that should be hanged because of what he has done. And it was very clear that he thought that Farouk Ahmed was a very bad choice for the office of the DG of the NMD PRA. But I don't think senators should give judgments as to whether people should live or die. What we can say specifically is that the issues have been raised by
Alhaji Aliko Dangote, and perhaps others will come up with other issues. It is the ICPC that is the statutory body that can investigate. And what we can say is that ICPC should not drop this matter because it is a matter of public interest. We would like all the allegations to be investigated, and the person who has alleged should also provide proof. Now, the other issue there was that Senator Adams Oshiomhole said he has been drinking and celebrating. His resignation. Is that an issue for the ethics committee? For a senator to say, I've been drinking in celebration. He even said he will continue drinking. That Farouk Ahmed has been removed because the man is not supporting job creation, manufacturing in Nigeria. Right. And that he thinks, which is the biggest point that he made, that local jobs, local manufacturing, job creation, opportunities for Nigerians, national interests should be defended. And that no public official should use his or her position to sabotage Nigeria. And it was in that regard that he came across being a pro Dangote refinery. And I would like to end by saying that Alhaji Aliko Dangote, saying that Senator Oshiomhole likes to celebrate, should send him more drinks for this weekend for celebration. Ó lẹ́ti gbọ́ lẹ́nu olórí ọ̀rọ̀ tí Oshiomhole sọ. Èmi rò pé mo second demotion lónìí. Bọ̀dá àbàtì lábẹ́ glass ìgò tán tí wọ́n wò wáhùn. Wọ́n sọ̀rọ̀ gidi dáadáa lónìí. Ẹ jẹ́ á gbé fún wọn. Torí lọ́jọ́ tán ti ń sọ tí ò dá lábẹ́ ìgò wọn náà. A máa sọ́kàn lójú. Ẹ jẹ́ á sọ nígbà tán ti sọ eléyìí tó dáa náà. Èmi ò fọwọ́ sí kí èèyàn kankan dédé jáde torí bó ti jẹ́ sẹ́nítọ̀ kó wá ní kán rè pààyàn ṣé wọ́n ní adájọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ẹ̀ṣẹ̀ kí ló dá tí ìwọ gan ò dá tẹ̀yìn ara ẹ̀yin yòókù gan ò dá fúnra yín. Rufai náà tí ó sì sọ̀rọ̀ náà Rufai náà sọ̀rọ̀ dáadáa ṣùgbọ́n òun ti ní ó dàbí ẹni pé ó ti ní Dangote sínú. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà náà ló sì ní nínú torí ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè táwọn èèyàn ń béèrè náà láti ìgbà tọ́rọ̀ ti ṣẹlẹ̀ ni pé ọwọ́ tiẹ̀ náà dà sọ́wọ́ rẹ̀ mọ́. Ó rẹ káàbọ̀ padà ẹja wá lọ sórí ọ̀rọ̀ ìgbésẹ̀ visa ban tí Amẹ́ríkà gbé tí àwọn kan wá jáde tán bẹ̀rẹ̀ tán rò páwọn ní ọ̀rọ̀ lẹ́nu tán sọ̀rọ̀ tán kan wá lo opportunity yẹn tán kóra wọn jáde bí ọmọ ọjọ́ mẹ́jọ tán rò páwọn ní ọ̀rọ̀ wa lẹ́nu wípé kò tán bí ò tán ojú yín já gàlégàlé yín genocide náà rò pé Trump fẹ́ dá help yín pé tó bá pé gbogbo ìgbésẹ̀ tó bá gbé tó bá dé bá Nàìjíríà pé gbogbo yín ni ó dé bá pé visa ban tí ò mọ religion tí ò mọ̀ pé èèyàn kan Christian èèyàn kan Muslim. The next thing that might happen is for the US government to put an economic sanction, economic embargo on Nigeria. If that happened, it will not discriminate between Muslims and Christians. We will all be poorer. We will all die of economic malfunction, and all of us will pay the price. If the US withdraws assistance from Nigeria because of these calls, it will not discriminate Muslim HIV carriers from Christian HIV carriers and kill only Muslims. It will affect both Muslims and Christians. It will affect Muslim IDPs and Christian IDPs. If the US decides with this that the Nigerian government is not doing well, so we will stop selling them arms, it is the terrorists and the criminal gangs that will have a field day because our government even today complains of lack of weapons. And if Western government stop selling them because of this advocacy, then we'll be even in a deeper trouble. Oh, man, we are short-sighted. Àwọn nǹkan ogun tán tà fún yín kì í ṣe ọwọ́ Boko Haram náà ní NDC at the end of the day. Káwọn olórí yín náà fi hit. Sowore tí ń sọ̀rọ̀ gan-an. Ẹ bá àwọn ìyàwó rẹ̀ náà wà lọ. So náà ó lè lọ ní ìsìnkú kú ní passport USA. Ogun ò lè wọ USA ní nkálára. Ẹ̀yin náà ẹ wo ẹnu lẹ̀ ẹ wo ẹnu ọkọ ẹ wo bọ́n ṣe tó kó àwọn èèyàn lẹ̀ ní kòpẹ́kòpẹ́ yìí ní on the 16th. Ìjárun lẹ́fà máa fi ìṣẹ̀lẹ̀ ilé ìwé visa ban. Ẹ kọjú sáwọn olórí yín mú tí ẹ gbọ́ wọ́n ní US báyìí náà ti ń retí ọjọ́ tí àwọn máa gba citizenship ẹlòmíì tó fẹ́ gba green card wọ́n náà ti suspend gbogbo ẹ̀ wọ́n lè pè náà fi ránṣẹ́ sáwọn olórí Nàìjíríà mo ní bẹ́ẹ̀ ni USA kọ́ ló sẹ́yìn àwọn tán ń pa ń pakúpa tó fẹjọ́ sí àánì kírísítẹ́nì tán ń pa àwọn tán ń pa ẹ tiẹ̀ mọ́ jẹ́ àtọ̀rọ̀ ẹ̀sìn bọ̀ mọ́ àwọn tán ń pa tán rèé fẹjọ́ sun USA ṣé kò dáa kò dáa bọ́n ṣe lọ USA sì wá wọ́n sì wá fojú ara wọn wò wọ́n sì rí pé ń táwọn rí yìí ó tó káwọn gbé gbèsè kí wàá lè ń blame kírísítẹ́nì sí àti gbogbo àwọn tó dákẹ́ à ń bújọba pé ìjọba dákẹ́ kírísítẹ́nì káàkiri gbogbo àgbáyé náà ibí yìí láti gbéròyìn kan pé wọ́n fẹ́ ṣe àwọn òsì ní USA àsì Washington ibí yìí láti gbéròyìn pé wọ́n fẹ́ ṣe ìwọ́de alálàáfíà àwọn òyìnbó àwọn congressman máa wà ń bẹ̀ ààrẹ àwọn ọmọ Nàìjíríà kan yọjú síbẹ̀ kò kàn mí ló báyé àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà jẹ́ débi tán dé kò kàn mí ló kàn gbogbo àwọn olórí ìjọ nílẹ̀ Yorùbá ní ìsìn táwọn ọmọ wọn ọ̀pọ̀lọpọ̀ wọn ní ìsìn
tán ti ń gbàdúrà bóyá ọmọ ìjọ wọn àwọn aráalé wọn àwọn ìyàwó wọn gan àwọn politician. Mo tiẹ̀ tún yọ gbọ́ wọ́n ní by database USA wọ́n ní ibi tí wọ́n rí wípé àwọn tó yẹ kàn fìyà jẹ ibi táwọn ẹbí wọn sodo sí, wọ́n ní orí ọ̀rọ̀ yẹn náà ti bẹ̀rẹ̀. Wọ́n lọ́pọ̀lọpọ̀ ẹbí wọn náà fẹ́ gba US citizen. Mo ní wọ́n kàn fìyà jẹ aláìṣẹ̀ lóòótọ́ ni, ṣùgbọ́n ẹ jẹ́ káwa náà learn láti tá a bá rí ẹni tí nǹkan ṣe tó sì jẹ́ àwọn èèyàn sọ̀rọ̀ lé lórí, ẹ má jẹ́ àkúnú. Àwọn òkúnú lórí ìkànnì yìí o, ṣùgbọ́n a mọ̀ wípé bẹ́ẹ̀ bá wá dìde ní ìsìn instead tẹ́ tún fi mọ́ blame Kristẹni tàbí tẹ́ mọ́ blame ara yín, ẹ mọ́ blame ara yín, ẹ gba citizenship yín, ẹ mọ gbogbo ọ̀nà tẹ́yìn náà ó fi bẹ́ẹ̀ lórí ẹbẹ́ yìí náà ní Facebook, ẹbẹ́ yìí náà ní ẹ̀rọ ayélujára, ẹ mọ́ kàn lábẹ́ fáwọn olórí yín. Wọ́n fẹ́ kẹ́ ẹ fún àwọn olórí yín ní pressure ni, wọ́n ṣe kà fún yín. Wọ́n fẹ́ kẹ́ ẹ fún àwọn olórí yín ní pressure gidi kórí wọn pé ẹ wo bọ́n ṣe ń pa àwọn èèyàn, ẹ wo bí ààrẹ olódòdó ti lọ Bauchi nísìnyí o, wọ́n mú sísọ́ọ̀sì dání, wọ́n ń gé àmọ́ tán inaugurate kiri, wọ́n sì ń pa àwọn èèyàn. Wọ́n àdírẹ́sì èèyàn 12 tán pa ní on the 16 yọ àti ìgbọ́ lẹ́nu ìjọba, wọ́n àdírẹ́sì ẹ̀, wọ́n sọ báyìí. So kán mọ́ wọra wọn ràn kán mọ́ pa wọ́n, wọ́n lò lùgbèjà, wọ́n jẹ́ kán lo nǹkan ogun tán lè fi gbèjà ara wọn. Wọ́n tún wá rí èèyàn tán kì sí. Ẹ má jẹ́ ká ya ìkà àti ọ̀dájú o nítorí ntẹ́yìn fẹ́ gain. Ẹ gbé visa, èmi ò ní visa ò wúlò tó ti yẹ yín báwọn, ṣùgbọ́n ẹ gbé kẹgbẹ́ àwọn tán ń rẹ́ lọ́rùn tán ń pa. Ẹ tiẹ̀ mọ́ dárúkọ genocide sí mọ́, ṣé n ti ń dùn yín nù? N tó ń dùn yín nù, ẹ mọ́ dárúkọ genocide sí mọ́. Wọ́n ń pa àwọn èèyàn. USA sì wà, wọ́n wá ṣe kí ni? Wọ́n wá ṣe research, wọ́n wá ṣe analysis, wọ́n sì kó gbogbo ẹ̀jọ́ wọn rí pé n táwọn rí lóòótọ́ lọ́dọ̀ tàwọn o, ọ̀tọ̀ lẹ́yìn define genocide lọ́dọ̀ yín o, n táwọn define as genocide làwọn rí. Wọ́n sì gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Ẹ wá ń bú Kristẹni, ṣòwò rẹ̀ náà ń lanu pàgà, wọ́n ló affect òun náà ni, ibẹ̀ ìyàwó rẹ̀ wà àtàwọn ọmọ rẹ̀. Bóyá lè ní ó kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé bá a bá ti rí tí nǹkan ń ṣẹlẹ̀, kódà kò mọ́ jẹ́lẹ̀ Yorùbá, ṣùgbọ́n kó jẹ́ àwọn tó jẹ́ ara wa, n ò sọ̀rọ̀ Fúlàní o, kó jẹ́ àwọn tó jẹ́ èèyàn wa, bóyá nípa ẹ̀sìn ni àbí nípa nǹkan míì, ẹ jẹ́ ká lanu sọ̀rọ̀ ká gbèjà wọn. Kò tán bí ò tán báyìí, wọ́n ti ṣọ́ọ̀ṣì ń Kogi náà pariwo fáwọn olórí ẹ̀sìn, wọ́n ń wò wá ràn. Àyà ló wá sọ fún mi pé ẹ má dá lóhùn ọ̀gá mi, ìgbésẹ̀ yìí ó bá àwọn gan mọ̀ ní lóòótọ́ ni, ó bá àwọn olórí yẹn. Wọ́n ní ṣé wọ́n wá torí wípé visa ban, torí mo fẹ́ dá gbogbo àwọn tó ń sọ wípé ojú ti kèrèbé wọ̀ ó já yín lójú, gbogbo wa náà ló bá. Mo wá ní nínú gbogbo àwọn tán ti pa, ẹjẹ́ á fi Benue ní Yewata kábí ṣe example, àbí ká ló tànà recently, ẹjẹ́ á ló tànà ti Plateau tó ṣẹlẹ̀ lánàá. Mélòó nú àwọn tán pa, àwọn 12 tán pa yẹn, mélòó nú wọn ni ó ní visa lórí ìpalẹ ẹ̀ tàbí tó fẹ́ lọ ìlú èbò? Àwọn tán pa Yewata náà ọ̀pọ̀lọpọ̀ wọn iṣẹ́ òkú náà ń ṣe, ọ̀rọ̀ visa ò bá wọn. Ṣé n tẹ́ wá ń sọ fún wa ni wípé àwọn tán ń pa Obama ti pariwo pé wọ́n ń pa àwọn, ẹ̀yin ò mọ̀ ráyè gba visa lọ? Nínú visa kẹ́ gba visa, kán mọ́ bá visa yín, kán mọ́ pa àwọn èèyàn lọ ọmọ Nàìjíríà, tàbí kán dáwọ́ pípa àwọn ọmọ Nàìjíríà dúró, kán bá lu visa yín pé ẹ tún lé yín ṣe. Ẹ mọ̀ páròkù tán pa fún yín nìyẹn pé kẹ́ ẹ tún lé yín ṣe. Bó wá ní value visa tó ṣe ju value ẹ̀mí èèyàn lọ, tẹ́ fi wá ń di sàríyànjiyàn, tẹ́ rò pé ń fi àwọn ọmọ Nàìjíríà pa, ẹ̀ ń fi Kristẹni pa, pé ṣe bó ti bá ẹ̀yin náà ní ìsìn. Wọ́n bá yín sọ̀rọ̀ pé wọ́n fẹ́ travel, ọ̀rọ̀ pé wọ́n ń pa àwọn náà bá yín sọ. Àwọn kọ́nà sì sọ fún àwọn kọ́nà sọ tí Amẹ́ríkà ó ṣe. Amẹ́ríkà kàn rí wípé ọ̀nà sanction tán lè gbélé yín lé àwọn olórí yín tí ó tiẹ̀ tún máa ba economy yín tẹ̀ ń gara sáwọn. Tó lórí òde ní mọ́ dá Trump ló, ẹ̀yin tẹ́ jẹ́ gómìnà mi, ẹ mọ́ dá lóhùn o, ẹ mọ́ fọ̀ fún o. Ẹ pàpà fọ̀ fún náà ni, ẹ fọ̀ fún Trump ni. Èmi ń retí Trump, mo mọ̀ wípé yóò ṣàyàn bẹ̀. Ó dáa bó ṣe ṣéhùn, ṣùgbọ́n kó refine ẹ̀ dáadáa. Àwọn olórí yẹn gangan torí ní ìsìn ìgbésẹ̀ mi ìtàn ló tún gbé, ó bá ojú ó bá imú lóòótọ́, ṣùgbọ́n tá a bá gbé kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pọ́n ń pa àwọn èèyàn, lè torí pé kán mọ́ bá báànù wọn tàbí kán mọ́ fi wọ́n sí kàtígórì, kán wá dákẹ́. Ebi ń tẹ́ fẹ́ achieve náà nìyẹn, tẹ́ fi ń pariwo pé propaganda ni kò sí ní tó jọ, tẹ́nìkan gbẹnu dákẹ́.
wọ́n ṣàlàyé wọ́n ṣe definition ẹ̀ fún yín ẹ kàn gbé kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ sójú òtí yín visa ló wá ní value lórí yín bá yìí bá ṣe ń tó dé bá yín náà ẹ wá rúùlù wa yìí wọ́n wà bánu bá tiẹ̀ jẹ́ wípé ọmọ ọ̀tà ló kankan yìí gba visa lọ àtìkọ́ tó bá ti ní pálí wọn o ní ìdí àti gba visa Amẹ́ríkà àwọn náà yìí gba visa wà bí ó kàn gba ẹ̀ta ni láàrin 15 minutes wọ́n ti dán ọ lóhùn so tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n ń gba visa ìtàló tèmi wáì tàbí kankan náà àwọn Yúróòpù tó burú jù gan wíyá à ń dárúkọ àwọn Albania àwọn nǹkan yẹn àwọn Macedonia àwọn lórúkọ ìlú tó súnmọ́ Russia iná tá a bá ń dárúkọ gbogbo ọbẹ̀ gan Amẹ́ríkà ò lè halẹ̀ mọ́ ìlú wọn pé ẹ má wà lù wà mọ́ àwọn náà ọjọ́ kejì náà ti gbé ilé wọn pé ẹ̀yin náà dúró ẹ̀dì ìlú yín mú ẹ̀yin náà má wà bí wọn ẹ̀yin náà ò ṣe ṣe bẹ́ẹ̀ bá látẹ̀ wá ń equate value visa tẹ́ equate ẹ̀ pẹ̀lú ẹ̀mí èèyàn torí kán mọ́ bá bánu visa yín ọgbọ́n tọ́lọ̀ ń fún mi pé kí n fi dán lóhùn nìyẹn pé ẹ mọ̀ gọ́ ẹfẹ́ ní ọ̀rá ìkànnì yín o tẹ́ ń fi ọ̀rọ̀ visa ban visa restriction tẹ́ fi ń wé pé àwọn èèyàn ń sọ̀rọ̀ sókè pé wọ́n ń gé àwọn lọ́rùn wọn ń pa àwọn ṣé kán mọ́ sọ̀rọ̀ nítorí kán mọ́ bá ban visa yìí ó bójú ó bá mú lóòótọ́ yóò sì bá ojú yóò bá mú kán lè ráyè tún léṣe náà ni mo kàn bá gbogbo àwọn tọ́rọ̀ kàn mo bá yín kẹ́dùn o ṣùgbọ́n àwọn tó ń pa náà wọ́n sápa ẹ̀yìn wọ́n sì pa wá náà dúpẹ́ lọ́wọ́ ọlọ́ ẹni tán pa só lè rántí visa gbogbo àwọn tán ti pa ẹni tán ti waste life wọn sán lè rántí visa àwọn olórí yín náà fẹ́ get at káwọn àwọn olórí yín ni kẹ́ wá lọ ké gbàjarì bá kí o sí ẹ mọ́ ẹ lè nà káàbùkù sí Kristẹni tó ké gbàjarì pé kán ràn lọ́wọ́ wọ́n ní dájọ́ ọmọ náà ní ìsìn wọ́n ní bó ló wá tiẹ̀ wá invite ẹ̀ sí Amẹ́ríkà ibà Amẹ́ríkà ló ní embassy tán bá fún kọ́ exception ni wọ́n sojú ṣáájú kò sí tó kàn yín bẹ́ẹ̀ tán bá sì bẹ̀rẹ̀ sí fún àwọn Kristẹni lẹ́yìn kò kàn yín ṣùgbọ́n wọn tiẹ̀ lè ṣe bẹ́ẹ̀ torí kì í ṣèjà Kristẹni àti Mùsùlùmí ẹ̀yin lẹ fẹ́ sọ dìbẹ̀ ìjà àwọn alákatakítí inú ẹ̀sìn Mùsùlùmí náà fẹ́ dì pẹ̀lú àwọn kan ní Boko Haram mélòó ló ń lọ USA tẹ́lẹ̀ tó ti wá ṣe àwọn tó ń ṣagbátẹrù wọn sponsor wọn tán wà nù ìjọba ẹbẹ́ bí náà láwà tí bọ̀dá Adébáyọ̀ SDP presidential candidate tó sọ wípé tán bá fẹ́ àdírẹ́sì tán bá fẹ́ kọ lẹ́tà sí headquarter Boko Haram pé Aso Rock ní lẹ́tà ó ti jíṣẹ́ ṣé ẹ rò pé ọ̀rọ̀ kékeré ni a sì ń pariwo náà léèyàn lórí wípé àwọn èèyàn ti ń kó bá yín ẹ yọ kí là ń kó wọn kó láwo ẹ yọ ọwọ́ wọn kó lọ́bẹ̀ ọwọ́ wọn ń bọbẹ̀ jẹ́ ń kan ọbẹ̀ ẹ mọ̀ pé èèyàn ó ṣe bẹ̀ mí ọwọ́ àwọn obìnrin míì ti máa ń kan ọbẹ̀ ó ṣe bẹ̀ ní ìsìn tí yóò fi dọ̀la yóò ti wú àwọn ọwọ́ kan wà báwọn ọwọ́ ẹlẹ́yà ìkan ọbẹ̀ mọ́ lójọ́ mẹ́ta ọbẹ̀ ọjọ́ mẹ́rin bó ti ẹ̀yẹ pọ́ ọbẹ̀ òjò la máa jẹ nílé wa èmi àtẹ́lẹ̀ ọbẹ̀ òjò ni o ṣùgbọ́n nígbà táwọn ìyáálé ti kó ìsasùn lẹ́ni ìsìn ẹ̀ríkọ́rùn mi gùn díẹ̀ mo ti padà léwu ẹ̀yìn ìyáálé lọ́rọ̀ kan ibi tá a ti sọ yẹn lọ́wọ́ ni Bọ̀dá Láyé náà ti ní òun fẹ́ fẹnu sí o kí lẹ fẹ́ sọ Bọ̀dá Láyé wọ́n ní láyé ìgbà táwọn náà wà níjọba wọ́n gbé propaganda genocide wá ṣùgbọ́n Buhari ó lọ sí Amẹ́ríkà mo lẹ́yìn òsè gba olódó dẹ́yìn ìdúpẹ́ kan náà lọ ó náà bí Buhari náà ń gbà yẹn Trump wípé kí lóde tó ń pa àwọn Kristẹni wọ́n ní Buhari dáhùn dáadáa pé irọ́ ló bá dé mo ní láyé ẹ bá ń tẹ̀sí ilé agbára ìjẹ́ gbọ́ ẹ fẹ́ mọ̀ sí pé fún. When you look at banditry, who are the victims? Hausa Fulani Muslims. Who are the bandits also? Hausa Fulani Muslims. Terrorism is terrorism in whatever way you call it, no matter how it appears. But I can tell you that the accusation and label of genocide, religious genocide in Nigeria is not true, and it cannot be true. That Buhari told us that the first question that Trump asked him was, why are you killing, when he met him, why are you killing Christians in your country? And of course he sat him down and explained that there's no genocide against Christians in Nigeria. On our part also, I remember as a Minister of Information and Culture, I used to go to Washington and London twice every year to engage international media, engage think tanks, engage congressional aides on topical issues such as herdsmen farmers clashes, such as IPOP,
such as banditry, such as Boko Haram, or PNID. And I'm glad that this administration is doing the same. They are engaging behind the scene. Because when I was there, of course, because I was minister, okay, the media covered what I did. But I'm aware that this administration is doing a lot of work behind the scene to bring the correct perspective to the US. And I think we all need to support the government. Yes, there will be some temporary gains for people who are shouting and who know they are lying about genocide. You see, when you say genocide, it means there's an official policy of government, or the government turns its eye when it sees it. But I know that in Nigeria is too complex for you to have genocide. I come from Kwara State. I come from a village where there are more Catholics than Muslims. And I know how we've lived harmoniously over the years. The government is doing its best. The people also must do more. Why do I say this? Anywhere there's a breach of security, there's an insider. Bó lẹ ṣe fíìlì nígbà tẹ́ ẹ gbọ́rọ̀ lẹ́nu bọ̀dà láyé, báwo lẹ ṣe fíìlì ó ń gbé yín lébi. Ó dẹ̀ já kún bẹ́ẹ̀ jáde lórí ọ̀rọ̀ ti tax ẹjá dọ́dọ̀ ọ̀gá agbowó òde yìí níbi tí wọ́n ti ń sọ wípé ẹ má bẹ̀rù ẹ má sojo owó ẹ̀yin tẹ́ bá lówó ní báǹkì pé gbogbo owó tó bá wà ní báǹkì kọ́ làwọn máa tax. Àyà ni ẹnu òṣè o empty barrel ló máa ń parí pé tẹ́ ẹ bá tẹ̀ lẹ́nu ẹ̀yin ará diaspora tẹ́ ẹ bá tẹ̀ lẹ́nu tó tẹ́ ẹ mọ òfin tó gáìdì tax pé tẹ́ ẹ bá lọ tẹ̀lé ọ̀rọ̀ ẹnu bàbá yìí òfin ló máa jẹ́ yín lẹ́jọ́ o bọ́rọ̀ bá dilé ẹjọ́ o kì í ṣe ọ̀rọ̀ ẹnu wọn o òfin náà máa fi judge pé kí lòfin Nàìjíríà sọ kì í ṣe tí agbowóde sọ o ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu. People say any money that comes into your account, they will tax it. I don't know how they managed to come up with that level of misinformation. So just to be clear, there's nothing in the new tax law that says anything that goes to your bank account will be taxed. That will be against even the Constitution. Based on the Constitution and the new tax law, you tax income. So if you send money to me because it's a gift, or I have somebody abroad and they send me money to build a house for them, or just to take care of everybody, grandma, people in school, those ones are not taxable. So what is taxable? What is taxable is your income. You earn a salary and you're above the exemption threshold because there's an exemption where you don't pay at all. So if your salary is more than the exemption threshold, you pay tax based on your rate. How do you know that the money that entered my account is salary and this one is a gift? Fantastic. So the law says you do self-assessment, which means you're supposed to tell government yourself that I have these 10 million in my bank account, but 9 million is a gift or is money for some other people, and 1 million is only my own portion of the income, and then you pay tax on the 1 million. That's what is in the law. We all have to do this. How are we going to tell the government this? Yeah, so if you work as an employee, your employer has a way of collating that information and giving it to the government. So at the end of the year, they'll probably just give you a link to the website where you fill in some other information, your address, where you live, or if you have any other income, and you're done. Something very simple like trying to buy airtime. If you are a bigger person... We have to fill this form every month. No, once a year. The thing is, if you make money from crypto, currently, you pay tax only on your gains. Under the new law, you're allowed to deduct your losses. It's good news. Even for crypto earners, good news all over the whole thing. And if the amount you make from crypto is below the exemption threshold, you don't pay any tax at all. Dollar earners? So if you earn dollars, again, it will depend on how much you earn because, dollar just sounds like a big amount of money, but you could easily just earn $100 the whole year. So again, you earn dollars or pound sterling or euro, convert it to naira. Do you have any expenses in trying to earn that amount? Take it out. Whatever is left, go to the tax table. Okay, am I below the exemption threshold? Yes, you don't pay anything. If you're above it, you find the rates. We have a tax calculator because it's not just as simple as going to the table and finding the rate. If you go to fiscalreforms.ng, fiscal is F-I-S-C-A, fiscalreforms.ng, you find a calculator there where you can put the amount you earn. If you earn dollars, just convert it to naira. You know the exchange rate. Put the amount there because it only takes naira. It tells you if you need to pay tax at all or whether you're exempted. If you need to pay tax, it tells you how much you need to pay. So if I'm a content creator, or I'm a freelancer, or I'm a remote worker for some tech companies and they pay me $10,000 a month, that's cool money. Convert it to naira, find the tax you need to pay, and pay your tax. You convert it and you're below the exemption threshold, you have no taxes to pay. So the reality is that today, these small businesses pay all manner of taxes and levies. From January next year, those number of taxes will come down drastically and will continue to reduce. Ó náà lẹ́gbọ́ àlàyé òkàgbọ́n ṣùgbọ́n nínú gbogbo àlàyé wọn pátápátá wọ́n àdírẹ́sì ẹ̀sùn tó fi kàn wọ́n wípé kí ló dé tí gazette yàtọ̀ sí tí wọ́n sáìn tán buwọ́lù
nílé ìgbìmọ̀ asòfin wa. Ọ̀gá mi ẹ gbórí òkè ẹ kọ́ntínú pápápá. ó náà lẹ ti bá lẹ́nu wọn lọ́dọ̀ tèmi àpárá wọn náà sọ̀rọ̀ sí òbí ìgbà téèyàn bá da omi sínú apẹ̀rẹ̀ àjàṣẹ́ ni yóò jò lẹ́bàá yìí ni lọ̀rọ̀ tán sọ bó ṣe ń gba etí ọ̀tún wọlé ní gba etí òsì jáde kò tí ẹ̀ dúró nù ọ̀blanganta mi rárá yóò ṣe dúró kí wọ́n á kówó mi lórí dọ́kúmẹ́ǹtì tẹ̀yìn yìí táwọn ọmọ eléyìí tó jẹ́lé wọ́n sì sọ wọ́n ní nínú New Gazette wọn yẹn wọ́n ní wọ́n rọra wọn lágbára débi wípé wọ́n nídìí àti délé ẹjọ́ tán fi mú ẹ tán bá fẹ́ mú wọ́n nídìí àti délé ẹjọ́ tán fi rán lẹ́wọ̀n mo ní sọ́fẹ́ da ilé ẹjọ́ mi ilẹ̀ ni wọ́n nínú ti ń bí àwọn judiciary pẹ̀lú ìgbésẹ̀ yẹn ṣẹ́fẹ́ sa ilé àwọn ni ológa owó inú ògùn eléyìí lágbára o ìkanra ló fẹ́ bá dé àsìmọ́ ń tẹ́rẹ̀ ìtọwọ́bọ̀ gan àwọn èèyàn ń béèrè dọ́kúmẹ́ǹtì kí lẹ lọ tọwọ́bọ̀ ní France kí lorúkọ àwọn iléeṣẹ́ tẹ́ ẹ bá tọwọ́bọ̀ yóò sá ní iléeṣẹ́ kan bẹ́ẹ̀ ní gọ́ọ̀mẹ̀ntì náà ni yóò sá ní iléeṣẹ́ kí ló kọ wọn kí ni dìpátímẹ́ǹtì wọn àti ìgbọ́n kankan ẹ jẹ́ àpò ń bẹ́ o ẹ jẹ́ wá dé inú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé o ẹ jẹ́ dé Niger lórí ọ̀rọ̀ DPO tó para rẹ̀ o níbi tá a ti fẹ́ wọ́n ní the Niger State Police Command wọ́n ní wọ́n ti mú àwọn officers tí wọ́n assign to audit and investigate allegations. Mo ní àwọn officer tán ní kán lọ audit kán lọ investigate allegation pé DPO ń kó ìbọn tó fi para rẹ̀. Kí náà wá ń ṣe wọn náà ti kó gbogbo wọn náà mú lọ́wọ́ wọn ò mọ̀ nìyẹn. Wọ́n ní lórí allegation ẹ̀sùn tí wọ́n fi kan DPO Divisional Police Officer Abdullahi Isa wọ́n ní the command spokesman agbẹnusọ wọn bẹ̀ Wasiu Abiodun ọmọ Yorùbá ni ló sọ fún àwọn oníròyìn wípé the audit team was detained. Wọ́n náà fẹ̀sùn kàn wọ́n wípé wọ́n allow DPO yìí tó fi rárá rẹ̀ pa torí wọ́n ti mú wọ́n náà òra wọn ràn ẹ̀ ń béèrè ẹ̀ ń ṣe investigation lọ́wọ́ ó sì para rẹ̀. Isa òun ló jẹ́ olórí àwọn Armory at Mopo 12 under the B Division Police Command Paikoro Road Minna wọ́n lò náà mú lọ́jọ́ Monday on suspicion of supplying ammunition to bandits ọlọ́pàá DPO ẹ bá mọ̀ pé nǹkan yan Nàìjíríà wọ́n ní èyí táwọn sì rán lọ láti Àbújá làwọn ti rán yín lọ ẹ lọ mìíràn to conduct the routine annual audit of arms and ammunition ẹ lọ káyé ìbọn ẹ lọ káyé ọta àbọn bóun náà ṣe lò ó bóun náà ṣe discharge ẹ kí náà fi ṣe ìka tẹ́ ẹ bá lára àbọn ìka ta ló jọ. During the exercise they reportedly discovered that 13 AK-47 rifles and over 2,000 rounds of ammunition could not be accounted for. Wọ́n ní ibi tí wọ́n ti ń ṣe audit lọ́wọ́ wọ́n níbẹ̀ náà ti wo ìsànràn tó ti para rẹ̀ pẹ̀lú ìbọn léwọ́ tó mú ní ọ́fíìsì tó sì kú lójú ẹsẹ̀. Wọ́n ní bò lẹ́sẹ̀ jẹ́ ó sá audit àwọn èèyàn lọ́wọ́ gbogbo ìbọn lẹ́gbàá ẹ̀ dì sáàmù gbogbo wọn. Wọ́n ní another officer, Inspector John Moses, attached to the Niger State Government House, was also arrested in connection with the investigation. Moses reportedly confessed that the late Isa supplied him with arms and ammunition, which were sold to bandits and hoodlums in Iroyin community, Shiroro local government. Shiroro has been a hotbed of bandit attacks in Niger State, forcing many residents to flee their homes to escape abduction. Aláwọn fìjìláńtẹ́ náà wọ́n náà ń gbéná kojú wọn lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n ló ti sú àwọn ẹ̀wọ́n ń kó ìbọn tó yẹ àwọn èèyàn níkà o ṣé rí tán bá ti wà lé agbára yẹn múrí kan náà tán ló na kánsẹ́lọ̀ kan ní Sókótó kọ́ ní àbí Sàǹfàrà mo rí tó wà lórí ọ̀kadà báyìí tí ń gbá lójú wọ́n ní dráìvà àtàná ti ẹ̀ pè sá ó yá dráìvà chief of staff governor Kebbi wọ́n ń gbá kánsẹ́lọ̀ ní alẹ́ ìjọba ìbílẹ̀ yín wọ́n ń gbá létí òun náà. Lọ́rọ̀ kan wọ́n ní at about 2:30 p.m. ní December 16 ní Ìjàrùn kan wọ́n ní DSP Abdullahi Isa attached to Mopo 12 Minna was initially arrested on December 15 wọ́n mú ní on the 15 kì í sọjọ́ ẹ̀ gangan ló para rẹ̀ ṣùgbọ́n on the 16 ẹ̀ wò ń ràn. Wọ́n ní wọ́n gé kàbámọ̀ jẹ wípé ibi tán ti ń ṣe audit lọ́wọ́ ló ti fi ìbọn síra rẹ̀ lórí. Wọ́n ní the policeman detailed for the audit and investigation were arrested for negligence in line of duty having allowed such a situation to occur. Wọ́n ní negligence ẹ̀sùn negligence náà fi kàn wọ́n pé
pé ó yẹ ká sì rí tújú bẹ́ẹ̀ lọ ní ìsìn àwọn ọmọ ibi tí bandit rìn sí pé ó sá mọ bandit tó ń kó kinní fún mo ní ṣe bọ́n mú kan ní State House kó ń sọ fún wọn 13 AK-47 ọlọ́run mọ iye àwọn èèyàn tán ti fi pa nínú ìgboro ayé ọlọ́run ló mọ̀ ṣé ẹ bá rí tá bá ń pariwo wípé tán bá náà gbàbọn lọ́wọ́ àwọn ará bíi tán pàdé ẹnu wọn kán máa ṣe forensic investigation forensic kínní tán máa ìkóòká tó ti di ìbọn mú ṣùgbọ́n àwọn ọlọ́pàá náà bá lọ gbébọn tán gbà lọ́wọ́ criminal àwọn afurasí ọ̀daràn àwọn náà wọ́n fọwọ́ lásán wọ́n mọ̀ fi mú bọn wọ́n mọ̀ fi ràn wá ìbọn táwọn rí kọfà rẹ̀ ó lọ́mú òsè ní Dàpọ̀ Mercy ṣé ẹ rí kínní ìka ìkínní line tó wà lára àtàtọ̀ train ọlọ́run tó mọ̀ fi síbẹ̀ tán bá gbé iná scanner dé ara ògiri ilé ẹlòmíì ibi tó ti fọwọ́ sí bóyá ọwọ́ ẹ̀bà ó dà kí nǹkan kan mọ́ wà lọ́wọ́ rẹ tó kàn fọwọ́ sára nǹkan kan wọ́n rí gbogbo thumbprint tí kìíní yẹn máa mú iná yẹn máa mú jáde forensic ò kì í ṣe kìíní kékeré wọ́n máa ń fi mú criminal gidi Nàìjíríà mo ti rí tán yẹ̀yẹ́ wọ́n ṣáà ní wọ́n ti kó wọn báyìí àwọn náà ròjọ́ ẹjẹ́ kó ń bẹ́ o ẹjẹ́ wá dénú ìròyìn ẹjẹ́ dé UK níbi tá a ti gbọ́ tán sọ wípé UK ti yí ìpinnu wọn padà pé àwọn ọmọ Nàìjíríà tán fẹ́ lé dànù tán fẹ́ deport pàápàá jùlọ àwọn tó ń ṣiṣẹ́ lọ́gbà ẹ̀wọ̀n wọ́n ní wọ́n ti reconsider àwọn àwọn amúwé àwọn yẹn máa ní àwọn òṣè mọ́ wọ́n ní the United Kingdom government has granted emergency visa extension pé wọ́n lè extend the visa wọn to 100 of foreigners prison staff, the majority of whom were Nigerians at risk of deportation since changes were made to UK visa rules in July this year. Wọ́n ní the British Broadcasting Corporation BBC ló rìpọ́ọ̀tù lọ́jọ́ Friday wípé lẹ́yìn tí ìjọba orílẹ̀-èdè UK ṣe ìkìlọ̀ wípé ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé yìí bẹ́ẹ̀ bá lé àwọn ará bíi ìtẹ́ dìpọ́ọ̀tì wọn kò sẹ́ni tí ó mójútó àwọn ẹlẹ́wọ̀n o àwọn ọmọ ẹ̀yìn ò fẹ́ ṣiṣẹ́ o. According to the BBC, wọ́n ní the exemption applies only to applicants already in UK and will run until the end of the 2026 with a reduced salary. Wọ́n ní àbí táwọn èèyàn tó ti wá ń fura sí wọn nìyẹn wípé ẹ tún fẹ́ fáwọn opportunity ẹ tún yín àwọn jẹ salary táwọn ń gbà tẹ́lẹ̀ ẹ tún wá fẹ́ reduce ẹ̀ sí 33,400 lọ́dún pé kí ló dé under recent visa mo ní mo jẹ́ ọmọ Nàìjíríà kan reduce ẹ̀ jù bẹ́ẹ̀ lọ wọ́n ní fẹ́ wálé wọ́n mọ̀ dúpẹ́ ní mí àdúrà wọ́n ti mọ̀ bá gbàdúrà lé wọ́n ti lórí òkè wọ́n mọ̀ dúpẹ́ rẹ̀ lẹ́nu ìsìn under recent visa rule èmi sì mọ̀ wípé tó bá ya wọ́n fẹ́ fi wọ́n pawó ni wọ́n mọ̀ renew visa ìmọ̀ tó fi ń renew ní UK ní tó fi ń renew stay wọn ní UK. Under recent visa rule changes, the British government raised the skilled worker visa threshold to 41,700 annually, above the average starting salary for a new prison officers, which stand at about 33,000 outside London. Wọ́n sàn sọ iye owó. Wọ́n ní the association national chairman Mark Fahos added, our members can now go about their daily lives without the threat of removal from the country. Ṣùgbọ́n wọ́n máa lọ sanwó extension, wọ́n á lọ ṣe process. Wọ́n mọ bó ṣe ń dọ́gbọ́n fi àwọn kinní ìgbowó renew owó ló bá dé. Ẹjẹ́ kó ń bẹ́jàre ẹjẹ́ wá dé ọ̀dọ̀ ààrẹ olódòdẹ níbi tí wọ́n ti ń ṣe ìkìlọ̀ fún àwọn gómìnà wọn àwọn gómìnà APC náà bá wí o mo ní nínú gbogbo àwọn gómìnà Nàìjíríà náà mélòó ló kù tí ì ṣe APC gbogbo wọn ló ti defect tán wọ́n náà sọ fún wọn wípé ẹnikẹ́ni èèyàn kéèyàn páwọn respect wọn ni o pé respect is reciprocal o àwọn tán jó lórí àwọn respect yín o lórí ìdájọ́ ilé ẹjọ́ gíga tó ga jùlọ Supreme tán sọ wípé ẹ fi àwọn local government ìjọba àbílẹ̀ yín lọ́rùn lẹ̀ ẹ mọ́ gà wọ́n lọ́rùn lórí ọ̀rọ̀ allocation àwọn ẹjẹ́ kan mọ́ gbà á pé ọ̀bẹ wà lọ́wọ́ àwọn iṣu yín tẹ́ ẹ fi lé náà wà lọ́wọ́ àwọn ò tọ̀bẹ̀ bọ̀ àwọn mọ̀ jẹ iṣu lọ́ntà wọn tán bá gbọ́ pé any state tán release owó fún local government mo ní ẹjẹ́ sọ́ra ń tán ṣe fún Fubara kọ́ mọ̀ wá ṣe ní state tí yín náà o wọ́n láwọn àwọn ó ṣìṣe owó yẹn táwọn ó san fún local government tí ọ̀rọ̀ bá kàn directly ni ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ ìjà gbọ́rọ̀ lẹ́nu wọ́n serious níbi tó ti ń sọ àwọn bóyá. Now that you have your elections at the local government level, you are the supervisors, the vigilators, the INEC and everything of the local government. You elected them. Nobody help you, the governors.
So since you elected them, it means you know them. You are responsible for their survival. But the Supreme Court has capped it for you again, saying give them their money directly. So if you wait for my executive order, because I have the knife, I have the yam, I will cut it. Before fact, we do the arithmetic, we know the percentage, and I've sent it to their account. I'm just being very respectful and understanding with my governors. Otherwise, if you don't start to implement it, fact after fact, you will see. Yes, the ultimate goal is our Supreme Court. We have to comply. We have to respect the judgment. ó rẹ káàbọ̀ padà jẹ́ wá dé Èkìtì eléyìí ní láàánú o níbi tí a ti gbọ́ wípé wọ́n sọ fún aláìsàn pé máa yọ kíndìnrín rẹ̀. They harvested my I don't know either for money or for ritual or for whatever. It's best known to them. But I'm calling on all Nigeria now. Please, Governor Oyebanji, please help me. I have a 2-year-old child. Please come to my aid. I don't want to die like this. I don't have for the past 2 months, and they keep deceiving me at the hospital that is going to come up. My name is Afona Joshua Adebayo, a native of Igbo Ekiti in Badoga Government area of Ekiti State. I'm a teacher by calling. I work with Teaching Service Commission. Let's come Ekiti State here, and I work at Community Grammar School, Kota Ekiti, in Omo, Ekiti's local government area. It happened that I had an accident on August 6th when I was returning from my work at Olokebeji in Ado here. I was taken to Teaching Hospital, Ekiti State, here in Ado. On getting there were injuries, and they took me for ultrasound, which suspect that I was having a query liver or kidney injury. After another second ultrasound, they discovered that the injury has affected one of my kidney, precisely the right kidney, and they need to go for another wider scan to ascertain the severity of the injury. On getting to the CT urographic scan there, where I pay a lot of money for the scan, it was discovered that my right kidney is not working, probably dead or having not working, and it's not working at all. And the left kidney is duplex kidney working, which is the left kidney. And again, I was discharged, then asked to go for nephrectomy surgery, which will remove the one that is not working, so that I could have my peace in order for the other organs in the system not to be affected by the dead kidney. So, but before the scan, they suspended me for another wider scan again at Ibadan UCH, where I went to. This is called CT radionuclide scan. A lot of money was paid after a month, and we did the scan. The scan revealed that the right kidney 0% working. All evidences are with me here. Why the left kidney is 100% working, and we are told that we are good to go. That one can successfully be removed. Why I have my peace and I can live with the other kidney. Meanwhile, the other kidney has been the one sustaining me. Why that one is not working for the beginning? On getting there now, only for me to book for the surgery now. I was asked to book for the surgery, and after the surgery, I discovered that I was not making urine again. 5 minutes to the surgery, I still went to urinate at the theater. But after the surgery, no urine again. And further investigation, they keep telling us that the skin will come up. It will come up. It will come up. We are undergoing a lot of treatment. After some days, we have to do dialysis. Right now, I've undergone 16 different sessions of dialysis. Can you imagine? And the kidney has yet to come up. They were telling us it's going to come up. But another thought came to us that we should go and do another scan outside, which we did at another hospital, and we now confirmed that there was no kidney whatsoever inside me. Since October 9, I did not make any urine. I cannot urinate from my side. I did not urinate at all. And I cannot eat. I cannot sleep. I've been in pains. And they keep telling us that the kidney is there, is going to work. After 16 different dialysis, millions has gone. What do you suspect? They harvested my kidney. I don't know, either for money or for ritual or whatever. It's best known to them. But I'm calling on all Nigeria now. Please, Governor Oyebanji, please help me. Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Èkìtì, wọ́n ní wọ́n ti yọ dókítà kan níṣẹ́ báyìí o ní Èkìtì State University Teaching Hospital Ado Èkìtì o nípa iṣẹ́ abẹ tó ṣe pẹ̀lú aláìsàn Joshua Afọláyan. Wọ́n ní ìpínlẹ̀ wọ́n suspend the surgical team, gbogbo àwọn akẹgbẹ́ rẹ̀ náà suspend present during the operation for 1 month. Wọ́n ní káwọn yẹn rè rọ́kùn sílé fún oṣù kan nítorí tíìmù tán jọ ṣiṣẹ́ abẹ yìí rè kí wàá ná dá lẹ́sẹ̀ kí lẹ́sẹ̀ wọn. Wọ́n ní Afọláyan tán sọ wípé ó lọ sí hospital yẹn lẹ́yìn ìgbà tí ó ní accident jàǹbá. Wọ́n ní ló fẹ̀sùn kàn wọ́n wípé wọ́n yọ kíndìnrín òun méjèèjì nígbà tí wọ́n ṣe iṣẹ́ abẹ fóun tí wọ́n sì jẹ́ kó mọ̀ wọ́n béèrè fún consent òun. Òótọ́ wọ́bọ̀ wíkẹ́ wọ́n ló sọ wípé lẹ́yìn tí result test tó jáde
before the procedure had shown that one of the tí ó sì ti jẹ́ kó mọ̀ wípé ìkan náà àwọn kíndìnrín rẹ̀ wípé kò ṣiṣẹ́ dáadáa, ìkan ló ń ṣiṣẹ́ ń bẹ̀. wọ́n ní nígbà táwọn á ṣiṣẹ́ abẹ fún un, wọ́n ní wọ́n ṣe wá rí wípé eléyìí tí ó ń function tó ń ṣiṣẹ́ náà lọ yọ. wọ́n ní eléyìí tí ó ń function tó ń ṣiṣẹ́ náà lọ yọ. ẹ fẹ́ pa òun ni èyí tí ò ṣiṣẹ́ irú double wàhálà for everybody wò lẹ lọ fóun. Following the allegation, the government set up a 7-member panel of inquiry chaired by Professor Francis Faduyile to investigate the incident. Tí wọ́n ní lẹ́yìn náà tán ti investigate náà wá rí wípé àṣìṣe ó tọwọ́ ẹni tó ṣiṣẹ́ abẹ ìwá ìyẹn dókítà òyìnbó yìí. Wọ́n ti dismiss ẹ̀ báyìí. Ekiti State Commissioner for Health Dr. Ibanji Filani stated in Ado Ekiti on Friday, following a thorough review of actions before, during and after the operation, it was confirmed without any doubt that this was a case of surgical complication. Pé kì í ṣe pé wọ́n harvest ẹ̀yà ara o, pé wọ́n ṣe mistake ni o. Àyà ni ọ̀gá mi ìkàkùkà olè ń ká. Mo ní àyà ṣé èmi ni mo ní kíní ni. Jẹ́ fún wọn lábọ̀ tí ìpínlẹ̀ Èkìtì sọ, ẹ̀yin ọmọ Èkìtì. Wọ́n complain nípa pé kò sí machine tán fẹ́ fi ṣiṣẹ́ abẹ o. Wọ́n complain pé wọ́n lè ṣe o. Àwọn èèyàn gangan ló wá dá wàhálà lẹ́ báyìí o. Wọ́n harvest kíndìnrín arákùnrin ni. Kò sí ní tán lè sọ. Arákùnrin náà ẹjẹ́ á tún gbọ́ síwájú sí lẹ́nu arákùnrin. Mi ò tiẹ̀ fẹ́ gbọ́ nǹkan kan. Wọ́n bó lẹ́ nǹkan ẹyọ kan ní scan fìdí ẹ̀ múlẹ̀ pé ò dáa. Kí lẹ wá dé di méjèèjì? Tẹ́ wá ń parọ́ fún pé yóò come up. Wọ́n fẹ́ kó kú. Ìkà làwọn ará bí yìí o. Kamilara. I have a 2-year-old child. I have my family. I have my family to look up, and I still have future. I have many things to do for Ekiti State and for Nigeria at large. Please come to my aid. I don't want to die like this. I don't have kids. For the past 2 months, and they keep deceiving me at the hospital that is going to come up. Please, Nigeria, come and save me. Please, I'm dying. I cannot sleep. I cannot eat. I cannot do anything for myself again. I cannot even walk for myself. Yàrá mi lẹ́kìtì. Kí la ó ti ṣe yìí sí o Èkìtì kété. Ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí o. Ìkan lára àwọn ọmọ yín rèé o tán fẹ́ fìyà jẹ o. Èmi rò kàn fẹ́ yan arákùnrin jẹ ni o. Ṣé wọ́n sì ń ṣe kínní? Ó yẹ kán dig into this issue gangan. Ẹ wá dẹ̀ dismiss àwọn kan fún 1 month. Dismiss surgeon. Ṣé ẹ̀ náà bá yín sọ? Àbí kẹ́ ẹ tan ìmọ́lẹ̀ sídìí ọ̀rọ̀ ìbóyó tí ń ṣe tipẹ́. Ẹni ẹlẹ́ni. Mo wá rè gbà sí orí research wípé ṣé èèyàn lè gbélé ayé láì ní kíndìnrín. Research sọ fún mi pé wọ́n lè gbélé ayé láì rí kíndìnrín ṣùgbọ́n yóò máa ṣe dialysis, yóò sì wà on treatment, kò ní máa jẹun púpọ̀, kò sì ní máa mu nǹkan púpọ̀. Mo ní ẹ gbàdúró owó tó lóun ti ná, ẹ wo inú ìnira tó lóun wà. Eléyìí ní agbára o. Eléyìí ní agbára ní exuit o. Nǹkan kan náà ti ṣẹlẹ̀ ńbẹ̀ tipẹ́, ó ti ṣẹlẹ̀ nígbà kan rí ńbẹ̀ náà báyìí. Ó dà pé nǹkan kan ṣe dókítà kan náà ká nǹkan kan mọ́ lọ́wọ́ níbẹ̀. Ilé ìlágbára o. Akàn ló fọ́nrán yìí ni o. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀ ń wò ìkòsí kankan nù wọ́n ń bẹ̀ o. Ọ̀rọ̀ kan tó ti ṣẹlẹ̀ rí látún lọ lo fọ́nrán rẹ̀ ká lè ráàyè gba time ká sọ̀rọ̀ lé lórí dáadáa. Kì í ṣe pé kò sí nǹkan ẹ̀rọ ìgbàlódé ń bẹ̀. Èèyàn ló kù. In fact, ajá wa ń sọ fún mi pé sẹ́mi náà ti rí ara excuse tí bọ̀dá Adésínà sọ lọ́jọ́ sí rèé o. Tó fi wá ń gbèsè Buhari lẹ́yìn wípé Buhari ó ná iye kan pé ọpẹ́lọpẹ́ UK ló jẹ́ kí ẹ̀mí Buhari gùn di bó ṣe gùn yẹn. Pé ọpẹ́lọpẹ́ pé ó lọ ń gba ìtọ́jú ní UK. Pé n tó máa ń lé ọ̀pọ̀lọpọ̀ àwọn sẹ́nétọ̀ yín lọ òkè òkun rèé. Pé wọ́n trust àwọn ọmọ Nàìjíríà. Training yẹn gangan ni wọ́n trust. Kì í ṣe kó ṣòro fún wọn láti kó owó lé nǹkan ìmọ̀ ẹ̀rọ. Ṣébí lẹ́nu ọjọ́ mẹ́ta ní ìyá Alákìjà bílọ́níà yẹn tó kówó owó ńlá, owó tọ̀gùn tó lọ fi ṣe project ní Ọ̀ṣun. Pé kì í ṣe pé wọ́n lè kó nǹkan ìmọ̀ ẹ̀rọ wá. Àwọn èèyàn gangan tó sì ní wọ́n mọ̀ kanra báyìí ni. Nọ́ọ̀sì ó kanra mọ́ ń bì. Àfi kó yá tètè yá gbé sára. Àfi kó gbé sára yóò kanra mọ́. Àbó ti kanra mọ́ ni. Yóò gbé sára. Ó lè rí nínú body language rẹ̀ kó fẹ́ kanra o. Ṣùgbọ́n wọn bí kò kan ara yẹn. Yóò kan ara rẹ̀ yẹn. Ara yẹn yóò kan mọ́ra rẹ̀ ni. Tẹ́ bá ń gbọ́ tán ní ọ̀rọ̀ hùrùhùrù inú ẹlẹ́dẹ̀ ní gbé.
intima ó hàn bí ọ̀dà kó wá kanra mọ́ aláìsàn bí ó tún dákun tí ń ṣe nù ẹ wá rí iyọ̀ kíndìnrín ọmọ ọlọ́mọ ó yà ké gbàjarè síta pé wọ́n harvest ẹ wo tán bá fi ìyà tó tọ́ kán yá ṣe test fún arákùnrin yẹn ìyẹn sọ́jíọ̀n yẹn dókítà yẹn kán ṣe test fún kán fi mọ̀ bóyá kíndìnrín rẹ̀ lè ṣiṣẹ́ lára kíndìnrín ọ̀gbẹ́ni kò jù kán mọ̀jọ́ sá lọ o kán fi mọ̀ kò tiẹ̀ bó bá tiẹ̀ tó wá sá lọ lóyìnbó ayé ẹ̀ bàjẹ́ nù wọ́n mo bá ṣe mú Èkúrè Madu ni ara ń tó yẹ Èkúrè Madu fẹ́rẹ̀ ìṣe náà nù wò fọmọ rẹ̀ tán fi gbá mú UK o kán ṣe test fún àtòun àtìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ àti gbogbo àwọn sọ́jọ́ tọ́jọ́ ṣiṣẹ́ yẹn tọ́jọ́ wà inú operation room lọ́jọ́ inú tíátà kán ṣe test fún wọn kán yẹ kíndìnrín wọn wò kán wo sample wọn só lè ṣiṣẹ́ lára arákùnrin gbogbo kíndìnrín wọn kán yọ síra wọn kán mú kíndìnrín ọmọ ọlọ́mọ lé lọ́wọ́ àwọn ọ̀ka olubi wọn fẹ́ kọ́mọ yẹn gbáyé wọ́n dẹ̀ mọ̀ fẹ́ court Nàìjíríà rèé o Nàìjíríà yín rèé o for the first time mo ṣe rí kedere ìdí táwọn olórí yín fi ń gba gírì lé tán yà ń sá lọ pé bàbá tèmi jẹ́ eruku ti bo gbogbo nǹkan tán kó wọlé a ní mo mọ ibì kan ní àti wọ̀bàdàn ara dem wọ́n tẹ́ ẹ bá mọ nǹkan ìmọ̀ ẹ̀rọ tó wà nù bẹ̀ yẹn kán kó síbẹ̀ mo ti wo documentary ẹ̀ rí wọn ò wọnú bẹ̀ rí o ṣùgbọ́n wọ́n gba bẹ̀ kọjá kí ni ara dem kí ni wọ́n mi ìrẹ́ yẹ ń bẹ̀ mi ìrẹ́ èèyàn ń bẹ̀ wọ́n lólówó kan lówó establish ẹ̀ research center ni fún health tẹ́ ẹ bá rí nígbà tí mo wo documentary ẹ̀ lórí ìkíní tẹ́ ẹ bá rí tó wà nù ẹ̀ mo wá ń wò pé rádúrú nǹkan báyìí sì wà Nàìjíríà ẹ sì ń sá lọ ìlú òyìnbó wọ́n ní training auxiliary ló pọ̀ jù Nàìjíríà mo láwọn nurse gidi wa àwọn doctor gidi wa ó kàn jẹ́ pé wọ́n ti fẹ́ fi iṣẹ́ pa wọ́n àti pé gbogbo ọmọ Nàìjíríà náà tó jẹ́ doctor wọ́n ti sá lọ òkè òkun tán ara ìdí rèé gbogbo owó tó ti ná sí Nàìjíríà ní ìsìn tán tó fẹ́ ba ayé ẹ̀jẹ̀ ǹjẹ́ tó bá ká tó kó owó ẹ̀ pọ̀ tó gba bó ṣe Indian ló lè rí lọ tó jẹ́ kó Ọlọ́run yọ ọbọ̀ ìkan tí wọ́n pariwo lórí TikTok nígbà kan báyìí ó ti sá lọ kìíní nìsín ó dà pa àlò lánàá náà ó ti sá lọ Canada tó lè tọrọ asylum wọn náà tún bú òun pé òun rè jẹ asylum Canada ó lóun ràn wọn náà ti fẹ́ pa Nàìjíríà kí lórúkọ bọ́ iná gbàgbé ọkọ rẹ̀ tó náà máa pariwo tí wọ́n ní òun ra lé méjì sí Lẹ́kì. wọ́n ní nídìí èyí wọ́n bíríìjì standard ni mo ní bẹ́ẹ̀ ni ẹni bá ti kú ń kọ́ ẹ̀wọ̀ ẹ̀ sanwó ẹ̀mí yín ó fẹ́ ẹ̀wọ̀ ẹ̀ bíríìjì standard ńlò èbò ẹni yẹn ti dolówó láyé ẹ̀ pé in fact kò ṣiṣẹ́ mọ́ ẹ̀ tọ́jú ẹ̀ tí ó fi wọlé ni abirù kí lélẹ̀ ìwọ Ọlọ́run ìkan dá ìkan ò dá lọ́mọdé àrí àìsàn kíndìnrín o ẹ̀sà mi ẹgbẹ́ tó àdúrà mi o ẹ̀ tó wà lọ yọ ilé ìtò dá ẹ̀dẹ̀ mọ́ kì í ṣe pé bóyá ẹ ṣe mistake o ẹ sọ fún ni o n tó ń bínú sí nìyẹn o ẹ sì máa lọ yọ ilé ìtò dá fún kíni kí lẹ fẹ́ ṣe ń bẹ̀ tẹ́ lọ yọ ilé ìtò. ó dá o àníírí jù báyìí lọ́nù ìròyìn tò ní o ní ọ̀sẹ̀ ọlọ́bẹ̀ sí o àtàfẹ́jẹ́ náà pa ìbínú o ẹ̀rí pé ìròyìn tò ní nǹkan ń bẹ bí ìrìnkìrìndò Akọ́láwọlé Ọ̀làwé happy weekend to you o ire gbogbo yóò mọ sojú wa happy weekend to you o bẹ́ẹ̀ náà ni happy day every time téèyàn bá ti jí sáyé lèèyàn ń sọdún every time lọ́dún ọdún tá a wá wò wájú yìí ó ti dé tán àti ti kérésì àti ti ọdún tuntun yóò bá wa láyé tó dára o láṣì Ọlọ́run kò ní bá wa nù sàárè àwọn tó ti wá lọ tó jẹ́ wípé àjọbẹ̀rẹ̀ ọdún ìní ṣùgbọ́n tán sí láyé mọ́ àfi yọ̀ wọ́n o àfi ń gbé orúkọ Ọlọ́run ga aláyé ń ṣayé lọ wọn tó ti lọ náà ó ń sọ̀rọ̀ ó dá ayé làwọn ò bá wọn sí àní lọ báyà ní kánjú lọ o ire lójú owó ríire kàbí tí ẹ bá pín wá dénú yín 5 lines ní ẹjẹ àmọ́ ọkọ sínú kínní yìí o bí ó bá fi di next year lágbára Ọlọ́run kọ́mẹ̀ntì tó bá ti ju 5 lines lọ àní lò wọ́n bó ṣẹyọ kan báyìí ni a rí lò ẹyọ kan yẹn lámọ̀ yóò ti ẹ̀jẹ̀ kíṣẹ́ wá fast yóò jù ú rọrùn ẹ lè kọ́ lẹ́ẹ̀mejì ẹ lè kọ́ lẹ́ẹ̀mẹ́ta ẹ lè fi PTO sí ẹ mọ̀ kọ́ sábẹ́ ara wọn torí screen kò ní gba ojú screen àti kàwọn lé yóò yá kò ní yẹ ẹ lẹ́ o ìfẹ́ ni a fi ń lò lórí bí Ọlọ́run ní ba ìfẹ́ wa jẹ́ kò ní ba yọ wa jẹ́ àyà kìlọ̀ ní fún àánú abala ẹ̀ ń bára ẹ̀ pápápá ni ó ṣe o
àfẹ́pẹ́ goodbye and I love you bye daddy o. ọ̀gá mi nínú abalẹ̀ ń báráyè lónìí ọ̀dọ̀ rẹ̀ yín là ń lọ ọ́fíìsà Bright já dọ́dọ̀ rẹ̀ ó lóun fẹ́ ga máìkì sí ẹnu àwọn afurasí ọ̀daràn kan tí wọ́n ń fi owó ìlú òkèèrè tán fi ń gbá àwọn ọmọ Nàìjíríà. Yesterday, operative of Safer Highway Patrolling while on stop and search duty intercepted a commercial motor vehicle and they subjected the entire passengers to a search where the trunk of the vehicle was opened and all their luggage searched. Behold, they found the safe, and when the safe was opened, they saw different denomination of different currency. You can see the safe has a key and a password, and it belongs to the suspect we have here. What they are doing with the money, it is not for me to say. They will say it with their mouth. My brother, which currency is this? That's euro, sir. 100 euro. This one is what? 50 pounds. 50 pounds. What of this one? $50. $50. The policemen, where did they see you? They stopped me in Abo. Agbo, okay. Were you on a commercial vehicle or your own vehicle? You did Okada? I was on a commercial vehicle. Commercial vehicle. So when they stopped you, what did they say? How did they discover all these things? They were doing their normal stop and search work. Okay. That's how they discovered the box. Where were you hiding it? In your leg, or was it on top of your leg or in the boot? It was in the boot, sir. So when they were searching the vehicle, what were the other passengers saying? Nobody was saying anything, sir. Okay, they were patient. Yes, sir. Yeah, maybe they understand the importance of what we do. Now, the real story. What are you doing with this? Are they genuine currency or fake? Yeah, all fake, sir. They are all fake. How did you come about these fake currencies? Someone printed it for me. I asked the person to print it for me. Oh, the person that printed it for you, where is he now? He's in Imo State, sir. Imo State. Yeah. Oh, yeah, that's the story for another. So what are you doing with all these fake currencies? I'm using it to work, sir. What kind of work? If I do a video of it with some, like a client details. What kind of client? Oyibo. Oyibo client? Yes, sir. Okay. Then I will send it to the person. I said I'm shipping it to the person. You are shipping the money to the person? Yes, sir. Okay. Are you being into the business of internet fraud? It's called internet fraud, sir. It's called internet fraud? Yes, sir. Okay. So which country are you telling them you are calling them from? It depends. I say I'm from US, UK, or Germany. Okay, so you have the money, you are shipping it to them. Yes, so why are you telling them you are shipping? How does that give you money? Anybody that is interested in receiving the money will do some airport clearance to receive it, sir. Of about how much? I think ask you of $500, sir. $500? Yes, sir. Okay. On what ground? What's the condition that is you just want to dash them money or what? I want to understand. I would say I'm working with an organization that can give you free money to sort your needs if you have any financial problems. Okay, that's your own, yes, like your pattern with that. Yes, sir. All right, we've heard from him. The main issue here is that if you see policemen performing stop and search, we are there to prevent and to detect crime. That's part of our primary duty as members of the Nigerian Police Force. Here in Delta State Police Command, we don't joke with stop and search. We take it very, very seriously. I will continue to do why we urge citizens and road users to always remain patient with us because we are working mostly on intelligence and experience. The other day we saw somebody who was hiding bread, concealed bread inside a gun in a bread. So that's the importance of stop and search. I am SP Bright and this is Delta State.